It is just Break the Silence Foundation alone. And we are not going to back down. We are going to remain here until justice is served, until we see the end of this matter. Yeah, we understood the police did what they think was best at the beginning of this matter. But we don't believe that is enough, because there are new leads that we have presented to the police. But they just felt, no, it is unnecessary. That's why we have to approach the court to say, no, this new lead must also be investigated. If police will do what is right for us, then this is what we're asking, and we're not asking for too much. Like a lot of new leads, he go get one person go buy since 2023, and they still never bury him in 2026, 3 years later. Like this person supposedly get a baby mama we don't born for him. The family of this person, then they ask for DNA, and then they drag him for court till now for good 3 years. And he still get why we be say I talk say this supposed person Mohbad. If you check his catalog, he could not make up to 1 billion naira under immunization. You know, go shock when they start to do all the thing. Say the money wey Mohbad don make since 2023 when he blow up, the money don't miss. Why you think say some people no want make justice dey? Some people just won't cover them up, but they talk say click on the law for God. We talk on the tell you back in Yoruba. See, me, I don't talk am for if it take time, but that justice certain. A lot of people don't give up on that. A lot of people don't talk about them again. Because now waiting a lot of people use blow up. A lot of content creators they use drive traffic. But some of us will be say we understand what they go on. We put ourselves in this person's shoe. Don't be say nobody they pay us. Whenever we have the chance, we still talk about it. So Mohbad will get justice. Nobody need to point fingers say, now you buy Mohbad, or now you steal from Mohbad, or now you chop Mohbad money. No! You take court now. Justice will still be served. A lot of people will refer back to our videos. My videos say, well, Mohbad will get justice. You know, for everybody they see in a same society, in a same family. This matter. Hello. Ayọ̀, ta ló ti gbọ́ fídíò ọmọ Ìkòròdú yìí tó lọ grant interview with free light àbí of kílókọ̀ TV station yìí and radio, social media handle. Mercy, how are you? Kílókọ̀ ọmọ Ìkòròdú. Ṣé ti gbọ́ pé ọmọ yẹn ti lọ dàgbòrò rú? Ṣé ti gbọ́ news ẹ̀ ká dẹ̀ dé ọ̀dọ̀ bàbá Ìjẹ̀ṣà. Ẹ jọ̀ọ́ ṣé ti gbọ́ kíní ọmọ Ìkòròdú? Ẹ jọ̀ọ́ bá mute. Ẹ ti gbọ́. Ṣé fẹ́ gbọ́? Ọmọ bí caramel ṣe wà. Ìṣe ọmọ bí caramel. Ìṣe ọmọ bí. Ìṣe ọmọ bí caramel. Ìṣe ọmọ bí. Ìṣe ọmọ bí. Ṣé fẹ́ gbọ́? Ẹ power tap kẹ́ bá ṣí àjò. Ṣé ẹ ṣe rántí ọmọ Ìkòròdú ṣá? Ṣé ẹ ṣe rántí ọmọ Ìkòròdú? Yes, sir. Pópó ò ṣe justice mọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó yá já play. Àti ṣe bí ọmọ Ìkòròdú ló dé wà sójú. Ṣùgbọ́n nítorí ẹ̀ tó wọnú àwọn ọ̀rọ̀ yẹn lọ gẹ́gẹ́ bí pé ẹ mọ Mohbad ara kó tó dé pé Mohbad kó tó burú káwọn èèyàn tó mọ̀. Mohbad kọrin kan ó ní 10 years I no see mommy pé òun ò rí ìyá odidi ọdún 10. Gẹ́gẹ́ bí pé ẹ̀yin dẹ̀ mọ̀ gẹ́gẹ́ bí ẹ ti ṣe ṣàlàyé fún wa pé ẹ mọ̀ dáadáa. Ǹjẹ́ ṣé àwọn nǹkan tó ṣẹlẹ̀ láàrin bàbá Mohbad àti ìyá Mohbad tó fi dé pé bóyá wọ́n split? Ǹjẹ́ kí lẹ lè sọ?
ká bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ jẹ́ṣẹ̀ mọ́. Ẹ mú máa díẹ̀díẹ̀ níbẹ̀ bọ̀ tí bá sọ̀rọ̀ Mohbad mọ́ mo ò sọ mọ́ náà nìyẹn because mo kọ nǹkan ẹ̀yọ̀ kan tí mo sì fi remember Mohbad táwọn èèyàn kan ò mọ̀ kò àwọn èèyàn kan mọ̀ ẹ bá lọ sórí TikTok mi ẹ ṣáàṣì ọmọ Ìkòròdú ọ̀ọ́kẹ́ ṣáàṣì Ọlá Ìkòròdú ó tẹ̀ máa gbé tẹ bá ṣáàṣì Ọlá Ìkòròdú ó máa gbé wá fún yín ẹni pé máa ń wọ singlet ìyẹn mo fi máa ń remember Mohbad ẹ máa rí ṣòkan tó lọ ṣe tó wọ singlet wọ́n tó fi tèmi náà fi ń wọ singlet ìyẹn mo fi ń remember ẹ bá wọ inú ilé mi ẹ máa rí oríṣiríṣi fọ́tò ẹ̀ tí mo lẹ̀ máa sì ìgbà kan mi gẹ́tara mi mọ́ lórí ọ̀rọ̀ Mohbad ẹ bá gbé mi sọmọ́ mo sọmọ́ náà ni because ẹ bá wo ọ̀rọ̀ yẹn bàbá Mohbad fún ara ẹ̀ náà ó ti bọ̀ ọ̀rọ̀ yẹn jẹ́. Wọ́n ti bọ̀rọ̀ jẹ́. Wọ́n ti bọ̀rọ̀ jẹ́ láti bẹ̀rẹ̀. Bàbá tó bímọ lọ́bọ̀. Bàbá tó bí Mohbad gangan ti bọ̀ ọ̀rọ̀ jẹ́ láti bẹ̀rẹ̀. Olùkọ́ mo sọ bẹ́ẹ̀ o. Ẹ máa rí kán sin ọmọ yẹn. Mohbad ò ń ṣe Muslim o. Muslim ló máa ń kú lé ní. Tó máa sáré sí lé ní. Kìsẹ́nì. Wọ́n lè sin ọmọ Kìsẹ́nì ní after 3 months. Wọ́n máa lọ rẹ̀ bá mọ̀ ẹ̀. Wọ́n mà á ti gbọ́ pé bàbá yẹn ò náwó. Á ti ẹ̀ mọ̀ ní kò yẹ pé a gbọ́ pé bàbá yẹn ò náwó. Bọ̀ kò yẹ pé bàbá yẹn ò náwó pé kò lè jẹun o. Òye pé kò náwó pé bẹ́yà òun fẹ́ wọ mọ́tò láti bí àwọn lọ sí Ìjẹ̀bú Òde o. Àbó òun lọ sí Maryland o. Ẹ ti understand? Ẹ yẹ ká máa sòótọ́. But nǹkan tẹ́mi kò wò lára bàbá yẹn ni pé bàbá yẹn inú ń bí sí Mohbad. Bàbá wà pé tó bá pe Mohbad pé wá òun wá. Kó tó di pé ó kú. Tó bá bẹ̀rẹ̀ lọ́wọ́ Mohbad ò tètè ń ṣe. Tí Mohbad ò bá ti gbà Mohbad náà bí ìyàwó Mohbad ò yàtọ̀ sí ìyàwó mi yẹn náà tí mo sọ ọ́ pa. Yàtọ̀ sí Fọlákẹ́. Ẹ mọ̀ bí àwọn ọmọ tó máa ń lóògùn fọkùnrin yẹn. Ìyẹn Wùnmí. Because kò gbégbá mi ìfẹ́ mọ bí yàn ṣe lọ́ọ̀bù obìnrin tó òbí tó bí ẹ tó dẹ̀jẹ̀ lé ẹ lórí máa sọ pé òun nídìí ẹ̀pù ẹ̀ òun nídìí kankan látọwọ́ ẹ̀ ìyàwó yẹn máa wá gbọ́ ẹjọ́ kí ló yẹ kí ìyàwó yẹn ṣe kó má bàa fẹ̀sọ̀ lẹ́nu ṣé kò yẹ kí ìyàwó yẹn ń gbogbo ló yẹ kó máa wàhálà ẹ̀ jù pé wá lọ ṣe kíní fáwọn pẹ́rẹ́ǹtì ẹ o bí wọ́n mi fẹ́ wá lọ akọ́ máa sọ pé bóyá kíní o bọ̀ ń kọ́ yẹn jáde látẹnu ọmọ yẹn òkè tó máa ń jáde látẹnu ọmọ yẹn ó yẹ kí Mohbad máa ṣe fún dáàdì ẹ̀ ìkó dáàdì yẹn try now láti mọ́mí ẹ̀ gbélé ní kékeré ń gbà yẹn dáàdì ẹ̀ náà ló kátẹ́ sọ pé dáàdì ẹ̀ náà tiẹ̀ láìkó obìnrin náà ìkànnì justice yìí náà aṣáàgbọ́ gbogbo àwọn tó ń pẹ́ dáàdì ẹ̀ tuntun kò láàbò pẹ̀lú ẹ̀ lọ́jọ́ tí dáàdì ẹ̀ tuntun yà ìwọ tó ń wá justice fọmọ tó tún lọ ń dóbò àwọn tó ń wá justice fọmọ ẹ̀ máa jì ẹ ti sin ọmọ already ẹ ti ṣe mistake pé bóyá inú bí yín pé kìnnìkan. Ṣé inú ló bí wọn tó fi sin ọmọ yẹn ní? Inú ló bí wọn náà. Ó ṣe pé bóyá nǹkan kan wà níbẹ̀ tí wọ́n rí. Kò sí kankan tó rí. Wọ́n lè ti rí kan pẹ́yìn kan ti bá wọn sọ̀rọ̀ kan ti scope wọn. Ìfẹ́ bàbá yẹn náà ẹ mọ̀ ọlọ́mọ yẹn kì í ṣe mú wa o. Kò tún ṣèṣẹ́ náà. Nǹkan sí èèyàn tó ti kọ́lé ṣé ìṣẹ́ mú ẹni tó kọ́lé ṣẹ̀ṣẹ̀ mú ẹni tó nílẹ̀ tó èèyàn tó bá ti ṣiṣẹ́ ọwọ́ ìṣẹ́ òmu. Ẹni tí wọ́n bá sọ pé ìṣẹ́ mú èèyàn tó kò ní ṣe tó ní iṣẹ́ ọwọ́ tó ní irinṣẹ́ tó lè fi ẹlòmíì níṣẹ́ ọwọ́ wọn kò ní irinṣẹ́ tó lè fi ṣe nǹkan yẹn ó lè wà lórí títí tó ń tọrọ owó òun níṣẹ́ mú wọ èèyàn tó ní irinṣẹ́ tó fi ń ṣiṣẹ́ tó kọ́ ó sì ń lọ sí ibi tí wọ́n pè tó ń lọ síbi ibẹ̀ ibi tó ti pè fúnṣẹ́ yẹn tó ń ṣiṣẹ́ yẹn tó dẹ̀ ń gbowó iṣẹ́ òmu o àṣírí ṣì ń bò o àṣírí ṣì ń bò ẹ ti understand wọ́n ti bàbá yẹn béèrè pé bọ̀bọ̀ yẹn béèrè pé Mohbad kú ó débẹ̀ àwọn sọ pé bóyá àwọn fún ẹ ní kọ̀ọ̀kiri kan ó gbé ọmọ ìdílé èmi bìrì pé àsìn tọ́wọ́ ẹ bá dijọ́ kejì kan oṣù kan tó bad ó gbé sílẹ̀ ó pariwo ariwo tí bàbá Mohbad ń pa nígbà tí Davido fún lówó wọ́n fún ní 2 million ó wá ń pariwo pé 1 million ló kàn mí òbí kan gbà ní Davido fún lówó 2 million. Testing how long the Sweet Santal perfume by Amore Scents lasts. This perfume is inspired by Tom Ford's Santal blush. Nígbà yẹn pé kọ́ bí akọ́ fi ṣe bẹ́rí kìíní yẹn òun ṣe 2 million ló kan bàbá Mohbad lọ́wọ́ 1 million ló kan bàbá Mohbad lọ́wọ́. 2 million ló jáde. Gbogbo 2 million ló jáde. Mo padà rí fídíò tí bàbá Mohbad ṣe pé Davido 1 million ló kàn mí lọ́wọ́ ṣé yẹn ló bá bàbá yẹn. Ẹ̀wọ̀n Timothy tó kú sọ̀yọ̀ state gbà tó kú sọ̀tẹ̀ ẹ̀kọ́ ń gbà yẹn. Ẹ̀wọ̀n ẹ̀ ṣe kéṣì Timothy yẹn. Wọ́n bribe àwọn fámìlì ẹ̀ lówó. Àwọn fámìlì ẹ̀ ò gbà.
ọgbà ìyàwó ẹ̀ lówó ìyàwó ẹ̀ gbà ọgbà bàbá ẹ̀ lówó bàbá ẹ̀ gbà wọ́n ní ìwọ tó pa ọmọ àwọn sẹ́ àwọn fẹ́ mọ̀ àwọn ìjọba wá wò pé ó dà pé yín ò ní ìdòwó ẹ fẹ́ mú nǹkan tó pa ọmọ yín olóòótọ́ lẹ́yìn àwọn ìjọba dẹ̀ ṣe kìnìún wọ́n wá òótọ́ yẹn jáde wọ́n dẹ̀ mọ ẹ tó pa ọmọ wọn wọ́n wá wọ́n dẹ̀ rí wọ́n dẹ̀ fojú ẹ̀wọ̀n ẹni ẹ̀dẹ̀ lọ ṣẹ̀wọ̀n ẹ̀ wọ́n títí bàbá Mohbad yìí ó yá ẹ wo mọ́tò tó gbé fún bàbá Mohbad Highlander tó gbé fún bàbá Mohbad tó ń wò kéde dìrìsì sí ẹjọ́ ta lé ẹni yẹn báwo lẹni yẹn ṣe jẹ́ ẹni tó gbé Highlander yẹn fún. owó kọ̀ọ̀kan pé wọ́n àpò bàbá Mohbad bí i 10 million àbí kíní kan millions mọ iye tí bàbá Mohbad ti rí lọ́wọ́ Mohbad yìí ni ẹjọ́ àwọn tó fún bàbá Mohbad 10 million 20 million kíní kan million ẹjọ́ gbà tí Mohbad pariwo ń gbà yẹn pé ó gba àwọn ọmọ Nàìjíríà gba àwọn ẹniwẹ̀ tó bá ti lọ ń jẹun rántí náà òun lọ fi yìí sí ọ̀nà òun ẹ̀wò gbẹ̀jẹ̀ lọ́rùn òun ẹ̀wò gbaṣọ òun ẹ̀wò gbogbo kíní òun ẹjọ́ àwọn ènìyàn sọ bẹ́ẹ̀ gbọ́n rí fídíò Mohbad yẹn nígbà tí Mohbad pariwo pé ẹjọ́ àwọn ndla wọ́n gbé àwọn ìgbà tó gbé Mohbad gbà yẹn tó gbé Zino tó gbé Mohbad tó gbé kíní tọ́mọ yẹn ṣe fídíò tó yẹ pé ó ṣe láì tó yẹ pé pariwo ń gbà yẹn ẹjọ́ sáwọn ènìyàn ò rí láti lè ẹ́sìkò ẹ̀ ní nígbà tó ń nà kiri ó ṣe bí kọ́ náà ti nà Mohbad o Samuel ti nà Mohbad o many places ó lè ṣe fídíò rẹ̀ post ẹ̀ kò ṣe tó rẹ̀ pọ̀ ẹ̀ nígbà tó wá pa tán àwọn èèyàn wá ń jáde àwọn tó wá jáde náà àdẹ̀ wá mọ̀ wọ́n ní gómìnà àánú wọn mẹ́sàn wọ́n ní ẹ̀kọ́ náà fún Wùmí lówó 50 million ẹ̀ṣá 50 million pé ẹ̀kọ́ fún mi after tí Mohbad kú wọ́n wá sílé àwọn Mohbad wọ́n wá fún wọn fún ìyàwó ìmúdò yẹn ìgbà tí mo rí Wùmí orí ìyá Mohbad orí dàrósà orí àdúrà fídíò yẹn wọ́n náà fún wọn ní 50 million owó tó máa sunkún mọ́ owó kíní yẹn owó pé ọmọ tó pa ni àbí báwo bàbá Mohbad náà the same thing many things fún mi wà fẹ́ kí bàbá Mohbad ṣe ó yẹ kó sọ jáde kò lè sọ jáde because of pé àwọn èèyàn tó ń fún lówó yẹn they follow and they talk underground. pé kó má sọ nǹkan tó ń ṣẹlẹ̀ kó má béèrè báyìí. sọ̀rọ̀ ọ̀nà ìṣẹ́ bíbá kan ló sọ jáde gbà yẹn tó wò tí bẹ̀ sí wá owó tó wò bẹ̀ sí wo inú àkáǹtì ẹ̀ tó sọ̀rọ̀ pé tóun délé òun rí tíṣù tó sókè fún ẹ̀jẹ̀ òun rí tíṣù tó sókè fún ẹ̀jẹ̀ nílé Mohbad ní Lẹ́kì o òun rí ìgbà tóun lọ sókè òun rí ẹjọ́ kí ni nǹkan tó ṣẹlẹ̀ tí ó fi jẹ́ pé tíṣù bẹ́ẹ̀dì lórí tóbi tó yẹn lọ́dẹ̀ fi nu ẹ̀jẹ̀ tó dẹ̀ sókè ẹjọ́ kí ni iṣu yẹn wọ́n lé yẹn dẹ̀ Wùmí àti Mohbad rẹ̀ ló wà lókè. ṣebí àdúrà tó jẹ́ àbúrò Mohbad ó wà nílé yẹn. ǹjẹ́ lẹ́yìn ìgbà tí ọ̀rọ̀ yìí ti ń ṣẹlẹ̀ ṣé àdúrà ṣó ti wá sílùú Ìkòròdú pé bẹ́ẹ̀ ṣe jẹ́ ọmọ Ìkòròdú tó dẹ̀ mọ̀ yín dáadáa. wọ́n bí kú. ṣe ti bá àdúrà sọ̀rọ̀ wọn náà. mo ti bá àdúrà sọ̀rọ̀ wọn náà wọn bò mo ti bá Mohbad sọ̀rọ̀ wọn náà wọn yẹn àdúrà yẹn àbúrò mi ni àwọn mi bí ẹ̀rọ fẹ́ máa bá àdúrà sọ. kí Mohbad tó kú gbogbo ìgbà tí wọ́n fi ń na Mohbad káàkiri gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n àdúgbò tẹ̀yìn jẹ́ ǹjẹ́ ṣé Mohbad ti ẹ̀ bá yín sọ̀rọ̀ nǹkan tó ń là kọjá ní gbogbo pírọ̀ pé ẹ̀gbọ́n nǹkan báyìí ń ṣẹlẹ̀ sóhun ṣé ẹ rí gbogbo bó ṣe ń lọ ṣé ẹjọ́ nírú conversation yẹn rí. àwọn ọmọ yẹn náà ẹ mọ̀ pé tí èèyàn bá ti bí celeb kódà gan dáàdì ẹ̀ gan ó ní dáàdì ẹ̀ gan bá sẹ́yìn mẹ́sì àfi wọ́n tó bá jọmọ gidi ni dáàdì ẹ̀ máa sẹ́yìn mẹ́sì sí ẹ̀ ló máa sáré reply wọn lẹ́sẹ̀kẹsẹ̀ àbí mọ́mí ẹ̀ sẹ́yìn mẹ́sì sí ẹ̀ ló máa sáré reply wọn lẹ́sẹ̀ àbí àbúrò ẹ̀ sẹ́yìn mẹ́sì ló máa sáré reply. àwọn ọmọ kan wà tó bá ti di celeb bá ìgbéraga ti bẹ̀ ọ́ ti gbé bá ti di Ọlọ́run ẹ̀ ti understand. Gbogbo bí kíní ẹ̀ náà yẹn Hello, I've come to pick up my. sọ pé àwọn sẹ́yìn mẹ́sì sí pé kó máa bọ̀ Kòròdú káwọn jọ lọ sí ọ̀dọ̀ ọba wa láti lọ bá ọba Ìkòròdú láti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn pé kó máa bọ̀ Kòròdú but Mohbad ò wà ẹ ti understand Mohbad ò wà ẹ mọ̀ pé àwọn ọmọ oríṣiríṣi mẹ́sẹ̀gì náà màmá ní mélòó lọ́ fẹ́ kà wá ṣó London wá ṣó America wá ṣó kínní ọ̀hún ní pọ̀mọ́ èyí ní nọ́mbà ẹ̀ lọ́wọ́ kò sígbà tó bá wá Kòròdú ọmọ tó dáa ni ọmọ tó ní kàn fi jáde tán nìyẹn ọmọ tó dáa ni ọmọ tó ní respect ni ọmọ tó yẹ pé tó bá ti mọ̀ yín pé eléyìí ó jù mí lọ ẹ bọ̀ pé Mohbad ga ọ̀mí mọ bẹ́ẹ̀ ga yẹn kéèyàn yẹn kú báyìí tó bá ti mọ̀ pé ẹni yìí tó bá ti rí ẹ ó dà kó má mú ẹ̀rí kó má gbọ́ lọ́wọ́ ẹ̀rí. tọ́ òun lẹ ti gbọ́ lẹ́nu ọmọ Ìkòròdú nìyẹn o Ìkòròdú ní bàbá Mohbad
ló ṣe kí ni ló bà justice for Mohbad jẹ́. Ó tẹ̀síwájú ó ní ṣó yẹ kí bàbá Mohbad sin Mohbad láì ṣe Muslim. And again tá bá ní ká béèrè lọ́wọ́ ara wa kí ló dé tí bàbá Mohbad lọ sin Mohbad, kí ló dé tán ní kán sáré lọ sin in the first place. Ó lè jẹ́ mistake, but the biggest mistake tí ó ṣẹlẹ̀ rí ni. Kí ló dé tán lọ sáré sin, tẹ́ lọ arrest àwọn tó pa ọmọ yín. Abeg get. So the music ẹ wá o. Gbogbo àwọn tó ẹ̀yin tá ẹ̀ the music inú mi ti ẹ̀dùpọ̀ wà ń bí. Ẹ gbọ́ kí lẹ rí sí alátọ́dà ifá láti fù. báwo ni Ọ̀gá mi ẹ káàárọ̀ alpha ẹ káàsán mami aláṣà ni. ṣó wà Mo wá pàṣà. ẹ kú àtàárọ̀. Yes sir. Kí ló ṣẹlẹ̀? Las Gastabo. Ṣó o ti gbọ́ nǹkan tí ọmọ Kòròdú sọ? Mo gbọ́ lánàá mo rí lánàá. Ẹ bá ń gbábẹ̀jẹ́ wọlé o. Ali bàbá Kọ́ńfì ẹ káàsán. Ẹ̀yàtà ẹni sí ẹ̀mú kẹ́rù ọ̀rẹ́. mo ń bọ̀ jàre. Hello. Hello sir. Bó ni? Ẹ káàsán sir. Bó ni? A kú ètò náà sir. Nípa kíní tẹ́ play yẹn ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí nítorí ọmọ Kòròdú sọ yẹn. Kẹ́rí òun náà ti sọ pọ́ìntì ó ní sísẹ̀ la máa sọ pé ó mú bàbá Mohbad. Èmi lè sọ pé ìṣẹ́ ni. Èmi lèmi sọ o mo bí wọ́n ṣe sọ ẹ̀hẹ́. Èmi lè sọ pé ìṣẹ́ ni. Òun náà ìgbà tí Timothy òun yóò gbọ́dọ̀ ràn mọ́yàn lójújù. Owó ti ràn máwọn fámílì Mohbad lójú. Owó ló kó bá wọn. Tó bá ṣe pé wọn ò fi ọ̀rọ̀ owó bọ̀ àti ojú kòkòrò kéèsì yóò ní dàrú. Àwọn Timothy ìgbà títí wọ́n ṣẹlẹ̀ òun náà ti sọ̀nà wọ́n fowó lọ bàbá ó lóun ò gbà wọ́n fowó lọ ìyàwó ó ní kú tó pọ̀ mọ́ òun. Ok ẹni tó pa Timothy ó sáà ní agbára débi nǹkan tó yẹ pé ó lè fi owó rà tá a dẹ̀ mọ̀ pé ó ná owó bẹ́ẹ̀ tí owó yẹn padà jẹ́ ó jẹ́ nǹkan ojú tí owó ẹ̀ tó ní torí pé àwọn ẹbí yẹn dúró wọn ò ní o ṣùgbọ́n wọn ò tọrọ jẹ bẹ́ẹ̀ tí wọ́n dúró pé sẹ́ẹ̀ náà fẹ́ mọ kú tó pọ̀ mọ́ àwọn. Ok kí wá ló wá lè mú bàbá Mohbad àti ìyá Mohbad táwọn náà lè dúró pé sẹ́ẹ̀ àná fẹ́ mọ tó pọ̀ mọ́ ẹ̀ nínú ilé tí kò bá kí ṣe ìṣẹ́ àti ojú kòkòrò bóyá wọn ti bá wọn sọ pé a máa gbé iye owó báyìí fún yín ẹ dákẹ́ bàbá sáré lọ sin ọmọ ọ̀rọ̀ wá gbẹ̀yìn yọ gbogbo ẹ̀ dojúrú bàbá náà wá padà lọ́gbọ́n ọmọdé ti tèmi ìṣẹ́ ni o ìṣẹ́ ló mú bàbá Mohbad olè nínú nǹkan tó náà sọ yẹ bìkan tójú kòkòrò bá mú wọn ó yẹ kán mọ ikú tó pọ̀ ọmọ wọn lẹ́sẹ̀kẹsẹ̀ kán dẹ̀ mọ bọ́ ṣe ok àti ìsín mo fẹ́ mọ tó pọ̀ ọmọ yìí ẹ̀dẹ̀ sáré gbé ọmọ yẹn lọ sí. Ṣebí bàbá Mohbad sọ pé òun ò gbowó ṣebí iná ọmọ Kòròdú sọ pé 1 million wà lọ́wọ́ bàbá Mohbad ṣebí ó ní dàrúsà ló gbowó díẹ̀díẹ̀ làṣírí wọn máa tú ẹ máa bẹ́ tó lọ sà. All right. The music báwo ni? Bàbá ẹ̀yà sà. Ṣé wàá pa? Iṣẹ́ kan sà, yà mo wá òkè sà. Owó ló ṣe. 100 try. Lagata Ọlọ́ládé. Are you talking to you? Bóòlù. Dami. Ẹ ti gba packaging. Mi gba nǹkan kan o. Má fi mi sí sọ́pẹ̀n. Ẹ ti wà lọ́nà. Ṣé o track ẹ̀ ni? Ṣé o ti bá mi post ẹ̀ ni? Kìíní ti post ẹ̀. Lẹ́tà ti mọ post ẹ̀. Irọ́ ni o. Ìyàwó mi lọ rẹ̀.
lọ́rẹ́. ìyàwó mi lọ̀rẹ́. Ẹ wá èwo ni lẹ́tà tí wọ́n kọ yìí. Ẹnìkan kọ lẹ́tà òun ni. Mo ń bọ̀. Lẹ́tà ojú nìyẹn, yí lẹ́tà ìfẹ́ ni. Ìmọ̀kímọ̀ kò máa bọ́dọ̀ jọ. Ètekéte kò máa lè dúró. Ètekéte kò lè dúró. Mọ́njọ́lá ló kọ lẹ́tà sí public o, ẹ gbà mí. Mọ́njọ́lá ní for those of you asking me that I should come back for justice for Mohbad, this is to announce to you all, I'm out of justice for Mohbad. I pray God restoration in my life. It was too toxic for my kind. Goes I tried as a mother, but enemy within is more than what we expected. Went through a lot, but left with my family to fight for me. Ẹni agbójúlé gan let when needed most. I believe God of Ilerioluwa will help me. Love you all. We'll be back for my prayer program soon. Thanks. Ọ̀gá o. Kí ló ń ṣẹlẹ̀ ẹnu justice tí gbogbo wọn ń lọ resign? Ṣé wọ́n ń threaten wọn ni Làgàtà? Ó ń jọ bẹ́ẹ̀ o, ó ń jọ gàté kò jọ gàté, ó fẹsẹ̀ méjì tìrò. Ìjẹ́ mi náà ni lọ ṣe disclaimer àtọ̀dọ̀ tèmi náà báyìí. Àwọn tó bá ti gbé ló máa ń jáde wá disclaim. Ṣọ́ máa ń lọ búra ní tó bá ti gbé wọn ni. Ẹni tó bá débẹ̀ lórí ìròyìn. Because Pekis náà dé, òun náà ń pariwo we are fighting the wrong people, we are fighting the wrong people. Báwo la yẹn fighting the wrong people? Lágbára Ọlọ́run justice yìí ó yà wèrè gan. Wọ́n fẹ́ ká máa sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́, wọ́n fẹ́ jẹ́ ká máa tiẹ̀ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ justice for Mohbad mọ́. Wọ́n ń ṣiṣẹ́ takuntakun ni. Ọmọ àlédáwà kíláàsì yẹn náà ó mú mi sọ́wọ́ mẹ́yìn náà sọ́wọ́. Mo rí fídíò kan tó cut láfírí gossip náà. Kí ló ni mo ṣe? Olóṣì náà ni ó kàn cruise náà ni. Kí ló ni mo ṣe oníkan cruise? Ó kàn sọ normal yamayama òṣì tó sọ ni pé platform tó dáwó fún Yomi trade platform nìkan ó kàn ṣáà ń ṣe yamayama ni. So pé kán lọ arrest àwa náà. Irọ́ kò ní kó arrest wa, ó kàn ju sub náà ni, ó kàn bu wa náà ni. Èmi ò kí àrùn ọba bù mí, mi ò kí à. Ìyẹn ò ní pé torí pé kọ́ba má bù mí kí n máa bòbò kúbò. Kéèyàn má sòótọ́. Kúbò mọ́ra, kéèyàn má sòótọ́, kí n wá máa ronú pé kọ́ba má bù mí jẹ́ máa forí tìyà. Lẹ́yìn kọ́ya bú wa, ebú ò máa sọ. Àìmọye búbú náà wọ̀tá. Búbú náà wọ̀tá o. So ó yàtọ̀ sí pé kí wọ́n á rí nǹkan tí ò dáa, kí wọ́n á máa tijú pé kan fi máa bú mi, bàbá Mohbad máa bú mi, kí n máa forí tì, kí n máa bòbò kúbò. Mi ò lè bòbò kúbò. Ẹ̀yin tẹ́ ń bú mi àtọ̀dá, kẹ̀sì máa bú mi. Bẹ́ẹ̀ni o. Ẹ̀yin tẹ́ ń bú àtọ̀dá, kẹ̀sì máa bú wa.
àwọn tó wá láti ìdílé ẹbí wọn ní ká máa wò yín níran. Wọ́n lẹ́ni táyé ẹ̀ bá ti bàjẹ́ a sì máa wẹ́ni kúnra ni. Wọ́n lẹ́ni táyé ẹ̀ bá ti bàjẹ́ a sì máa wẹ́ni kúnra ni. Wọ́n lẹ́ni táyé ẹ̀ bá ti bàjẹ́ a sì máa wẹ́ni kúnra ni. Bóyá máa jẹ́ nìyẹn. Ẹ̀yin tẹ́ ń bú mi, èmi ṣáà ti ṣe nǹkan tẹ́mi fẹ́ ṣe. Ẹ̀yin lẹ mọ nǹkan tẹ́ ń bú mi fún. Orí yín bàjẹ́, orí yín ò pé. So nǹkan tí Mòńjọlá kọ síta yìí ó ti show pé wọ́n ń threaten àwọn tán bá ti mú. Nǹkan tí Perkins náà ń sọ nígbà tó dé ó ti show pé wọ́n ń threaten àwọn tán bá ti mú. Wọ́n ń threaten mi. Èèyàn pàtàkì kí lórí sọ̀rọ̀ lẹ̀ yìí. Olórí ẹbí ẹ káàsán. Báwo ni? Pàtàkì má bínú látòrí àyà mi káàdé ló ti bẹ̀rẹ̀ o ẹ bá rántí o. Àyà mi ká náà dé òun náà change tone. Àlọ́ àtàbọ̀ ayọ̀ àyínká ìbejìlá kan rí tó fi bí. Ẹni tó bá jẹ gbìn kò lè kú gbìn. Kí ẹ tó bá dẹ̀ ń sọ̀rọ̀ online kó mọ̀ nǹkan tó ń sọ. Kò ń ṣe gbogbo àwọn tí wọ́n ń gbé yìí, kò ń ṣe gbogbo wọn nìkan ló wà Naija. Àwọn ẹlòmíì wà Naija náà. Wọn ò gbé wọn náà. Kéèyàn ṣáà máa yàgbẹ́ sí kéèyàn máa ṣù síbi tọ́ta wà. Kódà kí ló dé tó fi ń gbé wọn? Àwọn ọlọ́mọ. Àwọn tó ń gbé tó yẹ kán dé kó wá sọ nǹkan tó ju wọn rí, wọ́n á dẹ̀ dé wọ́n á silence, wọ́n á dẹ̀ máa rú wọ̀nrànwọ̀nràn ṣọ́ngún wọn lábẹ́rẹ́ níbi tó gbé wọn lọ ni. Ẹ mọ̀ pé gbà míì tíyàn bá wọ̀ online tó bá ń sọ̀rọ̀ àwọn èèyàn kan ń rìkọ́dù ẹ̀. Maybe wọ́n ti sọ nǹkan tó ju ẹnu wọn lọ ni o. But èmi ò gbogbo kinní èmi ò èèyàn kan wọ inbox mi o. Ṣé èèyàn kan wọ inbox tẹ̀yìn ni? Ṣé mi tiẹ̀ wo inbox kí n gbọ́ ẹ báwo ni fẹ́ mọ̀? Ṣé mi wo inbox ni? So kó ní kálukú mọ̀ nǹkan tó ń sọ ni. Nǹkan tó bá lẹ́fídẹ́ǹsì fún máa sọ o. Kó dẹ̀ mọ ọwọ́ wọn tó ti ń gbowó. Lóye ẹ jẹ́ ká ṣàkíyèsí ìgbà tí bàbá náà dé láti ìgbà tó ní tán ní ara bí pé àwọn wípé àwọn máa talẹ̀ wọ́n kù àwọn máa fi ṣe nípa wọn. Ẹ bá rántí pé gbà yẹn láti ìgbà yẹn ẹ bá rántí pé gbà yẹn náà ni bàbá náà ti ọ̀dà tó ti ní tó ti lọ sí kí ló ń pẹ̀. Ó yá tún ọ̀rọ̀ ẹ̀ sọ tó ní ọmọ burúkú ò ṣe é lé fún kinní kan pa. Ayọ̀. Ẹ pé báyìí náà ni bàbá náà ti ṣe é yí ohun ni bàbá ò ti sọ̀rọ̀ gidi mọ́. Ẹ bá rántí. Ayọ̀. Ó yá tún ọ̀rọ̀ ẹ̀ sọ àgbẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ṣẹ bẹ̀rẹ̀. Okay bẹ́ẹ̀ nẹ́tọ̀. Mo ní ìgbà tí bàbá tí wọ́n pè sí tán pè tán mú lọ sí tán náà pè wọ́n lálágbọ́n wípé wọ́n máa talẹ̀ one plot. Ṣé ẹ mọ̀ pé báyìí ni bàbá náà ti change tóònù tí bàbá náà ti sọ̀rọ̀ dáadáa mọ́? Bẹ́ẹ̀ni. Tẹ́ ẹ ti ń gbọ́ mi sà? Bẹ́ẹ̀ni. Tí bàbá fi lọ sí Kírèrèdò tó ní ọmọ burúkú ò ṣe é lé fún kinní kan pa jẹ. Ṣé mọ̀ pàtí ìgbà yẹn náà ni bàbá ti dọ̀rọ̀ rú? Bẹ́ẹ̀ni. Tẹ́ tá a bá rántí so bóyá ó ní nǹkan tán ti sọ fáwọn náà tí bàbá náà fi sọ̀rọ̀ tẹ́ pé tẹ́lẹ̀ ó múra sí i bó bá jẹ́ ìyá òun ni kọ́ gbé tó bá jẹ́ bí òun ni kọ́ gbé ìgbà tí bàbá ti lọ tán ti sọ pé wọ́n máa talẹ̀ one plot ni bàbá náà ti sọ kọ́tànkọ́tàn tòyá ní mo ní ẹran yín létí sà. Obìnrin tó pè yìí obìnrin yìí wà very correct. Ara ń fún mi kó má yẹ pé gbogbo àwọn tó bá gbé wọn lọ ń ṣe undertaking. Wọ́n gbé Mòńjọlá ó change ohun kò wá mú fún wa ní story nǹkan tó bá bọ̀ bẹ̀. Wọ́n gbé Perkins ó change ohun kò wá fún wa ní nǹkan tó bá bọ̀ bẹ̀. Wọ́n gbé pẹ̀lú Samsodion yẹn náà mute kò wá sọ nǹkan tó bá bọ̀ bẹ̀. Wọ́n gbé bíntín láyé náà bíntín láyé dé òun náà wá sọ nǹkan tó bá bọ̀ bẹ̀ táná tún gbé náà. Veron àti Arífá. Veron tiẹ̀ ṣì ń sọ̀rọ̀ lọ àwọn set àwọn yẹn yàtọ̀ àwọn tó ṣègbè recently ní story wọn yàtọ̀ story táwọn Veron yàtọ̀ nígbà yẹn
story àwọn tó ń gbé recently tó ń lọ ṣe undertaking àwọn Veron wọn ò tí ì bí undertaking nígbà àwọn Veron nǹkan tó bá pé Veron ṣe undertaking ni wọn kò ní dé kó ṣì máa continue láti máa sọ̀rọ̀ justice ẹ rí i pé àwọn Mòńjọlá wàhálà wọn lọ ń resign ni. So Agbáka kí lẹ rí sọ̀rọ̀ yìí ṣe wá ẹ ṣe gan thank you for the roses. Agbáka kí lẹ rí sọ̀rọ̀ yìí ṣé kìí ṣe pé bóyá wọ́n fẹ́ gbé mi náà. tó bá gbé yín jẹ́ máa jáde wá sọ̀rọ̀ tó ṣẹlẹ̀ fún wa abẹ́yìn náà máa dákẹ́. Èmi ò mọ nǹkan tó ń sàn tí gbogbo wọn ń sọ èmi ò mọ nǹkan tí gbogbo wọn ń sàn tí wọn dẹ̀ fi ń sọ̀rọ̀ èmi ò mọ nǹkan tó dẹ̀ dé tó Yọ̀mí náà fi sá lọ tí Yọ̀mí fi sá kó Nàìjíríà tó fi lọ já dúró. ẹ̀rẹ̀mọ́ gébù mi òun ti sọ pé kọ́ máa sọ̀rọ̀ lọ pé òun á gbé ogun ọlẹ́yọ kọ̀ọ̀kan ló sọ. àwa dẹ̀ lọ sí kó àrí wọn wá gbé wa àrí ìwọ ò sọ̀rọ̀ náà. ṣebí hello bọ̀dá láti mo kí everybody ṣàlàáfíà lẹ́wà Lagata the music èèyàn pàtàkì mo kí everybody bọ̀dá láti èyí tó ń ṣẹlẹ̀ yìí easy ṣé your stand gbogbo àwọn tí wọ́n ń gbé yẹn defamation ló ń gbé wọn fún bẹ́ẹ̀ni ṣé your stand wọ́n ṣe ń sọ ọ̀rọ̀ Wùmí bẹ́ẹ̀ náà ń sọ̀rọ̀ bàbá ṣé your stand so àwọn kan ń lo òfin àwọn kan ò lo òfin so nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn ṣé your stand bó ṣe bú Wùmí náà ṣe bú bàbá Mohbad ṣé your stand kò sórúkọ tó bàbá Mohbad. wá jẹ́ Wùmí ló ń arrest àwọn èèyàn bàbá Mohbad náà ti arrest. èyí tó ń ṣẹlẹ̀ gangan nìyẹn kò sí ọṣẹ tí wọ́n fi bàbá Mohbad. lábínú èébú tí Ọ̀túnba yẹn tó bú bàbá Mohbad ṣé kò yẹ kí bàbá Mohbad náà gbé òun náà. àbúrò gan bú bàbá Mohbad ni. nǹkan tó wà ń bẹ ni. so géèmù tọ́jọ́ ń gbá fúnra wọn nìyẹn ṣé your stand so èèyàn ní kó kàn mọ nǹkan tó máa sọ lórí ìlà ẹ ti gẹ́ẹ̀tì pọ́ìntì mi ẹni tí ò bá dẹ̀ jẹ gbì ò lè kú gbì intẹ́díbọ̀dì bá máa sọ tí ò bá ti ní ẹ̀rí fún tí ò bá ti ní evidence fún kó má sọ ṣe ti gẹ́ẹ̀tì mi ní ìsìn so nǹkan tó wà ń bẹ nìyẹn dẹ̀ àwọn tó ń gbé yẹn náà tán bá jáde síta tán bá sọ nǹkan tó ń ṣe tán fi ń gbé wọn ó máa easy bọ́ wọn sọ ẹ bá ní kí wọ́n help náà máa help ṣé your stand mo dẹ̀ rí i pé bossman sọ̀rọ̀ kan lánàá ó ń béèrè àwọn kọ̀ọ̀kan lọ́wọ́ yín lánàá but nǹkan tó ń béèrè lọ́wọ́ yín yẹn ẹ̀ ní kò sí lọ́wọ́ yín then ọba pé bossman kó tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ yẹn because ó ló ní nǹkan tó ń gbọ́ àti nǹkan tó ń rí nípa àwọn tí wọ́n ń gbé èèyàn yẹn ṣe get the point yẹn so ntèmi lè sọ ń bẹ́ẹ̀ nìyẹn because ẹlòmíì náà tó bá ti wà lórí ìlà kò sí nǹkan tí ò ní kò sẹ́ni tí ò lè sọ̀rọ̀ sí kò sẹ́ni tí ò lè bú á ti gbàgbé pé abẹ́rẹ́ wò lókun dì tí ó ti yé yín sí èso nǹkan tó wà ń bẹ́ẹ̀ nìyẹn so everybody mọ nǹkan tó ń ṣe kì í ṣe ọdọ ni wọ́n fi ń jà fún yàn ní lẹ́wù tí ẹ máa fi ń jà fún yàn ẹ ti gẹ́ẹ̀tì mi ní ìsinyìí ẹ tí wọ́n ń jà fún ò lè máa jà fún yàn so tẹ́lómi bá ti bọ́ sórí TikTok yẹn sìn tó ti bọ́ sórí app yẹn tó ti lè ṣe data fún tó ti lè ní ring light báyìí á máa fáyà àwọn èèyàn lọ ni àwọn tí yẹ kó sọ̀rọ̀ sí gó máa sọ̀rọ̀ sí wọn á bú wọn ó ti yé yín sìn yìí nǹkan tó wà ń bẹ nìyẹn ṣe ẹ rántí ijọ́ kìíní àná ṣe pé ẹ bá wọn bọ́ ba bọ́n ṣe sọ̀rọ̀ ọba tó ẹ bá wọn dá sí ẹlẹ́ẹ̀ní rísì tẹ́ máa fi bú ọba nítorí wípé ẹ̀ ní evidence ṣé your stand àwọn ẹlòmíì dẹ̀ mú ọba yẹn ń sìn àwọn ẹlòmíì sì ń bú ọba yẹn di ọ̀la mẹ́wàá
ẹ ti gẹ́ẹ̀tì mí ní ìsinyìí ibi tó dẹ̀ lè dé ní ìsinyìí ẹlòmíì tó bá rí airport nínú Facebook ló ti ń rí ọ̀kúnjẹ́ pé òun nu fíìmù ọ̀ bí dáa kó dé airport kó wá dẹ̀ jà toró ti fẹnu ba ayé ara ẹ̀ jẹ́ lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀ lórí nǹkan tí ó kànyàn lọ́wọ́ tí ó kànyàn lẹ́sẹ̀ so intẹ́líbọ̀dì bá ti mọ̀ ní dáadáa ni kò ṣe mi ò ní sọ ju báyẹn lọ ẹ ṣé mo dúpẹ́. ẹ ṣe gan. ẹ jẹ́ bá power tap ẹ jọ please. ẹ power tap ẹ gift ó sì náà ẹ gift ó sì náà látàárọ̀. yéé ọlọ́run ṣé o àpò ṣé o. Mr. Bola Aliu ẹ fẹ́ sọ̀rọ̀ ni. Mr. Bola Aliu. Mr. Bola Aliu. And amu pastry. Amu pastry. Wọ́n mọ̀ káwọn wà lókè o. Títí dà. Kí ni ẹ automatically gbọ́n wa sókè ni? Dúnà kí lèèyàn á fẹ́ ṣe sí àwọn àrẹ́sì tán àrẹ́sì láti fi silence àwọn èèyàn ní o gbogbo eléyìí gbogbo effort tí wọ́n yìí o. Bẹ́ẹ̀ sà. Láti fi silence àwọn èèyàn ní o. Àjẹ́ ní dákẹ́. Àní dákẹ́ nǹkan tó bá wà ń ta la máa ganu sí. Òun ni lọ́ọ̀yà Yọ̀mí gan Yọ̀mí ò sọ fún lọ́ọ̀yà pé òun ló ń sọ pé àwọn public kan má dá sí mọ́. Yọmọ lọ́ọ̀yà Yọ̀mí tó ń jà òun ni lọ́ọ̀yà sọ pé ó ní ìdí support public yẹn níbẹ̀ ló ń bá àwọn èèyàn jà káàkiri. Àní dákẹ́ ni wàláì. Àwọn ọ̀dọ́ ìbókẹ́ bóyá àṣírí máa tú. Nǹkan tó ṣe Mohbad tó fi níjọ́ tó kúrò nílé a máa mọ nǹkan tó ṣe lórí ìkànnì náà láti máa mọ̀. Ẹ̀yin kọ́ lè máa sọ̀pá tá a máa dákẹ́ fún wa ẹ̀ẹ́dẹ̀ ilé wa kúrò lórí ìkànnì. As far as we were not sínú lẹ́jọ́ tí Mohbad kú gbogbo ẹ̀yin tẹ́ wà nínú lẹ́jọ́ tí Mohbad kú là ń béèrè nǹkan tó ṣẹlẹ̀ lọ́wọ́ wa ẹ ṣàlàyé fún wa. Ọlọ́run ẹ̀yin àwọn là ń béèrè o. Àbúrò olóògbé gan wà nulẹ̀ àbúrò ẹni tó kú wà nulẹ̀ wọ́n bá ti di interview pé bàbá ẹ ṣe bá àdúrà sọ̀rọ̀ kí dàdúrà ẹnìkan máa àwọn ọ̀fẹ́ sọ̀rọ̀ fún ọ̀ṣun lórí ọ̀rọ̀ àdúrà no be juju be that. na sasi gan. Ìjà gbúrò lọ́ọ̀yà mọ̀ sí ìjà gbúrò Sanṣítù mọ̀. Ṣebí àrẹ́sì tá a sọ fún Yọ̀mí ń jọ yẹn tó fi ní ká lọ mú 4 million wá ṣe bóun lélẹ́yìn sìn. wọ́n defame àwọn ẹlòmíì gan àwa tó defame gan a competition wọ́n gbé wọn ayé wa ń court case Punch gan gbé Guardian gbé dépòdépò pé adúrú defamation tó wà lórí justice for Mohbad sí bàbá yẹn Dàmọ́lá ọmọ ẹlẹ́nu yẹpẹyẹpẹ yẹn náà jáde ó wẹnu sí bàbá lára ọ̀rí nǹkan kan ṣe sí àwọn tó wà nulẹ̀ ọlọ́mọ yẹn kí wọ́n rírú ẹ̀ o gbogbo ẹyin tó wà nulẹ̀ ẹ̀ lọ́ máa gbé lẹ́yìn kọ̀ọ̀kan. Àwọn lọ́ọ̀yà bàbá làgàtà àwọn lọ́ọ̀yà bàbá wọ́n ṣiṣẹ́ lọ́wọ́ wọn ẹ̀ tí ṣiṣẹ́ débẹ̀ ni. Iṣẹ́ wo ló ń ṣe gbogbo wọn pátápátá? Wọ́n ṣiṣẹ́ lọ́wọ́ díẹ̀díẹ̀ ni. Ẹ mọ̀ pé bàgbàlagbà ṣe máa fight yàtọ̀ sí ọmọ kékeré ṣe máa fight. Bí professional ṣe máa fight yàtọ̀ sí báwa àgbà ẹ̀ka. Honestly, tábà ro kí nìyẹn yẹ ẹ rí i pé there is something tó wà láàrin tó ṣẹlẹ̀ láàrin yẹn
It's so obvious. Òpònú nìkan ló máa ní pé òun ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀. n tó máa jẹ́ kéèyàn mọ orúkọ tá a máa sọ lórí ìlà nìyẹn Exactly. bó ṣe lọ nìyẹn. Àwa tá make U-turn. Kò ń ṣe 360 á make gbogbo ẹ̀ degree padà ní anti-clockwise. ẹ̀yí tán ẹ̀yí tán. Mo yí tán power steering. Mo yí tán ni. Yí tán. Àwọn òpònú kan tí wọ́n wá ní pé anti-justice ni ẹ́ kíní kan ni ẹ́ and so fucking what? Orí yín dàrú. Àbí wọ́n ti ní pé díẹ̀ ní tàlàbà nù bèjì. Wọ́n ní ẹ ṣọ́ra ẹ rajà fún justice kẹ́ má bàa dẹ ẹlẹ́rù lọ́lé. You cannot cry more than the bereaved. So what else? Èmi àwọn afárasí ibi ìlà máa wà tábà ti ráṣírí nǹkan tó ṣẹlẹ̀. Pé máa dáwó fún kankan àbí mo fẹ́ lọ bá wọn ṣe meeting kan pọ́ ní ọ̀fẹ́ rí justice àbí mo fẹ́ ṣe kíní kan. Ó dòdì. All right. Àdúrà mi ti gbà sáré sọ̀rọ̀ kí bọ̀bọ̀ ètò sọ̀rọ̀. Mo ṣe wọlé sà. Mo ṣe wọlé sà. Ẹ káàárọ̀. Bọ́sùmá tún dé lọ́sàn-án ìwà. No. Bọ́sùmá tún máa fàágùn. No, I'm not being for anything anyway. Good day, everyone. Yeah. Just following the protocols, well, fully observed. Bro, Lati, Shetiri, I fulfilled whatever I said yesterday. Sharing got more sense in I barely. It should be the same thing all to say. No, I removed some of the stuff. Plain, did you read it? Yeah, what para law? Now, any case, send the one screenshot to see. So, according to what you said, the description you asked me to do is what I did. I don't see if you open it, you won't be able to see it. Anyway, so ladies and gentlemen, I was here on this platform yesterday, and but I was talking about this class action. There's a reason why I came up. It was because of the class action I came up here yesterday. But the best, and there are a lot of questions for me. I didn't know which one to answer. I take my request on they were coming with more questions or multiple questions, so I couldn't finish what I was saying. I noticed that they're trying to silence people from our hand here, right? I tried to give you an illustration that after they pick up spending, then we may walk into Abuja. Amy Furami, Tonoja Bossman, this guy called Sammy Jojo has been in my DM threatening. There's a guy called Rote Sam. I don't know who gave him my number, WhatsApp number, threatening. So if they could be threatening me and the whole Sammy Jojo to again, but boy, you come out threatening me, boss buddy. So not to talk of those that are in Nigeria. Before Sammy Jojo went back to Team Wumi, but to show everybody on my show how he has been threatening, and he said that he was sent to destabilize justice from mobile. He told me that he was going to go back to Team Wumi and he'll start using from Temi platform to fight and attack. And when he was going, he says he's going to go with a lot of people, which happens. Now we saw how they pick up Monjola and how they pick up Perkins. And they're already threatening some other people. So the class action is very, very needed. I mean, it's necessary that, especially for those that stays in Nigeria, they're trying to silence them. They're trying to bully them with the police. And then once they get them picked up, they give them condition to leave justice from Mohbad. And then they will ask you to apologize to Wumi and never talk about justice for Mohbad anymore. That's why you see that a lot of people are getting scared. The class action is going to be, especially when you have this thing they call FHR is needed. Like that, if you remember during the structure group, we were trying to do this class action, but you know what happened for Resto and the Arifa when they got picked up that time? All right? So it's needed for us to get that thing done. Hold on. It was done now. It was done. But it was done. The class action was done, and it was like £700 or so, and 700,000 naira. I was charged. It was just for one person, right? No. There's a general one that was done for everybody, even the Rebbe's name
Okay, is this still so? Does this still, if you've done it, is this still on or It's it has on. expired? It's active. So how come they're picking people up and it's not, might not making use of it? Their Why name, did they their name, activate it? their name is not there. So I guess they need to do names of people. Do you know have the list of peoples or platform? Not all the people, especially those in Nigeria, because they see one of the things that is The messing people up. that they've picked up, yeah, their name is not there. You I see. understand? I know my name was there, brother. His name You was see, there, and some other people like 15. Lagata, the thing is this: that number one, we're actually losing. All right. And we cannot afford to continue to lose by these people picking up other people and silencing them But with all these things. Agbaka just mentioned something now. Like, why is it just one-sided? What is Baba's legal team doing? You don't understand? If there's something me. Let us Me talk I about know. What me Baba. I know, yeah, boss man, is that Yes. I will not come out and say so, but somebody buy somebody. Me, as intellectual as I am, I will not stoop so low to say ẹnìkan look by ẹnìkan báyìí àbí ẹnìkan báyìí ló gún lọ́bẹ àbí nǹkan bẹ́ẹ̀. No. You see, So Bralati. the thing is, we should guide what, like Agbaka said earlier, know what you say. Only say Exactly. things that is on the social space. What they use their mouth Exactly. to say it. So that if they arrest Exactly. you, I will be like, so person says so thing, no. And don't go up to a panel because you want people to hear your voice, or you want to be Exactly. relevant, or you want to chase clouds and start Exactly. saying things on your own. You know, education is the key. People need to learn. We need to learn to educate. Olorebe have been saying this thing. What you don't know of, you were not in the house when all this thing happened. Learn to know how to talk when you're speaking on the social media, else you're going to get picked up. All right, and that wo is what. bí bossman Yes, sir. sórí èmi tí mọ gbogbo yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ nítorí ẹ̀ mo sọ lánàá náà nítorí ẹ̀ ni mo ṣe jẹ́ pé gbogbo wọn ṣe ń drag ọba mi ò bá wọn dá sí gbogbo ìgbà táwọn arífá tó ń drag tó ń play voice note ọba tó ń play voice note ìjòyè mi ò bá wọn dá sí ìgbà tó tún ní ọmọ onílẹ̀ kan mi ò bá wọn dá sí nǹkan tí ń bá ní evidence mi ò ní sọ tí mi ò ní evidence ẹ mi ò ní ìtorí ẹ̀ ló tún fa AI tí ń yọ mí tó ń drag mi yìí kí ló fẹ́ kí n ṣe sí AI tó ń drag mi fún mi ò fẹ́ dá sí náà ni mo mọ̀ wọn ara mi mi ò dẹ̀ lè ti torí pé mi ò sí Nàìjíríà kí wá máa gbé show tó máa kó àwọn èèyàn mi sí problem kí máa wá treat ẹ̀ ń bì báyìí mi ò ń ṣe ẹni tí ò bá ti wọ̀ fún kó máa lọ bí mi ṣe fẹ́ ṣe nìyẹn. Exactly. So, Bralati. Now, to let people to know, boss man. Each time I want to talk, I have my lawyers also coming to my making to my listen to me. No, boss man, don't go there. Retract that and whatever. I have my lawyers always listening to me. As I'm talking to you, I have my lawyers listening to me. All the time I came to your platform when I'm talking, I have my lawyers listening to me. All right? They said, boss man, no, don't say that. Don't do. When I was saying that, kini no, don't say that, boss man, don't say that. Even though it is, so people need to learn to know how to talk when you're talking on social media. Okay, there was an incident that happened, even though there are some information that we have. In Abuja, there are some names of senators that were shooting these people that we know. You will never see me come online to go and talk about it. All right? Whenever my lawyer wants to do press conference and they have the reason they cannot talk about, they can mention names. I don't have the power to mention names because social media, there's a way you talk when you be on the social media. So people need to be well educated. And you call it social media, one evidence that they will get picked up. And don't put yourself in a situation that you are giving the opponent the reason for them to get picked up. According to Perkins, I stand to be corrected. According to what I know, allegedly, I heard that he said he was going to do protests. That the one protest, anywhere, so they saw that's like a threat to life. So
And then they issue a warrant of arrest on him. And then the day that he went to go and protest, they pick you up. And you saw what is happening right now. And when you got picked up, they will give you conditions. Maybe you have to go and retract, you have to go and beg, you have to do this for 10 days or 50 days. Mo rí pé ó jáde ní online ní àná tí ó ń deny àwọn kankan tó sọ pé ṣé boss man ní kí náà lọ. Why is it that after they pick you up, you have start retracting it? Ó sọ pé ó ṣe justice for Mohbad mọ́. Monjola got picked up. You saw what happened. We're not supposed to justice for Mohbad. And that is it. Number one, our house is already divided. The Baba Mohbad has his own. We have supporters that are supporting the Baba Mohbad crew. We have the people that are team justice for Mohbad. Even among ourselves, I want to tell you, I want to take. You see now, division. And then because our house is divided, they are still together. We are already losing. And then they are trying to they now want to pick people up again. We can't afford to be losing people. So we need to be guided and to protect people in Nigeria. That's what I'm saying. So the class action is I'm ready to put money down for a start. I don't need it, but if that is going to be what's going to make, so that they stop or they shut anybody up, we won't avoid, because we have to be together. All right. I'm ready to put money down on that, on the class action. I heard Onele saying that he had a lawyer. We can use Onele's lawyer for the class action. Let us just know the price so we can just start all those things. So once we get the accounts, just send me the accounts so I can put money down on that. Class action is needed. We need to protect the supporters of justice for Mohbad. No. That's it. Oloribi. It's the entrance. It's the entrance. Afri gossip. Oh, mo po wà lókè àgbà. Àwọn tó páàkì yìí ò páàkì dáadáa. Afri gossip. Ó ń sọ̀rọ̀ ní orúkọ Afri gossip. Ó ti wà lókè Afri gossip. Àwọn tí wù mí ló ń ṣe kíní fún náà. Ṣé record ẹ̀? Ṣó ti bọ́lẹ̀? Ṣé record ẹ̀? Ṣó ti bọ́lẹ̀? Torí pé àtàtàkì mú Afri gossip. Afri gossip is from Tiwumi. Tiwumi is a blogger. So. Order now. So the boss man. Kí ló kọ kíní tó ní ká ṣe ń sìn yẹn náà tí Yomi fẹ́ ṣe tẹ́lẹ̀. That class action is very necessary in reality. The class action is necessary. Yes, it's to protect anyone that's talking about pick up, especially those in Nigeria. But two, even with class action or without class action, even when you have the class action, you should learn how to talk on the public space. There are some things, there are some words you don't use. Whatever you're not sure of. Class action, Nico, defame orúkọ ọ̀yàn now. Exactly. They should learn to be to be on the safe side, use allegedly to protect yourself. Even when you get a class action done, all right, always use allegedly. None of us were in the house. Where am I back, right? I know what I know. You never hear me when I say that Wumilo Pamobile. Let me say that. Even though I know with what I've heard, we've heard from people, we heard from whatever. But Lati, there is this girl in 2024, Biodun Lawa. All right? Yamobad stays in that house for 3 months. 3 freaking months. All right? Yamobad confirmed it. But that is something that gbogbo bí temi platform ṣe máa ń pe King White King White ò tí ní kò wá debunk gbogbo tí mo ti ń sọ láti ọjọ́ ẹ̀. Because I know everything, every goddamn thing that went down in Mohbad. Mohbad knows everything. All right? And I told you that there was a Mohbad deed. I told Baba Mohbad that time. I told Baba Mohbad, Yawoyin is in, Mr. Miwan too knows about it. I told Baba Mohbad, Yawoyin Mohbad, Owa Nibi Ibitafisi. All right? 3 months. Ni Mohbad for stay sibe.
So when Biodun Lava wanted to go in there, because I only told her that because I got to know Biodun Lava through Yomi, when Yomi went to Mobat's house. And then something happened. We all know all the story. So we housed Yamobad in the house. We started sending Biodun Lava to the inquest. And she knows how to talk very well. She's an orator. So and I told her, she said she wanted to join my group. I was like, no, you cannot join my group. Oh. I just don't work with anybody like that. Oh. Okay, if you really want to join my group, then there are some things you have to do for me. So one day she went to the inquest. When you lost the inquest, yeah. You join Larry Grace àti Darosha. Don't fire Mohbad yìí, don't fire Mohbad. I saw you with Ìyá Mohbad. Wọ́n ní pé yes, òun wà ń bẹ̀. Pé òun gan lòun gbé Ìyá Mohbad wọnú mọ́tò òun lọ. Wọ́n ní, oh really? You said you want to work with me, right? Then I want to give you some assignment to do for me. Get close to Ìyá Mohbad for me. They put their work. Àṣé nígbà yẹn, owó time tí Bukky Jesse tó lọ record tó send àwọn èèyàn kan lọ bá Ìyá Mohbad. Ìyá Mohbad sá kúrò nílé. Ó lọ sínú church. Bàrẹ̀lọ́ká Ìyá Mohbad mọ́ church nìyẹn. That's true, King White, that okay, we want to give Ìyá Mohbad a place to stay. That's what Biodun did. Then Ìyá Mohbad and King White moved into the house. That was when I got to know that King White gone, ó ti ní ọmọ àbúrò, ó ní ọmọ tó wà ní polytechnic or whatever, àbúrò ẹ̀ dẹ̀ ni. Ṣé mo pé kò dẹ̀ pé 1 week tí Ìyá Mohbad move wá sínú ilé yẹn, we put Ìyá Mohbad's kids, àwọn ọmọ méjèèjì tó bí fún another pastor yẹn, gbé wọn lọ sí secondary school, all right, in a boarding house, so that we will have enough time with Ìyá Mohbad because we wanted to talk to Ìyá Mohbad. So now, we pay 1 week till Ìyá Mohbad moved to that house. Bí àdúrà ṣe first sick in here, it was healed. Bí wọ́n ṣe lọ gbàdúrà wá ní, bóyá gbàdúrà wá sínú ilé yẹn ni. The moment Adura came to the house, Adura refused to leave. I was shocked. Everything started falling into place, Bro Lati. And Ìyá Mohbad said a lot of things. Okay? Ìyá Mohbad knows what happened. And there was a confession that Ìyá Mohbad did. Nǹkan tó jẹ́ kí a jà, èmi Yèyé Kúdí tá fi kúrò lẹ́yìn Bíọ́dún Lawal nìyẹn. Ìyá Mohbad did a video, a confessional statement of what happened to Mohbad. Ìyá Mohbad was negotiating because we also tried to help out to make her to look like, why are you not coming out to say the truth? That is why you can never see me, the boss man, help anyone to drag by Ìyá Mohbad because Mohari reason to Ìyá Mohbad tell you she ain't, but number one, she's gullible. Two, the people of Team Wumi, they are using her vulnerability to judge her, to manipulate her. They are putting fear on her and they are threatening Adura and Ìyá Mohbad. You see, with all what I've known, Ìyá Mohbad even talk about the pregnancy, talk about Liam. All right? So I always come out to talk as a third party. All these things happen when Ìyá Mohbad was in the 3 months. The reason why I broke away from Ìyá Baba Mohbad was that our King White at our Temi low, Karimo money pankotumo so you because at some point, Bíọ́dún Lawal said that they will need to speak with Karimo. All right? So, and I told her, I don't talk to Karimo. But it seemed you couldn't do to speak with Karimo. So they made me that, okay, to make everything work fine, aloba Yekudi. So we got to meet with Karimo. So that's how Karimo got to know that Ìyá Mohbad and Adura used to come there with us. All right? But Karimo don't know that our people are not consacrated at some But point. somebody said they should arrest Biodun then. Yes, it is true. Cherry, it was not asking me for 40 million. There's a noise somewhere. He was asking me for 40 million. 40 million any material could if you get at a sack room there because now what happened was this. Talon a boss man. No. Ìyá Mohbad did a video confessional statement. All right.
and she confessed because we told her that, come, they're not going to. Okay, she was scared that if Adura should talk, Adura might get locked up. We told her no. These are the fear that they put in Yamubad. Come on, if you sorrow. Do you know what they promised Yamubad? Even Adura herself. They promised Adura will replace Mobad. He will be the owner of Mobad's record label. He will be featuring on Mobad's songs. And at the same time, they were threatening him with pie. And Yamubad did not want them to pie Madura. All right. So I don't know what happened. In fact, they were even paying King White. They are paying King White to monitor Yamubad. An incident happened one day. I've said this thing on my show several times. An incident happened one day. Karima was abusing Temi platform. All right? Karima was abusing Temi. So Karima now said, Yamubad called me yesterday. Omushi ba Yamubad is sorrow. Temi got angry and they wanted to debunk Yamubad. Temi never knew that Biodun Lawa was working for Bossman because I was underground. I mean, Yekudi, we were working underground. All right. So it was Biodun, don't dig alone. So now, that was how Biodun was with Yamobas. Ojon Gist in the living room. King White was in the room. Then we were on the phone listening to the conversation from Biodun. As Biodun used to go in there, she would call, she put the phone in her bag, we'd be listening. The mistake was that I should have been recording on my hand, but I was depending on the original recording to allow Biodun. All right. Because I believe we work as a team. So now, be King White, I mean, Timmy, King White. Bumbo, Amboba, no, lọ gba fóònù Amboba yẹn. Kí ló ń wò bóyá Bíọ́dún, bóyá Karimo bá Amboba sọ̀rọ̀ lóòótọ́. So King White approached and collected Amboba's phone. Gbogbo, tẹgbà Karimo sọ̀rọ̀, gbogbo kìí yẹn là ń gbọ́. And King White has not even come out, or Timmy has not even come out to debunk all these things. I know that Karimo remember all these things. Timmy also. Gbáyé mo mọ̀ wípé àwọn tíìmù mi, wọ́n bá wa gbá géèmù ni, bóyá láti. They are playing game. Right? All this thing is just being scripted. All right? But then so for our own house, in our own bit our divided. Because we are divided, we are just there's no cooperation at our own end. Timumi, they are cooperated, they work together. Now, what I'm trying to say in essence was that King West collected I don't know. Ejeba pa tap. All right, so sorry about that, Relati. So now, Relati, so why King West back phone? Yeah, my bad. So was not going because he was on the phone. This way. King White on the phone, but Temi. Don't bad Temi sorrow. Temi was on her own live, but he was talking to King White because they are paying King White to be with Yamubad. See, that's where I got to know everything that was going on, the game plan. They put King White to be monitoring Yamubad and Adura. They did not want these people to have access or Baba Mobad, or they should not call Baba Mobad. They did not want the people of Baba Mobad to reach out to Iyamobad or Adura. So they set up King White to in the life of these people to be monitoring them. This is when my eyes got opened that, these are the games that these people are playing. You see that these people are well organized, well orchestrated. They are the ones that have evidences because they aired on to the people in the house. Baba Mobad is an outsider because he was not in the house when Mobad died. Your console and bay. Kí la wí?
kọ́mẹ́ǹtì èèyàn kan sàlẹ̀ ń bẹ̀ yẹn ní bọ́sùmá àbá ẹ bá sùúrù ó ti lọ sókè. Ta ló sọ pé àbà? Ṣé mi ní No evidence slow. ṣé mi ní In evidence that lè story, you can ṣé not mi give hold on ṣé mi evidence. I have evidence ṣé mo ẹ̀ṣẹ̀ ń gbé jáde ní gbogbo nílé ìyá Mohbad yẹn mo ní. Dear I've God, shown it no. before now. All right? I've shown it now. Any King White got jáde. Mo ti pariwo King White tí mo parọ́ fún ẹ ni. When they got to know that Bossman was involved, we want sá kúrò nílé yẹn. You know? Àwọn tí So, Wùnmí ló wọlé dé jàre, wọ́n ní kán tí èsì wọlé. Ẹni bẹ́ẹ̀ kán tí ni. èsì wọlé. Ẹ máa gbọ́ mi ìbọn àlàtì, máa tún sọ kọ́ deep kan kẹ́. Ṣé rí gbogbo inú ilé ìyá Mohbad tó ń sùn sí àti tọ́lẹ̀ tó wà lọ́wọ́ mi o? Mo ti display káàkiri náà. Gbogbo wọn tí mo ń sọ fún yín yìí, Nobuzara mọ̀ ń pẹ́. Because I needed to talk to the host, some host. Become, I want to go on a mission, on Team Wumi. In case if this thing doesn't work out, I don't want to be labeled as Team Wumi. Because before I know it now, King White move wale. Kato mo ba yi, adura not to wale wa. Every lower Nobuzara. I can show you the chart of Nobuzara. I'm also going to give you a landmark of this storyline. That was on 2024. In 2024, I guess almost Walini October, November, December. All right. I called Baba Mohbad and I told Ebelo Baba Mohbad. I told him, Yawonyo, Yamobadi. Oh, and with Afisi. I told Mr. Miwa that. Oh, Biodun Lawal, Opalun Koti, Mr. Miwa no that case in Yeru. Because I was not giving Mr. Miwa the full story, and I told Mr. Miwa, I'm being careful with Biodun Lawal. Even though I'm working with her, she's a smart person. I think she wanted to dupe us. But Mr. Miwa begging me, all of Walisi, all of Biodun Lawal. That was when Biodun Lawal, Daniel Office sent Biodun Lawal lost in Mohbad. When Yomi was saying this and this and that and that. You know? Muti Dabara. Let me go back to my storyline. I will tell you that I will get there. I don't want, I will just, I can, yeah, Muti Dabara. Now, Ms. Baralati, Ṣé o ti wá ló ti yàbàrà? O ti yàbàrà. Muti Dabara, Muti Yabara, right? Anyway, so Baralati, so what I'm trying to say in essence was that why in the house, King White collected Yamoba's phone. Ó dẹ̀ wọnú ilé lọ láti lọ bá wọn Temi sọ̀rọ̀. Temi was on a live responding to Karimo. All right? Because Karimo náà wà live ọjọ́ ń bára wọn jà ní. So bí King White ṣe ń wọlé lọ ni ìyá Mohbad wá sọ fún because ó ti very much get trust Biodun Lawal. Ó wá sọ fún Biodun pé lóòótọ́ ni o, mo bá Karimo sọ̀rọ̀ o, but wọ́n máa gba fóònù mi lọ́wọ́ mi, mo ti delete ẹ̀. Lóòótọ́ mo delete ẹ̀. So she already getting the trust of Biodun Lawal. Truly, when King White picked up the phone, she did not see any traces that Yamobad called Karimo. So she called Temi that ironi Karimo pa pe wo ba sọ̀rọ̀. But truly, Yamobad confessed to Biodun Lawal, all right, and said that delete it. And now Yamobad is already knowing how to prevent herself because she deleted the call log. And it was true that she actually spoke with King White, to Karimo, because they are close. See, in that house, Mohbad narrated a lot of things about Mohbad, right? But Adura Nico Soro, Mohbad was so scared of King White. Before we could penetrate Mohbad, she loved King White. She scared of King White, but we had to give her trust. Now, I want to let Wumi to hear this. In that house, Darosha came to the house to greet Mohbad. All right? In that house, there was a day that King White was doing his birthday. King White was binu pe of 4 people to Wumi o Kion, but Wumi and all that. And then Wumi later called back maybe 2 or 3 days after his birthday. But that guy, I guess they made up. They made up. All right? So now, what I'm trying to say in essence is that there are some things that happen on social media that is totally different from what happened in the real life. Okay? They put a script
ṣe rántí time tí àdúrà tó lọ wọ tọmọdọ̀bọ tó wà tí King White wà ní airport tó sọ pé King White ti àdúrà in travel lọ sí Ghana. we were in the house with them o. Èmi yìí ni mo sọ fún Nobuzara because I was dealing with Nobuzara. I told Mr. Miwa, I told Baba Mobasa, but I was telling Nobuzara that it is a lie. The reason why I told Nobuzara was that in case taking about you, so that people won't think that Bossman is anti-justice. So I told some hosts, and I was sending stuff to them. So, every most of my pay, I don't know travel, no. Biodun Lawal don't travel, lo see Abuja. Now, this is what happened. Biodun Lawal bought a car, a 2021 RAV4. So kò wá níbi tó fẹ́ pàkẹ́ sí, ó wá lọ pàkẹ́ sínú mansion tí ọgbẹ́ àwọn King White sí. Àgbà wọn ti gbé mọ́tò yẹn dé ilé yẹn lójú King White ràn sí mọ́tò yẹn. So Biodun Lawal needed to go to Abuja. So Adura and King White escorted Biodun Lawal. So while they were at the airport, they decided to just luggage sí Adura and Fadani yẹn. Biodun Lawal ló ní luggage yẹn. Ṣé mo fún yín ní confirm pé kí n mọ̀ pé script in most of these things just to pepper us, just to pepper Baba Mohbad. All right? Mo máa sọ débi mọ́tò tí King White sọ pé òun lọ rà fún ìyá Mohbad yẹn. All right? I've said this thing on my platform several times. All right? Mo máa sọ débẹ̀ yẹn. So now, Biodun Lawal ló ní luggage yẹn. All right? Akọ ni pé ká ń kọ́ ṣàkárà wọn. And we were shocked to surprise that King White posted those videos. Wí pé wọ́n ní pé Adura is traveling out of the country. Gbogbo àwọn team Baba Mohbad pé kí lè ń ṣe Adura ti ń jet out of the country. It's a lie. Adura is still in Nigeria. All right? With all course, the whole scripted. Another issue that happened again, you all saw a video of King White and Iya Mohbad. To support Ramoto from Iya Mohbad is all scripted. That car belongs to King White. All right? It was King White that said, Ẹ̀mí Ọlọ́run ó sọ fún Biodun Lawal pé Ẹ̀mí Ọlọ́run sọ pé kó mú fún Ìyá Mohbad ní mọ́tò òun. And Biodun said that, okay, mọ́tò wo ni wọ́n máa lò? Ọ̀nà Ọlọ́run máa provide. I guess he was playing mind game with Biodun. We all knew that he wanted, because the car was parked in that house, nobody used that car. Pé okay, Biodun okay, kó máa lo mọ́tò yẹn. Ó fi pé Biodun so is a rich woman that will just dash in that vehicle. So, but whenever you want to move around, we allow him to come and drive around. So he was trying to put that in the mind of Biodun pé òun ò ní mọ́tò mọ́. So he now came out for the public that it's a lie. I'm not using allegedly. I'm not using allegedly. You can ask Nobuzara, you can ask all that. I've said this thing on my live show. Mo ti gbé picture room ibi tí Iya Mohbad wà sí, mo ti gbé síta. Ibi room, jacuzzi, gbogbo yàrá King White, I have every goddamn thing. So what happened was that Biodun Lawal was asking us for 40 million. And okay, you said you want to work with me. Now you've done all those things. The recording, Toshi, of Iya Mohbad's confession. Iya Mohbad, in the beginning of that confession, Iya Mohbad said, nobody did anything to her. Nobody forced her before she did all this video. It was confessed because we enlightened Iya Mohbad. We led her to know that no, they brainwashed you. But for Adura, you are scared that if Adura confessed, they might pay Adura or Adura will be locked up. There is something they call a bleed bargain. You know what happened to your brother, but you choose not to talk. Of course, you are going to go for a light, whatever, for not coming out to speak. But don't worry, we will help out. You will bargain with the police or with the government because Mohbad case is between the state and the government. So, the other one, Kalamamu 40 million. Molabaye Yekudi. This is like a scam. Why should we? I went to meet people, Mr. We started bringing people in. Why are you asking us to bring 40 million? This is a professional statement. Only Yekudi and I told her, no, Yekudi is not going to play it out there. Let us have access to that stuff. Right? Amy, I want Yekudi to hear it.
I gave her my word that Yeye Kudi is not going to play it outside. We are going to make use. We've learned the mistake we made in the past. I'm kind of a person that I learn from my mistakes. This one, we're going to make it right. That confessional statement of Yamoba touched a video, not audio. She did a video. Oh, I love Biodun Lawal. And I'm saying it again. Oh, I love Biodun Lawal. If you notice that the Yekudi came out for Biodun Lawal, that was after we noticed that Open Magba, Jack Aloma raised the whole of public. Everybody just want to cash out from justice from mobile. Some people wanted justice, but they want to use it to make money. All right? Where do you want me to get 40 million naira from? Do you know that after the Mokot away from him, he went to meet our Supreme, but that was Samidojo Nigbaye. You understand? And she was asking for 20 million from them. That's why you saw the Supreme no. Was supposed that me Yekudi came from Biodun Lawal. But mo gbọ́ pé ó tún lọ ń bèrè owó lọ́wọ́ àwọn Supreme. The next our voice jáde. Because Sam Jojo was coming to me that boss man, that was when Sam Jojo was with Supreme. The boss man, I heard that you were there, you know about it, that you were the first person that worked with Biodun Lawal. I said yes. Biodun was asking her for 40 million. Where do you see want me to get 40 million from? And we were there, we heard all the conversation of Yamobad and all that. But what got me angry was that Mr. Miwa now went to go and meet Biodun behind my back. Biodun Lawal now penetrated Mr. Miwa. Mr. Miwa carry Biodun Lawal to meet Odumosu. From Odumosu, Mr. Miwa carry Biodun Lawal to meet, is it Bukky Jesse or the woman that bought car for Baba Mohbad? Biodun Lawal should be saying that document yes. So that was what gave birth to Odumosu must go to what Johnny just seen. A lot happened behind the closed door. Jackie Emo. So when I saw that Mr. Miwa did all these things, and I told you, stay away from Biodun. She's very smart. There is still some dicing things. See Biodun, she believe I'm just being smart with Biodun. Mr. Miwa, stay away. But everything that the fuck Moyo. I said to stay away from the family and all that. Okay, there's an incident that took to see, I want to tell me, also from one come on give instruction from King White. Because be Yamobad, Logba blessing. So they wanted to settle the fight between Yamobad and Blessing. So when they were doing this, I came to Baba Mohbad. Amy, I went to meet Baba Mohbad's best friend, Mr. Joseph. Pastor Joseph, if you are here, you can come up here and come and attest to this thing. So I'm telling you why I break away from Baba Mohbad. Because my first one seeing here. Reason to break out of from Baba Mohbad. Baba Mohbad was aware that Yamobad and the Bitagbe was you. And I told Baba Mohbad that Yamobad is coming with a confessional statement that is likely to come out in November 2024. All right? That was the time that thing's supposed to come out. I've already prepared my Baba Mohbad's mind on that, towards that. So, since they're trying to make Yamobad to settle with Blessing, just not me and somebody else, that I don't want to mention the name of that person. Yamobad taking White lost his shop Blessing. Yeah, Mohbad. They just settle pẹ̀lú. So I came to Baba Mohbad that it is high time that you and Blessing also settle the ring between the both of you. Blessing knows a lot. He will need to tell you some things. So I went to meet Baba Mohbad's best friend, Pastor Joseph. I went to meet Pastor Joseph. We went to Baba Mohbad's theological school, lecturer Baba Mohbad, because Baba Mohbad is to settle the ring between her and Blessing. So that day, we were able to get hold of the lecturer of Baba Mohbad, the best friend of Baba Mohbad. So all of us were on the call, talking to Baba Mohbad. So Baba Mohbad gbé wa ṣépè enjoying. Pé tí àwọn ní káwọn lọ máa bẹ Blessing ni. Tí kò ṣe pé àtọ̀ wọn làwọn fi bí Blessing, ṣé àwọn ní káwọn máa bẹ. Don't máa lè ní Blessing. Ẹni tó bá wá tó bá ṣe kíníkan pé káwọn parí ìjà pẹ̀lú Blessing, kíníkan ló máa ṣe. What? See, if you are seeking justice from Mohbad,
These people are coming, they are well organized. Our about blessing. They want to win blessing to their side. So what is wrong with you, Baba? If you settle the rig between you and your daughter, can the drama fight for justice? Because they know the reason why they want to settle with blessing. So Baba Mubad, and yes, settle with blessing. So you'll be able to diffuse that part. There's some information blessings going to give to you. Baba Mubad Bewashe Lori Ago. Ask Baba Mubad to Abashi. And I've never seen him angry like that before. All right? I was not even the one talking that day. It was another person, number one sort of Tato Lori Ago, number one sort of trying to tell him to do that, Baba, you need to settle with blessing. Because they are planning some things. To win me, address or door. Now they want to go for blessing. So you need to just let go of whatever you have with blessing. Pastor Joseph, in case if you are here on the comment section. So when people don't know why I broke away from Baba Mobad, this is at the beginning of it. This is actually the beginning. This is the beginning of it. AP. And then Bawa Omo. So the Nupekate sort things out. He was aware that Young Mobad was in the place where we keep them. Mon brief Baba Mobad. And then me very because Baba Mobad no, on bound on your sorrow. He doesn't know how to keep secrets. I told Mr. Miwa, out of pay, he was curious to know about things. Behind me, he went to go and meet Biodun. The moment she called Biodun penetrated Mr. Miwani. Obviously, by information. Now, I want to say something here. So Biodun came with the hope of, at this time, me and Yekudi, I think you should be Biodun should first scam Wani. Because why would she be asking us for 40 million? So we were not really talking to Biodun. And I've warned Mr. Miwa, stay away from Biodun Lawa. If there's any progress, I will let you know what I want to let you know. Biodun is so freaking smart. And I don't think you can handle her smartness, Mr. Miwa. But Mr. Miwa went to speak with Biodun behind our back. Biodun penetrated him. And then he has some documents. And below about Odumosu, Mr. Miwa, Biodun about Mr. Miwa. Odumosu. And when they went to Odumosu and all that, they were trying to get an international passport for Adura. And I got mad that Mr. Miwa, so you went to be speaking with Biodun Lawa. To the point you took Biodun Lawa to Odumosu. And you took Biodun Lawa to the woman that bought car. To Ramoto Tibaba Mobadi. Uncle woman, what is her name now? Angela Wood. Her real name is Ibukun. I do talk to that woman. When we went to host a protest in NMS lab, that was when I started talking to that woman. Because I know that the woman was with Buki Jesse. You understand? They took Biodun Lawa to that woman. And they were not orchestrating on how to get international passport. LOB, Mr. Miwa, and Kowa debunking me. So this is the reason why I broke away from the family. Because I told Mr. Miwa, don't talk to Biodun. Now you allow Biodun to have access to the documents. Even the recording, Toshe, co-releases in 2024. All right. Hey, Omotayo. Kí lẹ wá ṣe níbí? Omotayo. Mo ń bọ̀ my boss man. Omotayo. Ó yá máa sọ̀rọ̀ ẹ lọ jàre. Nǹkan tí mo fẹ́ mọ̀ náà nìyẹn máa já wọn bọ́lẹ̀ sí. Èmi ti sọ̀rọ̀ tán. Èmi kọ́ what all the story tí mo fún yín yẹn. Okay, kí ni gbogbo story tó fún wa kí ló dá lé lórí? Is that these people planted themselves in the life of the people in the house, Iya Mohbad and Adura, for a purpose. While we were in the house, the little information, Ojumila say a lot of things. Gbogbo nǹkan tẹ́ máa ń rí lórí social media, ọkọ̀ fẹ́ ṣe pẹ́pẹ́ dẹ̀ fún yín ni. Like when they said that Adura was traveling to Ghana, don't travel out of the country, is a lie. He was not traveling out of the country. It was Biodun Lawal, because I was on the phone with them. So I could play a lot, but most often no Buzara pay running. When he came out to pay or motto fun Iya Mohbad, it means often no Buzara, but there's often you pay it is a lie. Them around Team Baba Mohbad. So these people come with scripted stories to pepper every one of you. What happened behind the closed door is different from what they bring on social media. They trying to make Adura to look as if Adura traveled out of the country.
Because look at the is a lie. Adra has never traveled out of this country. They did it twice. Also, Adra traveled out of the country. Polo Ghana is a lie. Video airport in Long And two, it's not everything you see them bring out that you should believe. They're just trying to manipulate your mind for you to believe all the scripted analysis on the social media. And three, Iyamobad, during the course of the 2 months that I worked with Building Award before I backed out of the whole thing, Iyamobad explained, even DNA, Iyamobad spoke about it. Iyamobad said a lot about the DNA of about Liam. All right? But the audio is not even audio. The video of the confessional statement is in the hand of Biodun Lawal. You can also go and confirm this with Supreme. Because after Timo Kru, a lot of Biodun to Loba on Supreme, or to Ban on Shinshe, all what I just said, confirm from Supreme, confirm from with the team, I want Supreme. So you, Biodun Lawal, me boss man at you could to Loba on Supreme. Supreme 2 was so smart, he was demanding 20 million naira from them. Right? That was what led to Supreme and King White to be closed at some point. See, your minister they were close, they communicate, and then forensic chat one day. Where I was not talking with King White. King White never knew that I was behind the scene. Right? They did not know until when I started talking about it. I've talked about this several times. So these people are really planned. Are confused. That is why these people are winning. Why? Because we are divided. And a house that is divided against each other can never win. It can never win. And that is what I'm trying to say. Thank you very much. Thank you. Yeah. Engineer. Ṣé wọ́n lè bá wa share live yìí sí Supreme? Kí Supreme bá ká ẹjọ́ ẹ bá wa share live yìí sí Supreme. Olórí ẹbí sà, mo ń gbọ́ yín. Àwa là ń gbọ́ ẹ̀, wọ́n ló wá síbí báyìí. Mo kàn gun kéní rẹ̀, èrò pọ̀ lókè sá, mo gun kéní. Anyway, okay. Ọlá best. Tí bá béèrè question sí, wọ́n lè sọ pé kó máa sọ̀rọ̀. Hello sir. Ó yá béèrè question tó bá ṣe down, tí ó bá ṣe down. Ọmọ Táyọ̀. Ẹni kí lèmi wá ṣe ń bì? Ẹ̀yin kọ́ mò ń bá wí, ẹ̀yin kọ́ ẹni tí mò ń bá ti bọ́lẹ̀. Ṣé kí sáré béèrè lórí ẹbí sà? Ó dọ̀nà ẹnjìnà, jẹ́ ń dá mọ́mì lóhùn. Mọ́mọ́ Táyọ̀. No, because I was really embarrassed but ẹni kí lèmi wá ṣe ń bì. No, ẹ̀yin kọ́ mò ń bá ẹni tí mò ń bá wí ti bọ́lẹ̀ sẹ́, ẹ̀yin ni mo ṣẹ̀ pé ń sìn. Ṣèbẹ́yìn ló kàn sí ni mo ṣẹ̀ pé. Ẹ sọ fún Làkàtà ẹni mo ní wúlé tí ìjọ sí kí mo fà sẹ́yìn. Èmi ò kì í ṣọ̀tá yín, mo lè má máa sọ̀rọ̀. Rárá ti ẹ bá wọn tó ṣẹlẹ̀. Nígbà tó ya fọ́tò mi káàkiri ẹ̀, mo bá rí wọn Woolwich, bá ní ọba fáwọn pé Làgàtà, mo ní tatúrè ẹgbà mi o. Wọ́n ní fáwọn olórí ẹbí làwọn náà sáré kí ló dé tẹ wá lejú kòkòkò kí ló dé? Ẹni kí ni mo wá ṣe bí àfihàn bí ọ̀tá mi ọ̀tá yìí. Ẹ ti sọ̀rọ̀ ilé mẹ́ta àná ẹni tá à ń bá wí ti bọ́lẹ̀. Ẹ̀yin kọ́ wa. Ẹ̀yin kọ́ ni mò ń bá wí, mi ò dẹ̀ lè sọ̀rọ̀ kí n rọ́jọ́rọ́ kí ni mi ò sọ bẹ́ẹ̀ mọ́. Ẹ̀yin kọ́ ẹni tí mò ń bá wí tó wà ń sálẹ̀ yẹn ni mo pè. Mo ní kílẹ̀ wá ṣe, mo wá ní kí ẹnjìníà kí bọ́sman dúró ná jẹ́ ń wọ ẹni tó wà nù kínní. Mo dẹ̀ pé kò dáhùn, mo ní kílẹ̀ wá ṣe ń bí. Mo dẹ̀ ṣe lẹ́yìn yẹn mo ṣẹ̀ wá pẹ̀ yín. Ok, ó dàbọ̀, ẹ ṣe. Ẹ̀yin kọ́ lọ. Rárá ti. Ẹni ẹ bá ní ọdọ bọ́sùn. Ẹni Mr. Lagata, mo ní ta lè lè yọ ara TikTok ni o. Àwọn tèmi nìyẹn. Ẹ má bínú mọ́ mi wá, ẹ̀yin kọ́ mò ń bá wí mà. Ẹ̀yin kọ́ mò ń bá wí. Ẹ keep watching olórí ẹbí and ẹ keep supporting olórí ẹbí. Ọlọ́run á support ẹ̀yin náà. Ó bá Láti, kó má dára ni pé bóyá àkọ́tún mo gbàgbé fún yín bóyá fàbú because mo ti sọ lórí platform mi several times bóyá ẹ̀yin ò tí ì gbọ́ rí.
Okay, show you ni. hold on. Engineer, ó yá kí ló fẹ́ béèrè lọ́wọ́ tẹ bá Jare. gbọ́ gbogbo nǹkan tí bossman kálẹ̀ sí Yeah. mò ń gbọ́ nǹkan àwọn legal term kan àbí ọ̀rọ̀ ọlọ́pàá kan pé confessional statement ẹ get ṣé confessional statement yẹn ṣé ó wà lọ́wọ́ àwọn bossman báyìí ni àbí báwo ni àṣé ó fetí ẹ̀ gbọ́ àbí most of these things ṣé ó wà recorded láti help wọn ní case Abuja àbí Èkó tó ń ṣe lọ́wọ́ yìí sá. Bossman, do you have any response to that? Lati. Sometimes I don't like to explain myself twice. I've explained everything they did that anybody can actually get. I've explained everything. Bóyá ó The fẹ́ sọ pé rest. kó má sọ̀rọ̀ ni. Hello, sister mi. Sister. First man ti sọ̀rọ̀, ó dẹ̀ sọ̀rọ̀ dáadáa kò dẹ̀ ní sọ̀rọ̀ tán. Wọ́n ti kọ́tẹ́ mi kàn rí nínú nǹkan tó sọ ni pé wọ́n ní Bíọ́dún làwà ó rìkọ́ọ̀dù àwọn nǹkan kan. So nǹkan tó rìkọ́ọ̀dù yẹn tó ló wà lọ́wọ́ ẹ̀ pé confessional statement tí ìyá Mohbad sọ. Ó yẹ kán petition Bíọ́dún. Tó bá pẹ́ lè tọ́lọ́pàá bá máa force Bíọ́dún kó fi rẹ́kọ́dì yẹn kó fi sílẹ̀ fún wọn because gbogbo ilé ìtàn sọ pé okay ó ní lọ́wọ́. Báwo ló ṣe máa ní conventional record lọ́wọ́ tí ò ní drop ẹ̀ ọlọ́pàá lè lò wọ́n fi ṣiṣẹ́ because eléyìí tí bọ́ọ̀sì máa sọ tó ní Bíọ́dún làwà ní lọ́wọ́ yẹn tó bá jẹ́ pé mi ni ò tí mò ń bá wọn ṣiṣẹ́ papọ̀ ó yẹ kán arrest Bíọ́dún checket ó gba kinní yẹn lọ́wọ́ ẹ̀ tó bá dé police station ó máa lọ máa sọ ọ̀kan tó ju ẹ̀ bá rí pẹ̀lú nǹkan tí ìyá Mohbad sọ fún nǹkan tí mo kàn fẹ́ sọ nìyẹn. But Lati, God bless this the caller. Because but he explained Bobokini, I don't think it is well explanatory. I don't expect somebody to now be asking me a question to bring me back to the Kotimoti. So answer to one Kotimoti. So simple. Checking some Kotimoti bearing. Because all what you have said now, tí ọba gbé Bíọ́dún làwà lọ́la, tó bá sọ pé kò ṣẹlẹ̀ ńkọ́, how are you going to prove it that the incident actually happened? But he couldn't drag Bíọ́dún. Anybody can drag anybody. Bossman, try to understand me. Listen, we were on that call. Not just me. Everybody knows about it. Even Comrade Moses knows about it. So, but don't pay 40 million. I had to invite people. Nobody knows about this now. The Nobusara is with Baba Mohbad. Soromo. All because I said I'm not working with Baba Mohbad any longer. They are all aware that we were going on the mission. I was giving them, listen to me. I understand you, but try to get my own point. Hold on, please. So, but time, see, look at this. See, Yamaba house. Take a look at this. She had to reach out, you see Yamaba Joko Siri. She had to Yamaba DPA back in 2024. All right, I will show you some other things, though. Are you guys seeing? Is it showing? On show, Henry. All right. King White to reach out to Yatadura. You got Martin share video one, especially King White to man share shoe. Yes, right? Yes. This is the what's it called? Of Tottenham share drinks one. The matter on Yamobad, no. That really Yamobad, no, maybe by it. Man, shoot, especially King White. You know, this is it here. This is the room. This is no. We put them in the nice, comfortable, whatever. This is the room of Yamobad. You can see. But who arranged for this apartment? It was Bíọ́dún Lawal. I only told Bíọ́dún Lawal. She said she wants to work with me, boss man, and I said, "Come, I can't just work with anybody. I don't know you that well." And she was really trying to like, okay. I've been saying see Corona inquest. Right? And when she comes, she knows how to speak. She might dissect everything. What this person said, what the person said. So one day she went to the inquest.
That was the day that Darosha went to the inquest. The first time Darosha lost the inquest. Then Rich Grace was dragging Yamobad. Darosha not fire Yamobad enjoying. So there was a little bit of what happening. On Tony Peperimpe, I had an issue with King White, not just join. So when we saw that come, I saw you. I want to say yes, boss man. In the motor, Yamobad is see. So to move Bossman, to Yamobad, listen to me. One way, Mr. Sheyiman, Mr. Sheyiman is asking you a question. Who financed it? it was Biodun Lawalo because we said that no, we are not going to drop anybody. I can't let King White enjoy my own money or Yamobad. No. So she did. I won't lie. Now this house here, according to her, she claimed this house is actually belongs to is a former house. She used the house for Airbnb. All right. So she used this house for Airbnb, and then she put my answer and come. Are you ready to let go of all the money of the Airbnb to just put these people in the house? You know, she came to me that I want to feel Yamobad see in school or my Yamobad meji man come. How would you put on more Yamobad in boarding house 500K each for long? So you put it like no. Only that was me. Yamobad. I want to get Yamobad at all on King White. So she did. I won't lie to you. All right. Bossman, I didn't ask her to put Yamobad in the house. I only told her move closer to Yamobad for me. Then we didn't talk for like 2 days or 3 days. And Bossman, before we hold know on. it, woke up with me. Bossman, Yeah. did you get evidence of all these things that she actually put Yamoba's sons to 500K per time to school, or he just used his mouth to tell you? Yeah, I've heard Yamobad talking to the kids in the school, nobody else, in the conversation, in the both of them coming. No, sometimes we'll just be on the phone, we'll be listening, and the Yamobad always make a referral to the kids in the boarding house. Bossman. Raymond said that he knows about it. Hold on. Karimo also referred to it that Yamobad told him. Karimo knows about this because we called Karimo. He couldn't help us to call Karimo because that time, Yamobad was not cooperating. He was still scared of King White. So we needed to take King White out of the house. Right? In fact, Yamobad told us that the morning that the senator was up in Biodun Lawa, that what's the senator from but they went to that way, it was now Biodun Lawal that now bought freezers and shopping for the Yamobad's house that very day. You know? Bubeti Yamobad's best in Sorony, trusting Biodun Lawal. So for us spending all of this during that period and the way she came into this justice from Mohbad, like she was planted to come and do a job and she got the job done. So that was why I was like, Mr. Miwa, there's something about Biodun Lawal that I'm still trying to, I'm one leg in, one leg out. All right. So Emma Loba Biodun Lawal, I told him, only for him to go behind me and start talking about Biodun. Before we know it, Oko penetrate Mr. Miwa and you know what? I just beg, I just ball out. So what cost it? Okay. Can we have that confessional statement? Yeah, because it was a video. Yes. Bossman, Mm-hmm. that confessional statement now. Mm-hmm. If you have the 40 million, is Biodun Lawal still going to give it to you? Or Okay, when not? she was asking, when we got to that point, now, I don't know, I've not spoken to her since 2024. And don't you feel what when you assess Biodun Lawal, you know, you work with her. Do you think she's on this side or the other side? I don't know. You don't know. Okay. So Because Kofuyin she's Kokun Abi. like what? What do you mean? Like most of the stuff, so some people only lower be because you know there are some instances that I might have to plan with somebody, you know. That go oh yeah, so bye, you know. You want them I Yeah. go other side. From the other side, you Somebody know, said it might be scripted. somebody said Yomi already petitioned her. So why is she not been arrested or questioned or detained or invited by now? Lagata, one of Yeah. the reasons, tell me man something, some of these things, if it's not for TikTok, TikTok, you know, bí àwọn boss man ṣe ń sọ̀rọ̀ yìí pẹ̀lú gbogbo nǹkan tó ń sọ
tí nǹkan kan bá wà ó lè ná àbọ̀ wọn people yìí náà. Of course. But I don't know. Of Gbogbo course. pé kinní gbogbo nǹkan tí òun sọ ń sin pé èèyàn kan fídíò ẹ ṣe fídíò bó tiẹ̀ ní ti ya Mohbad lọ́wọ́ ibi tẹ́ ti ń sọ̀rọ̀ yẹn did you do the recording from your own phone? Yes. I've already answered all this question that you are just always taking No, me now back to see, what I've answered. boss man, why I'm saying this is that I story. hold on. No, but I've told you something. I told you the reason why I told you that story. I said there was a mistake from our side that I did not do any recording because we believe that we are working as a team. All right? If you don't have the Listen. recording, if you don't have that recording, you are giving people high hopes as if something is somewhere. Oh, the man My goodness. because You are the one. You are the one that is misinterpreting things, and I'm getting tired. Understand The caller that called has already answered what I was saying. You are the one that always I was giving you the closest. No point closest. saying all this if there's no evidence now. Oh my goodness! I said there is whatever from in the hand of Jordan Lawal. Jordan Lawal need to be arrested. All right. See, I don't know. Sometimes I'm tired of even doing a lot of repetitions. All right, because you always ask me questions again on when I've given answers in my statements. You are not. No one of you is aware of this. I've said this on my show several times. All right, and I told you after she was asking for money, she went to work with Supreme, and the same thing happened. And then when I discovered that she was trying to also get money from Supreme to 20 million, you can ask Supreme and confirm. All right. That time Sam Jojo was with Supreme. They all know about all these things. They were also coming to drag her. They were dragging her as well. So when I said that, this girl went back to Supreme, that is when I came out fully. You could get you to Loba on Supreme and all stuff like that, trying to use all this money, whatever, that to get to and all that. You know? And that was it. There was a time that I was Supreme going to get her arrested, and I was hoping out for that. But yes, she asked. I was that time when we go kini ya Mohbad yẹn, wà ní àkọ́kọ́ bá ṣiṣẹ́ nígbà yẹn, and then she refused to drop the money. Yekudi said, "Okay, give us that recording. We are going to give you." Yekudi said she was going to give her, is it 3 million naira from her pocket if she can give that recording. Money Yekudi. I should have recorded on my own end though. I was depending. I never knew that she was going to come up with all this kind of attitude. You know, that is why working with as a team sometimes and just mobile, you get as a B. You know, don't trust anybody. Because I never saw that coming. That was a mistake on my own part. I'm only letting you know that the reason why I told you all this story is that way to let you know that a lot of in Cotton Beja, the lot of team with me, all of should pepper them. All right. Because I want to listen, we've seen it all, That is why you never see me dragging Iyamobad or Adura. I understand that they all low influence we pay or law school or the create fears or local. That's just the way it is. I'm always just giving you information. That's all. That's all. All right. If you say that can Bjorn be arrested, oh yes. There was a time that the Supreme people with the Sammy Jojo wanted to get her arrested. I don't know if they're still working on it. I'm just giving you attention to all these things. All right. Oh, and I'm also trying to. Lastly, you know, when you were giving your submission, you talked about Baba Mohbad. What is your opinion at the moment? What is your opinion about Baba Mohbad? I'm tired of fighting with people. In regards to justice for Mohbad, what is your own opinion? I don't know. I don't want to let Baba Mohbad just do his own thing. Let everybody do their own thing. Mohbad case is an open case. All right. I don't want to dabble into the family matter. I'm tired of the gas bills and all stuff like that. Let them do what they know how to do. I'm just giving you one of the reasons why I back away from the family. All right. Back out of the family and two. Right. All the time, when Odumosu, Odumosu must go. I was telling them, try to come to àwọn Èròbékú mọ̀ Báyọ̀ àti Young Daddy. Always be by because of what we found out.
when we found out that the money of the GoFundMe, Otilo, only people I'm the system, they tried to make me stop to talk about it, and they came to drag Yeah, and drag hello. and drag and drag, and Hold that's on. just the way it is. Hold on up. But yeah, Chewa. pàwàpà ẹ jọ sà ọ̀rọ̀ tí bossman ń sọ yẹn mo ní interest lórí ọ̀rọ̀ yẹn díẹ̀ in the sense that báwo ló ṣe máa Bíọ́dún Lawal ẹjọ́ ẹ bá wa bèrè lọ́wọ́ ẹ̀ ìyẹn ìkíní èkejì nǹkan tó sọ pé àwọn ọmọ Bíọ́dún Lawal through Yomi irọ́ ni I must tell you the truth mo wà lórí show Ìyá Kúdí Yèyé Kúdí lọ́jọ́ tí Yomi lọ sí ilé Mohbad lálẹ́ tó fi wo àdúgbò yẹn ibẹ̀ ni Bíọ́dún ní lédi yẹn lẹ ti jáde sí Yomi tó wá sọ pé ẹnìkan mọ̀ wá ń bí báyìí tó sọ pé òun mọ òun náà wá béèrè lọ́wọ́ ẹ̀yà Yèyé Kúdí wá béèrè lọ́wọ́ lédi yẹn pé kí lorúkọ ẹ̀ náà wá ní Bíọ́dún Lawal Bossman wà lórí show lọ́jọ́ yẹn náà wá ní ó wà lórí platform ọ̀dọ̀ wọn pé kúkú máa tẹ̀lé Yomi because ó ṣe ń sọ látẹ̀kan mo rà ń wò ó pé kí ló ń ṣẹlẹ̀ àbí ṣé òyìnbó èmi wò ó ẹ sàtẹ bá fẹ́ mọ ìdí ọ̀rọ̀ yẹn sọ pé kó play fídíò ọjọ́ tí Yomi lọ sílé Mohbad the first time òun lẹ máa fi parí gbogbo ọ̀rọ̀ yẹn. Thank you, sir. God bless you. All right, thank you. Anyway, I can respond saying, Jerry, that's why I said that sometimes I just hate the way people assimilate things. All right. In my conversation, I don't know if people are recording. I said the day Yomi went to Mohbad's house, he met Bíọ́dún Lawal, right? We got to know Bíọ́dún Lawal through Yomi when Yomi went to Mohbad's house. Okay? So the man did not say anything. And I never said that. I said we met Bíọ́dún Lawal through Yomi because Bíọ́dún they met each other on the day in front of Kuramed, Joti Olosile Mohbad. All right? And what made us to be getting closer to Bíọ́dún Lawal was after we sent Yomi to Mohbad's house, and then I was like, all the money that we paid Yomi, hotel, everything. Bíọ́dún now came to Yekudi platform saying that hotel Yomi o. And pretty actually to Yomi and all that. He met her husband and all stuff like that. So so you were the one that paid the hotel fee of Yomi, but we gave him all the money. Bossman. What again? I don't sorrow. I believe you skipped some part of that thing. Nkoti Baba answer is actually right. That day I was on the platform as well. So I don't understand why I skipped. Bíọ́dún Lawal. I said when Bíọ́dún Lawal went to Mohbad. Okay. That very day, Yomi ò mọ Bíọ́dún Lawal rí o. Bíọ́dún Lawal fanu kí ló ti ń pè Yèyé Kúdí ni o. She was on that program when Yomi's what's it called battery perfect flat, and maybe network issue. That was when the girl went to meet Yomi, and she introduced herself as Yèyé Kúdí's fan, not as Yomi. You are presenting it as if Yomi ló bá wá síbẹ̀. And after that day, when you contribute to fún woman yẹn now, maybe the next day or that same day, wọ́n contribute to fún now. The other guy, two of us. So that man's statement is actually correct. Ìwọ ló ń try láti gbé síra wọn. Tell me because I know what I said. I said we got to know Bíọ́dún through Yomi. No. When Yomi, hold on. Listen, bro. Otisoro. I said we got to know Bíọ́dún Lawal through Yomi on the day Yomi went to Mohbad's house. How do you always want to stress matter that doesn't make no sense? Okay, that was what I said. Bossman, ẹ̀yin méjì ẹ̀yin náà lẹ́jọ́ sọ. Àwọn èèyàn lórí platform ẹ máa gbọ́ mi. Àwọn èèyàn lórí platform Latisne tẹ́ ó jẹ́ pé Latisne gan ò mọ̀. Àwọn náà mọ̀ Latisne. Èèyàn lè wá látòrí platform Yèyé Kúdí tó ń wà bẹ́ẹ̀ kí ṣe kó gbé gùn kì síbẹ̀. Ó fẹ́ pé ó lè má mọ̀, bọ̀ tó pé ó máa ń wo iṣu ẹ̀, ó máa sọ pé platform ẹ̀ ló ń ti wò náà ni ìyómi pé bóyá Yèyé Kúdí mọ̀ wọ́n náà wọ̀ àwọn èèyàn tó platform ẹ̀ yẹ. So ìjẹ́jọ́ mi sọ pé kí ni I just said go ahead sir. Ìjọba tẹ̀lé sọ gan ni pé Bíọ́dún Lawal tẹ̀sán ìlú ẹ̀ pé ó ń béèrè 40 million nìkan tẹ́ni ó ní evidence ọkàn báyìí
ṣé táwọn ọ̀dà sàyẹ tó bá ti ọ̀fẹ́ ní mọ́ọ̀dà owó tó béèrè lọ́wọ́ yín gan kọ́ ṣé kò máa gbẹ́ ní tìlẹ̀ mọ́ nísìnyí báyìí táwọn ẹ bá ti fún ní pípé oníkíní lọ́wọ́ gbà àwọn ti gbowó lá fún tó ti rà pa ṣé kò máa fi ẹni tìlẹ̀ fún yín mọ́. nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn náà. So gbogbo pé ẹ fẹ́ lọ gbé ẹyẹ tó ti fò ní yòókù àwọn ẹyẹ ti rà pa gbogbo ohun tó wà lọ́wọ́ tẹ́yìn stíjì tẹ́yìn lè gbowó lẹ̀ yẹ ó ti ọ́fà ni ó ti gbé ọ́fà fáwọn ẹ̀yìn àwọn wùmí mo ní nǹkan báyìí lọ́wọ́ o bíìdì ni ọjà bàṣà ni ẹ̀ tó wọ́ ẹ̀ bá pọ̀ jù ni ó dẹ̀ ti tà fáwọn so gbogbo bọ́ọ̀lù nìkan lọ́wọ́ ẹ̀ gbàgbé ìyẹn ti jẹ lọ. ẹnjìníà yẹ pàtàkì. ẹ̀ tó wọ́ ẹ̀ bá gara ló gbé kinní fún gbogbo ẹ fẹ́ lọ gbé yẹ bẹ́ẹ̀ gbé yí àpárò. No, Mr. Kole, I was just saying that my bone of contention was that while we were working. Lagata kí ló ń sọ à ń gbọ́ ẹ̀. Mo rò pé wọ́n gbọ́ mi ni. Ṣé rí ẹ̀rọ ẹnjìníà ṣe rọ̀rọ̀ tó ń sọ yẹn orí live show yẹn ń jọ yẹn tí Bíọ́dún Lawal kó tó wá sókè ọmọ àti Yomi wọ́n ti jọ sọ̀rọ̀ ó dàbó pàdé ẹbí ọmọ kókò rí star àbí kò rí èèyàn tó ń follow tó mọ̀ pé artist nàbí nǹkan kan ṣe ti understand. Sojú yẹn bá tẹ̀ wá kó Yomi wá ní pé kó follow account yìí ó wọlé pẹ̀lú account Bíọ́dún Lawal gan ni pé kó follow account yìí pé backup page account yẹn ẹjọ́ ní tó bá rántí date yẹn let me bring out the recording please tẹ́ bá rántí month yẹn. So nǹkan tó yìí sọ yẹn tí ì ṣe kínní because at the time hold on now hold on ìbẹ́ yẹn sọ̀rọ̀ látẹ̀kùn yẹn sọ̀rọ̀ at the time tí Bíọ́dún Lawal gan kò tí ní follower tó lè ṣe kámẹ́rà tó wọ́n á ní pé kó follow ẹ̀ because mo rántí pé I was in America that period so nígbà tí wọ́n wá follow account yẹn bóyá Yomi náà flag account òun àbí nǹkan kan ni as at then Yomi did not even know that Bíọ́dún Lawal was planted. Yomi did not know because òun àti Yomi jọ wà wọ́n jọ sọ̀rọ̀ ọjọ́ yẹn ni wọ́n dẹ̀ jọ wà ní. Ibi tá a ti wá ká pé Bíọ́dún Lawal was planted was when Famuyiwa like with the story the boss man son sí o it now makes sense tí mo gbọ́ eléyìí sí pé Muyiwa lọ behind the back láti lọ bá Bíọ́dún Lawal ṣe because I remember then when Bíọ́dún Lawal wanted to Famuyiwa said there's a lady that she wants to introduce to Barrister Odumosu and to Bukky Jesse ní period yẹn but because me I was not available at that time I couldn't join them to speak to Bíọ́dún Lawal or connect the call with anybody but I don't know how far it went so bàtọ́ wà lọ́wọ́ CCTV camera tí wọ́n sọ yẹn tí wọ́n send details ẹni yẹn Famuyiwa said òun máa rán ọlọ́pàá àti lọ́yà lọ́ máa lọ síbẹ̀ not knowing that he sent Bíọ́dún Lawal and a guy called Sheyi and they were never a police officer or a lawyer so definitely that Bíọ́dún Lawal was planted. Your story, you are correct. Do you understand now? Because Famuyiwa later jẹ́wọ́ fẹ́mi pé mistake ni àwọn tó lọ wo CCTV camera yẹn ṣe pé òun lọ fẹ́ send details yẹn sí àwọn lọ send ẹ̀ sí Yomi Fabiyi. Now I now ask why would you even go and check somebody tẹ wo date of birth tẹ wo NIN yẹn tẹ wo pé ẹ wá ní fẹ́ send details yẹn sí to do what to scare her or to do what kí ni meaning tẹ yẹ ṣe nǹkan tẹ ṣe yẹn gangan and Famuyiwa said the truth and I came on this Brother Lateef platform and I told Brother Lateef that it is Famuyiwa ló ṣe Yomi Fabiyi ní period yẹn ọ̀rọ̀ CCTV camera pé wọ́n wá details yẹn because he lied that lawyer ló máa rán lọ he lied that lawyer and a police officer ló máa rán lọ sílé yẹn so Famuyiwa gangan sí. sórí ń gbà yẹn Lagata gbogbo ìgbà yẹn náà àṣírí tú wípé wọ́n plant lady yẹn ni wọ́n sọ wípé nígbà yẹn ni wọ́n sọ pé Naira Marley ló ń ṣiṣẹ́ fún tó bá rántí. bẹ́ẹ̀ni létà bẹ́ẹ̀ni. ìgbà yẹn ni wọ́n sọ pé Naira Marley ló plant ẹ̀ ló ń lọ get back sí tá a rò yí pé Naira Marley ń ṣe private investigation tọ̀dọ̀ títí ẹ̀ nígbà yẹn.
bẹ́ẹ̀ni olórí ẹbí ó tún Well, ní woman kan ní UK ẹ ti gbàgbé ni tọ́sán pọ̀ ó ti gẹ́ẹ̀tì gbogbo ẹ̀ ni pé tó fly lọ Nàìjíríà. tó fly lọ Naija yẹ so gbogbo story yẹn náà nǹkan tèmi kàn fẹ́ yọ ń bẹ̀ ni pé tí kò bá sí nǹkan tó máa wà Yusuf yàn gbogbo àwọn tó jẹ́ kí ni way forward lẹ kí hàn No, wá. but engineer, look, sometimes I know sometimes people don't like kí wọ́n máa repeat àwọn nǹkan kan, right? But ṣorí ń sìn tèmi ń gbọ́ yìí sìn nípa pé family wa lọ behind their back. Èmi máa ń rò pé gbogbo wọn jọ mọ Bíọ́dún Lawal yẹn ni. Ṣé you understand? Èmi máa ń rò bẹ́ẹ̀ tẹ́lẹ̀ ni, but now ó show pé Bíọ́dún Lawal was working with Famuyiwa at some point. Lagata, Lati. Sorry. Sometimes I don't want to talk about this or to get involved in this story because it's so controversial. Because some people can be a little bit partial. Because if I'm out to try to say my own what I know, they will think that maybe I am because I have a fallout with Yomi. Some people will say that Bossman don't want to be doing this. Lagata, I know a lot about the Bíọ́dún Lawal going to Mohbad's house. I've not spoken with Mr. Miwa since 2024. And if I tell you the truth, I'm saying the truth. I don't know how some other of you, I'm tired of talking and somebody will try to think that I'm trying to attack someone. But the truth is just the truth. It was through me, Mr. Miwa got to know Bíọ́dún Lawal. I told him that there is a lady that put Mohbad in the house. All right. Well, this was I only trust that person 50%. All right. But then, okay, if you know that you want to gain my trust, I have to give you some task. It was Bíọ́dún Lawal who said, I told her, I need King White's number. Bíọ́dún came to me, he said he collected King White's number from Gurexi. All right? That is it, Bosheloni. So Bíọ́dún Lawal told us that she's in a communication with Bukky Jesse. So because of me, Timothy Bukky Jesse, I became very careful with Bíọ́dún Lawal. All right? In Yellow Bay. Bíọ́dún Lawal is closer to Bukky Jesse than Yeye Kudi. Whenever we're on the phone, Bíọ́dún Lawal speaks more of Bukky Jesse. Me hearing about Bukky Jesse, Oja came and go for me a lot because I never liked Bukky Jesse. That's just the point to truth. So now, I told Yeye Kudi to back off a little bit, one leg in, one leg out. So he came in face here. Because at that time, they already said that Yeye Kudi, all those Arabu and all stuff like that. So now, Bíọ́dún going to Mohbad's house. Well, Lati, I don't want to open old wounds, though. I don't want to open old wounds. I don't want people to think that I am always coming for Yomi. I don't want to talk about Yomi. I'm looking for a way forward. But this story, Lagata saw, Lagata, don't blame Mr. Miwa. There is something that happened before Mr. Miwa sent Bíọ́dún Lawal. All right? I told you people before that I was the one who sent Yomi to Mohbad's house. I was the one who gave money to Yomi to the retained hotel for him to go and be investigating the people in the house. So Yomi saw some recordings and then used the opportunity to bring breaking silence into all these things. The gate to Yomi knock here. I don't want to just open wounds so that you two will not be coming and be thinking after my banter. But I'm just giving you precedence of what happened that gave birth to Bíọ́dún Lawal with Mr. Miwa. Now, when Yomi went to Mohbad's house, there's a noise somewhere. I'm a bit noise, I think, that day. I don't know who is recording. There's somebody playing music. Irianu. Yeah. Now, I'm telling you something. I don't know, maybe I will show it again. I don't want to look like if I'm trying to expose Yomi. Yomi not to bring the doubt.
Because Tibani, who is Bossman? Who was Bossman? Who are you, Bossman, to send Yomi on assignment? And the truth is that I was one who sent him on assignment. He got on the assignment, he saw some information, and he tried to audit those information from our Wataronishe. Now, Yomi gave us hold on. Balati. I'm not here to drag Yomi. I'm not here to expose Yomi. Ọ̀rọ̀ ló dé bẹ́ẹ̀ ni. And I don't want to talk about this. It's over so controversial. Gbogbo àwọn tó drag him àti Yèyé Kudi wọ́n ọmọ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ yìí gbogbo ní 2024 yẹn. Because this other person was making the public to believe that he went to Mohbad's house himself. He was even saying that who the hell is Bossman to send him on an assignment. Whereas we funded this dude. He's supposed not be the one to go to Mohbad's house. He knocking on the gate. We told him that gate you are knocking. Don't post that picture online. He went. He did whatever he wanted to do because he paid our fund there. He minimally I should be able to have control over some things. But because you believe that you want to, this is an opportunity. Thinking that maybe we're just trying to take glory or whatever. People don't know what happened behind the closed door. Now, when Yomi went to Mohbad's house, Biodun Lawa met Yomi when Yomi was at the Kuramed. Everything happened on the live video that very day. All right? And Igoti Lagata saw is the truth. Flag show Yomi ni afelo Biodun Lawa that's a low video. Unfortunately, they could get 1,000 people to follow her that very day. That was the reason why we told Yomi to sleep at the hotel, which I have displayed. BMT Yomi communicates. In fact, let me show you one thing. Kelly Moripe, Ibiti Yomi, when he was on his way to Mohbad's house, let me show you this video. That is why I'm saying that if I start opening up some things, it's going to open old wounds. And some lover of Yomi will think that Bear Bossman is, but I'm telling you the truth. Yomi of Fitunukon Bawashe is trying to hijack the whole thing. Mm-hmm. Hello, I'm with you. Mr. Bossman, I feel you should not open old wounds, please. Yeah, because this matter of Ikoti Lagata saw all wrong. No, all right. Because Ikoti Lagata saw right, but there are some things that happen. Konshe Bistamiwa ati Biodun ni oloba case yeje. I'm not saying I am angry with Bistamiwa, but emi mo everything bullshit law. They sent Biodun Lawa there because Biodun claimed that she lives around the vicinity of Mohbad's house. I have all the pictures of Mohbad's house here. Listen now. Listen. Drag you on me. I don't want to go into details. Blame. Ṣé Yomi Fabi? Engineer do not jọmọ bínú mo fọlọ́run bẹ̀ jọ. Bossman, kí ló ní pé nǹkan tí mo sọ wrong? No, as in that it is not that Samiwa worked with Biodun Lawa. Bro, he did. So don't say that. He spoke to me about. Hold on. Lagata question nǹkan tí mo fẹ́. Bossman, hold on now. Tí wọ́n ló bá sọ̀rọ̀ ni. Èmi ló bá sọ̀rọ̀ now. Hold on. He told me that it was Biodun Lawal and a Sheyi guy. One man called Sheyi. That is correct. So and he said that they did not mean to send that message to. That is also correct. Now, they did not mean to send that message to Yomi. That it was a mistake. They were meant to send. Yes, that's why I said something happened. That's what I'm trying to say. Solo platform, to Lagata. I'm not denying all that. Yes, now I even came here. I said because Lagata ní sùúrù mi ò mọ̀ bí Bossman máa ń gbàgbé nǹkan ni lórí platform yìí sìn ó sọ pé ìwọ ló introduce Biodun Lawa sí Mr. Muiwa
Mi ò mọ̀ bí wọ́n ti ń kó sọ bẹ́ẹ̀. Of course, I told Mr. Miwa that. Hold on, ní sùúrù ni, ó níbi tí mò ń lọ, ó níbi tí mò ń lọ, ní sùúrù. I said, hold on now. When you said that, I want to explain to you. Let Because it me seems that complete my own statement. you are mixing things up. Let me Yes, complete it I so that you'll be able to introduced answer. Gordon to Gordon. Hold on now. Just 1 second, less than 1 second. I said, Baba Mobad, Mr. Miwa, Iya Mobad. Oh, and Bibi Baba you. But Mr. Miwa, I'm working with a girl, but I don't trust that girl, all right? And I told him, Emma ba get you sorrow, except to Bawa and Bell, because the girl is so smart. She's playing some games, but if not, then as in I'm just trying to, read that lady. Until Mr. Mia went down behind me and he went to be talking to the girl because he already. That So is that's right. Bó ṣe sọ náà nìyẹn. Jẹ́ wá rán ẹ létí pé Yomi kọ́ ló introduce the guy yẹn sí Múyìwá o. So if that girl is a mole, ìwọ àti Mr. Múyìwá la máa blame, not Yomi now. So just hold on. How do you want to put Yomi in this picture? Now take a look at this. When immediately Yomi left Mobad's house, I kept telling you that there's a lot of things that happen behind the closed door. What is the date? Let me find the video. What is the date? Hold on I have now. it here. Yomi lost his Mobad. Date month to 1 year. Tell me. Let me. I will give it to you here. Just call the Everything is date right and here time. now. Let me bring the recording. So I remember that show. I don't know why engineer always trying to twist things Me to make you look like now. I'm fighting with me. You are trying to. Àdúrà mi ti gbà. Àdúrà mi gbà. No, Nǹkan tí mo sọ ń sìn ṣé ó gbogbo ẹ̀ pẹ̀lú. You're right. Ẹ̀yin la máa blame Mr. Bossman. Ẹ̀yin la máa blame. Ìwọ ló introduce yàn sí yàn. The 1st of September 2024. All right. I just hold on. Lakata is the 1st of September 2024. Okay, right? 1st of September 2024. The 1st of September 2024. Just I was sending me, but she disabled account. That is it. Now this is it. When Yomi went to Mobad's house, all right, he went back to Abuja. Abeokuta, his house. So why? Don't forget that I was a moderator for Yomi that time. The woman from Benile Mobad they were Mr. Yomi. I saw you around Mobad's house, and they started talking about the CCTV camera. Amy, while I was on the show with Yomi, the most of woman yẹn kò bọ́lẹ̀ lórí show yẹn. How can you be saying this kind of stuff on social media? Okay, get down from that platform, put your account in private, and change your DP. Whatever you want to say, speak to only Yomi, Fabi. Then Kid Boss came out. I said, okay, Kid Boss will come out because Yomi was on the live, was on this live. Kid Boss will give you Yomi's number. Speak to only Yomi. But you want me to get to woman by come up, I also have access to that woman. I'm also in communication with that woman. You know what I'm saying? A lot of things happen behind the closed door. So now, Yomi was supposed to, we gave Yomi 300,000 naira for him to go back to the station. Team Ababaz is up or Funi or from Ababaz the police report. So when Yomi now, listen please, don't interject me. Mr. Bossman. Can we not flog this I'm this not talk, flogging because they are saying that I was trying to tell them why Mr. Miwa sent this girl. No, don't go through No, that. I have to. Please, it will affect. Bossman ò ní láti sọ̀rọ̀ mọ́ because you don't need to máa flog it. You're flogging it. You're flogging it, sir. Please, I'm begging. All right. You're flogging it. Please. All right. What I'm trying to say in essence is that, hold on. Yeah, let me. Without flogging this matter, bro, Lati, is that Mr. Miwa believed that there was an address of Moba's neighbor that was sent to them before. All right. So there was a confusion. So Mr. Miwa now said, okay, there was a lady Tungbenile Mobado that's confirm. That was why they sent Biodun Lawal to that place. And according to Biodun Lawal, he said that when they were trying to get that woman of Mobat's house, send the information woman phone number, say woman. They were supposed to send it to Mr. Miwa. All right. Then I sent it to the other one. So woman now took it out as a threat that how did these people get all the information of
the name, the address, and all stuff like that. That was the problem that happened. So that's what I want to say in the brief. ẹ ká gbogbo lé ṣe rí ọmọbìnrin tẹ́ ń sọ yìí ó bá yín ṣiṣẹ́ ó bá ọ̀nkù Múyìwá ṣiṣẹ́ ó bá Búkì ṣiṣẹ́ ó ń lọ sí corona inquest ẹni Yọ̀mí ló mú wa àwọn èèyàn sọ pé Yọ̀mí kọ́ ṣe wá mọ̀ pé ọmọ tẹ́ ń sọ obìnrin wọ́n padà wọ́n ń tẹ̀jẹ̀ níbi onílẹ̀ níbi bàbá onílẹ̀ kan tó ń jẹ́ You are right. so báwo ló ṣe wá papọ̀ mọ́ tiwọn so ẹ jẹ́ mọ́ ká máa dààmú nǹkan tí kò sọnù ẹ̀yin gbéṣẹ́ fún ẹ̀ mọ́ rí ẹ gbéṣẹ́ fún ó ń bá yín sọ̀rọ̀ 40 million ó bá wọn kan ó bá wọn ẹlòmíì sọ̀rọ̀ 20 million so ó padà wọ́n ń tẹ̀ díẹ̀ níbi tó ti ń ṣiṣẹ́ pé ó jẹ́ akọ̀wé ibẹ̀ so ẹ ti gbogbo wa kò dẹ̀gbà tí a bá ń ṣe kínní a ti mọ ibi tọ́rọ̀ ti wá a ti mọ ibi tó ti wá a ti mọ ibi ẹni tó ràn wá so kò nídìí pé ẹnìkan ló ràn wá ẹnìkan kọ́ ló ràn wá gbogbo yẹn ẹkùn ká lè rọ̀rọ̀ míì ká mọ́rọ̀ míì sọ so gbogbo yẹn kò ní ìròpó jẹ́ kókó mọ́ àwọn wọ́n ń tẹ̀ díẹ̀ last ni now. Sister Adesola nǹkan ẹjọ tó yẹ Ọlọ́run èmi ò mọ ibi tó ti wá o kálẹ̀ lè inbox mi ibi tó ti wá. ènìyàn ẹjọ ọ̀rọ̀ tó wà ń ta ni ta rí bàbá onílẹ̀ kan ló ó padà wọ́n tẹ̀ díẹ̀ ni. ok èmi ò gbọ́ gbogbo story yẹn ni ẹ má bínú. ó wọ́n tẹ̀ díẹ̀ ni. there is a wanted on her. ẹ má dárúkọ Mr. Adesola ẹ má dárúkọ ẹjọ. èmi ò dárúkọ jàre gbogbo ẹnìkan ẹni torí ẹ̀ mọ́ ẹni kọ́ inbox èmi tiẹ̀ fẹ́ mọ̀ ni. èmi ò inbox. ẹ má inbox o má inbox ẹ má sọ. èmi ò tiẹ̀ kàwé débẹ̀ mi inbox nǹkan tẹ́mi mọ̀ ni mo sọ yẹn so wọ́n padà wọ́n tẹ̀ díẹ̀ ni so kí wá ní mú ìwà ló mu wá ẹ̀yin ò mọ̀ rí ẹ̀dẹ̀ gbéṣẹ́ tó yẹn fún kó mọ̀ bá yín mọ́ nítọ́ èèyàn. ẹ ṣe gan sísítà mi ọ̀rọ̀ tẹ́ sọ yẹn èmi ò. ẹnìyàn ẹ má jẹ́ kí ẹ wọ ẹjọ́ ẹ má jẹ́ kí n gbàgbé ẹ mọ̀yàn rí ẹ gbéṣẹ́ tó yẹn fún kó bá yín ṣe pẹ̀lú owó sọ́fẹ̀ẹ́ lẹ́yìn fún lówó ẹ wo lé tẹ ṣó náà ṣówó 100,000 ní èdè nílé tó ń sùn yẹn ẹ mọ iye oṣù tó ń fi sùn lọ́dún ẹ mọ̀ rí náà ok ẹ mọ̀ rí ó jẹ́ ẹnìyẹn jẹ́ corrupt gbogbo anybody gbogbo ẹ̀yin tó ẹ ń bá bàbá ṣiṣẹ́ gbogbo yín ló kó sábẹ́ ẹ̀dẹ̀ lẹ́nìkan ló mú wá ẹ̀dẹ̀ mọ̀ rí ẹgbẹ́sẹ̀ tó yẹn fún ẹni tó gbé wọ́n dẹ̀ padà wọ́n tẹ̀ dẹ̀ akọ̀wé ibẹ̀ ni wọ́n gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀ adẹ̀rí bí àwọn tó wọ́n tẹ̀ dẹ̀ yẹn a mọ àwọn ibi tí wọ́n jọjọ́ rẹ̀ papọ̀ ń bẹ̀ náà sọ̀rọ̀ ọ̀rọ̀ ojú àtọpọlọ lélẹ̀ náà a ní láti máa dára wa láàmú ẹ jẹ́ ká sọ̀rọ̀ mi èmi ò ní jù yẹn lọ. Now the woman that just spoke here, I never told you that we gave her money, which I have explained. I am tired of explaining. Okay? I've told you how she said how we met Biodun Lawal, all right? And I've told you how she brought Iya Mohbad into the house, all right? She said she wanted to work, she wanted justice for Mohbad, and that's okay. To justice for Mohbad, then do some task. Do a task, and then a task was given to her. And before we know it, Iya Mohbad was still. I was shocked, I was surprised. Get closer to Iya Mohbad at the corona inquest. That's what I told him. The next thing she put Iya Mohbad in the house. And then, okay, this is cool, it's cool. And then I started hearing Iya Mohbad's voice. I was okay. I was playing along with it. That's a very good thing. So if the thing did not come out well, and also like, please, I have told some hosts, hey, I'm going on this thing though. Blah, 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 blah. So you didn't hear from me that I told you that we gave her money. We never gave her any shishi. All right? She was one that was demanding for money. And the money wasn't given to her. That if you're truly looking for justice, why were you going to be demanding for 40 million? Chicken her. Thank you, Mr. Bossman. Hold on. Remy. Ta ló ń jẹ́ Remy, Remy. Ó yá sọ̀rọ̀ àdúrà mi ti gbà. Everybody, gbogbo lórí ẹbí. Mr. Bossman, pẹ̀lú gbogbo àlàyé tí a gbọ́ àǹtà tí ń gbọ́ tẹ́lẹ̀ rí. A ní 14 àdẹ̀ ní blame me, but a sì máa sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Ẹ jọ̀ọ́ ẹ má bínú. I think in this justice for Mohbad, èèyàn tẹ́ ẹ̀ bá ti mọ anything pẹ́ tẹ́ ẹ̀ mọ nǹkan kan nípa antecedent ẹ̀ ẹ yé máa gbé àwọn nǹkan tó jẹ́ pé ó jẹ́ ojúlówó lé onítàn lọ́wọ́ because ó yẹ ká thank God pé tẹ́lẹ̀ a mọ̀ pé àwọn kan wọ́n rí àwọn kan mọ́ wa láàrin that's they planted some more
sínú justice yẹn, and since we are aware of it, way forward ní ká wá ká wò pé way forward bó o lá ṣe tẹ̀síwájú kí là á ṣe tá a fi tẹ̀síwájú tí ọmọ ẹ̀ máa fi rí justice gbà. Mi ò ní parọ́ fún yín o, ẹ má bínú ẹjọ́ tí n bá ṣẹ́ anybody o, most of ẹ̀yin tẹ́ wà ní front lead olórí ẹbí ò sí bẹ́ẹ̀ o because ẹ̀ kì í gbé nǹkan kan fólú ẹrẹ́ ẹbí wọn mẹ́ni tí ń pa yín ní gbogbo yín gbogbo ọ̀rọ̀ yìí àwọn àti Bíọ́dún Lawal òjò ṣiṣẹ́ pọ̀ gbogbo yín lẹ́ba justice ọmọ yìí jẹ́ from onset o ẹ má bínú ẹjọ́ ẹ má bínú sí mi ẹ má nẹnu mi gbọ́rọ̀ ẹjọ́ most of gbogbo àyín tẹ́ wà ń front lead o àti Yèyé Kúdí o àti gbogbo yín pátápátá ẹ̀yin lẹ mislead wa because gbogbo yín là ń tẹ̀lé ńgbà yẹn gbogbo yín lẹ́ba justice jẹ́ so for that reason now way forward ni ẹ má fault anybody kẹ́nibody má fault gbogbo yín pátá èmi ò yọ kankan kúrò nínú yín gbogbo yín pátá lẹ́ba justice ọmọ ẹ̀ jẹ́ so way forward òun ni ká wá ká má tún lọ sẹ́yìn mọ́ nǹkan tó ti ṣẹlẹ̀ ká fi sẹ́yìn nǹkan tá à ń lọ iwájú gangan ni ká má wò ká má wò ẹ̀yìn mọ́ ẹ ṣeun gan mo dúpẹ́ gbogbo lé. ọmọ ó ti pẹ́ tí mo ti gbọ́rọ̀ tó wà sẹ́yìn síbi ìgbà ìtìpẹ́ ọlọ́run olórí ẹbí ẹjọ́ nítorí ọlọ́run mo kàn fẹ́ kò ń ṣe dandan ní kí bossman dáhùn kò ń ṣe dandan èmi ò ní parọ́ fún yín woman yẹn kàn lè rò bí àmọ́ òun àìnà òun ni ta ni bossman it is not compulsory ta ni ẹntẹ́ni yẹn ń ṣiṣẹ́ fún náà tó yẹ pé woman yẹn try láti sọ lẹ́ẹ̀kan because you wanted to say something about it ṣé ẹntíyàn lè dárúkọ ni àbí kò ń ṣe ẹntíyàn lè dárúkọ it's not compulsory that you must answer. má dárúkọ èèyàn pàtàkì. ṣẹ́yìn mọ̀ ai ṣẹ́ mọ ẹni náà. èmi ò mọ̀ mi ò lè dárúkọ. ẹgbà tó mọ̀ kí ló lè torí kọ́ má dárúkọ wáì tó fi wá dáhùn gbà tó. èmi náà mọ̀ náà so that èèyàn á mọ̀ bí téèyàn wà náà. wáì tó fi wá because èmi ò mọ̀ gbogbo story tó wà behind wọn tó wà nàìjíríà nìyẹn ó dẹ̀ ní wọn lè dákọ ṣé wọ́n ó mọ ẹni yẹn. bossman lè dárúkọ ń tiwọn ẹ má bínú ai ò ní lè dárúkọ. bossman. Lorebi, I have no response to that. Okay, no wahala. No wahala because èmi ò mọ̀ àdẹ̀mọ̀ estate mo go tàlẹ́ estate mo. Èmi náà máa ṣe findings mi ṣá because mi ò mọ̀ gbogbo story yìí o ti bá sọ pé mo mọ̀ irọ́ ni o. Àbólórí ẹbí mọ̀. Mo mọ̀. torí bí wọ́n ṣe máa kó bọ́wọ́ bọ́yàn lọ́wọ́ ló máa wá ní. èèyàn pàtàkì. Yes boss. Justice for Mohbad deep gan-an. ṣé o ti yẹ yín nìkan kì í ṣe gbogbo nǹkan lẹ lè mọ̀ bọ̀ kínní kan ni ẹ gbọ́ ẹ ṣe bẹ́ẹ̀ ní pẹ́ ẹ gbọ́. èèyàn kan tiẹ̀ ti kọ́ sí comment section. ẹ máa gbọ́ ẹ gbọ́ ẹ ṣe bẹ́ẹ̀ ní pẹ́ ẹ gbọ́ ẹ rí ẹ ṣe bẹ́ẹ̀ ní pẹ́ ẹ rí ó máa jẹ́ kẹ́mi yín gùn kò dẹ̀ jẹ́ kẹ́ kúkú òjijì àṣírí tó wà ńbẹ̀ nìyẹn ṣé o ti yé yín tó wà ńbẹ̀ nìyẹn. No, èmi ò afraid of anybody. Bọ́dà Láti bẹ́ẹ̀ ṣe wà afraid of anybody yẹn dá ẹ máa ṣe program yín lọ. No, àwọn comment section tó ní olórí ẹbí. ẹ má dá comment section lóhùn. Àgbàìkà tẹ bá ń gbè mí látijọ́ yìí mo máa ń sọ pé gbogbo pátì tó wà ní sáìdì yìí one way or the other. Kí náà ní ìbílẹ̀ ṣe náà. Àwọn ẹ̀kọ́ nǹkan tí wọ́n ní o. Bọ́dà Láti ẹ fi comment section sílẹ̀. Ẹ gbàgbọ́ nípa comment section yẹn please. Ẹ fi comment section sílẹ̀ jàre. Bọ́dà Láti, the class action is very important. Èèyàn pàtàkì. Bàbá mi. Èèlò ni wọ́n fẹ́ ṣe class action. Èèyàn pàtàkì. I'm not interested. Ẹ̀yin lẹ́yìn kẹ́ṣẹ́, ẹ̀yin àti onílé. Èèyàn pàtàkì. Ta ló fẹ́ kò sẹ́ni tó fẹ́ gbé ní kí ewó lọ́tún ẹ bá máa kírètì fíẹ̀sì kìnìjà rẹ̀. Èèyàn pàtàkì. Ẹ jẹ́ kí sáré sọ kìnìyàn. Èwo ni wọ́n ń gbéyàn ẹ̀dẹ̀ máa tó bá gbéyàn ṣáà ní nǹkan tó ṣe ṣẹ́yàn pààyàn ni lọ́ ṣe máa gbéyàn ni kí lọ́ọ́ ṣe àwọn yẹn wọn lọ́mọ nǹkan tó ọmọ tó gbé wọn mọ̀ nǹkan tó tọwọ́ bọ̀. Èèyàn pàtàkì. What I'm trying to say is that Bossman, just a minute please ẹjọ́ please. Èèyàn pàtàkì. Ṣẹ̀rí ńgbà tí Justice for Mohbad bẹ̀rẹ̀
à ń wàwàkúwà nítorí wípé information tá a ní wrong information ló wà lọ́wọ́ wa so wrong information yẹn jẹ́ ká máa wàwàkúwà káàkiri ṣó ti yẹ yín nìsín so wàkúwà tá à ń wá káàkiri yẹn nígbà yẹn lọ́hùn nínú òkùnkùn tá à ń wá ẹ mọ̀ ó dàbí ìgbà tí wọ́n fi ẹyin sórí feet of ní play ball tó wá fi aṣọ sòyàn mẹ́ta lójú pé kán lọ mẹ́yin yẹn wá lórí feed bẹ́ẹ̀ ló ṣe rí so ìwàkúwà táwọn èèyàn ń wá nítorí pé nǹkan tí wọ́n ti gbọ́ tí ò dẹ̀ ṣe tòótọ́ tó ti yé nìsín àwọn àṣírí yẹn ló ń tú nìsín ó dẹ̀ sì máa túmọ̀ ṣó ti yé yín nìsín ní tó ṣẹlẹ̀ nìyẹn. ohun àgbà ìka ẹ jẹ́ wá sọ tòótọ́ kan fún yín lénìí. ọ̀rọ̀ tí àdúrà gbé mi tó sọ tán sìn orí ẹ̀ mo fẹ́ fi lé jẹ́rí gbogbo àwọn pípù yìí wọ́n ń deceive wa ni. wọ́n deceive ara wọn. ẹni sùúrù tá bá ń hámà lórí bra ti bíbà mo kí a mọ̀ pé iṣẹ́ tó ń ṣe ó ń kọ fíìmù ó ń ṣe gbogbo ẹ̀ ó possible but this other side náà ẹni legal representative ẹni gbogbo ẹ̀ báà lè ṣe máa lọ jà fún case tí ó yẹ pé ẹ máa sọ pé àwọn èèyàn kan alágbára kan tẹ́lẹ̀ lọ́wọ́ nǹkan tí ó yẹ pé ẹ sọ pẹ̀lú gbogbo nǹkan tí mo ti gbọ́ o lánàá sẹ́ni yìí o èmi ò bìlíìfù pé èmi gan tí ó yẹ pé mi ò ṣe legal tí mi ò wà ní legal field you get gbogbo nǹkan tí mò ń gbọ́ yìí is a very straight case tó bá jẹ́ pé tòótọ́ ni o but tẹ bá máa gbọ́ síwájú tẹ bá máa gbọ́ sẹ́yìn ẹ máa gbọ́ pé fọ́ọ̀tì mi ni mi ò rìkọ́ọ̀dù ẹ̀ kíní kan ni if you don't record anything if you can't bring evidence lórí ibi tá a dé yìí there is no point saying anything now unless a fẹ́ máa tanra wa ní now ṣé ká máa wá ká máa káyà wá sókè báyìí lẹ́nu yìí if you have nothing to nab anybody and again a kò máa gbóríṣiríṣi story arífà tẹ̀lé yàn lọ sí ibì kan wọnú ìjọra bádíà is there any arrest warrant on that person yes or no ẹ ti ṣe nǹkan ẹ ti gbọ́ statement confessional statement ní hospital nọ́ọ̀sì ti ṣe báyìí ṣó lè wá sàbújá tó bá lè wá sàbújá ọlọ́pàá ń ṣiṣẹ́ ọlọ́pàá ti gba kí lè tó fi wá fẹ́ lọ arrest ẹni yẹn tí kò bá sá arrest warrant. So all these things èmi ò mọ̀ bí Nàìjíríà ti bàjẹ́ jù yẹn lọ ni o èmi ò kàn lè wá níbí báyìí kí n máa gbọ́ wọn kankan tó yẹ pé it doesn't go well and you have professionals within you guys àbí torí ẹ̀ lọ ṣe fẹ́ gbójú jáde ni wọ́n ṣe fẹ́ jẹ́ kọ́mọ̀ wọn ni ẹ jẹ́ máa sọ tó ń tọ̀ náà èèyàn pàtàkì ó ti dáa kò ń ṣe ọmọ secondary school àbọ̀ ọmọ primary school ló wà níbi tí àgọ́ máa gbọ́ra dẹ̀ máa náà dórí èmi ò sọ jù yẹn lọ o I rest my case o. all right ẹ máa ṣe show lọ ẹ dá máa ṣe show wa lọ. ìjọra bá dà ọlọ́pàá jáyà ọmọ mi ò tí fẹ́ believe mi ò fẹ́ believe. ó dà máa wà comment section. all right ta ló tún sọ̀rọ̀ Ìjẹ̀bú on mute Ìjẹ̀bú náà ti bọ́lẹ̀ so n gbọ́dọ̀ jẹun wò bóyá mo lè play kìíní náà. ẹnìkan ṣé mo jẹ́ ọ̀dájú bẹ́ẹ̀ ni ṣé mo lè gba ẹ̀tọ́ ọmọ mi kó má kan ìyá ẹ̀ ni ẹ gbà mí àní ìṣe ẹ bá wo irú èèyàn wo ni bàbá yìí jẹ́ ṣé bàbá yìí lè mọ minerals ń ta kó má rà á nínú ilé nígbà tá a jọ jẹ́ tọkọ-tìyàwó we spent 12 years together 12 years lèmi àti ìyá Mohbad àtijọ́ lò we spent 11 years in a room
Blessing was 10 years old when Mohbad was 7 years. Àdúrà was 2.5 years nígbà tó fi wọ́n lẹ̀. Odidi ọdún kan sà mi ò mọ ibi tí obìnrin ń tọ̀ sí. Ẹ tún fi ẹ̀fẹ̀ ìjọgbọ́n. Mi ò mọ ibi tí obìnrin ń tọ̀ sí. Ṣé mi pé ilé aṣẹ́wó wà mi ò lè débẹ̀ torí owó tó mọ̀ mi máa fi jẹun. Odidi ọdún kan ní ìgbà tí sickness ló wá mú mi dókítà kan ló wá sọ fún mi pé sà ìjọ́ wo lẹ ti ṣe àjọṣepọ̀ mọ́mọ́ ní ó ti ju ọdún kan lọ ó ní ẹ má para yín. Àwọn tí ojú mi rí nítorí ọ̀rọ̀ ọmọ yìí ẹni tó bá tún wá padà wá gbógun tì mí báyìí ó sọ pé ohun tí mò ń béèrè àbí tí wọ́n bá yọ̀ mí pọ̀ jù ọ̀run máa gbógun tì ẹni bẹ́ẹ̀ o. Mi ìmọ̀ bẹ́yẹ bá lè bá mi pàṣẹ mẹ́sẹ̀gì sí oléwédú àtòní pátákópa pé ohun tí wọ́n tọwọ́ bọ̀ yìí pẹ́yìn wọn ò ní dáa tán bá já. Bàbá Mohbad, nǹkan tó dáwọ́lé kò ní yọrí sí rere fún ẹ. Ó ti yẹ tó bá pé bó ṣe fẹ́ ṣe nìyẹn, nǹkan tó dáwọ́lé kò ní yọrí fún rere fún ẹ, kò ní bọ́ sáyọ̀ fún ẹ. Ayọ̀ bẹ́ẹ̀ bẹ̀rẹ̀, ayọ̀ níbẹ̀ parí ẹ̀. Ó ti yẹ ayọ̀ bẹ́ẹ̀ bẹ̀rẹ̀, ayọ̀ níbẹ̀ parí ẹ̀ because ìwọ fúnra rẹ ló ń ṣe fracas fúnra rẹ. Torí wàhálà ti jókòó jẹ́ láti jọjọ́ yìí. Ìwọ ló tún lọ jí wàhálà tó ti sùn ló tún lọ jí. Orí ẹ ti dàrú bàbá Mohbad, ayé ẹ ti bàjẹ́. Torí gbogbo tí mò ń ṣe wọ́n fi ṣe fracas. Mo lọ kọrin. Kí ni gbogbo kí ló ń ṣe tó fi ṣe fracas? Kí ló ń ṣe tó fi ṣe fracas? Ìwọ gangan fúnra ẹ, bàbá fracas ni ìwọ gangan fúnra ẹ. Bọ̀rí máa pọ̀pọ̀ bàbá ńlá kù fracas. Ìwọ náà wo ọ̀rọ̀ tó ń bá bọ̀. Wo bí tó gbọ́rọ̀ lọ. The next thing oníkọ́bẹ̀ sọ fún eléwédú àti pátákópa. Orí ẹ ti dàrú bàbá Mohbad. Àgbà játijàti àgbà rédèrèdè ni ẹ. Orí ẹ ti yí. Ìwọ àgbà játijàti àgbà òpònú ẹni táyé ò yẹ aláìnítìjú tó ń wọṣọ ọmọ ẹ tó fẹ́ jogún ọmọ ẹ jogún ọmọ. Ó dẹ̀ play role títí pé mi ò ní part nínú orin yẹn. Olórí burúkú ni ẹ. Ta ló ní kó má ní part? Ta ló lórin ẹ lọ́wọ́? Ṣé mi ní orin ẹ lọ́wọ́ mọ́ ni? Ṣé orí kí n play orin ẹ kò ní dáa fún ẹ, kò ní dáa fún orin ẹ, kò ní yẹ orin ẹ jórin gidi. Ó jórin gidi tó ń fi sínú kátálọ́ọ̀gì. Ó jórin gidi tó ń fi sínú kátálọ́ọ̀gì. Àbí bẹ́ẹ̀ kọ́? Ẹni tí kò fún mi lówó ó ní òun ló dáṣọ sí mi lọ́rùn. Ẹ bá mi. Wá ń bì báyìí tó bá fẹ́ ká máa dìbọ́ǹkì ẹ̀. Mo dáṣọ sí ẹ lọ́rùn bàbá Mohbad. Tó bá fẹ́ ká máa dìbọ́ǹkì àwọn tí mo máníjà mi kí n gbé wá sórí show. Kó wá sọ bí n ṣe dáṣọ sí ẹ lọ́rùn. Kó wá sọ bí n ṣe mú ẹ lọ sí studio. Kì í ṣe music studio. Picture studio tó ti lọ ya picture. Ní studio tó ti lọ ya picture. Kí ni kó wá debunk everything àgbà òpònú, àgbà rádaràda, àgbà játijàti, aláìnítìjú ara Galatia, jogúnjogún ọmọ, òpònú àìràdà, ọlọ́pọlọ lílọ́, aláìnítìjú tó ń jogún ọmọ, aláìnítìjú tó ń jogún ọmọ bàbá Mohbad tó ń jogún ọmọ, aláìnítìjú tó ń jogún ọmọ wèrè lórúkọ Sàmì. Bí kọ́lù aṣọ tó rà fún mi. Kọ́lọ̀ aṣọ tí mo rà fún ẹ, mo ra suit fún ẹ, mo dẹ̀ ra native fún ẹ. Tó bá ní ìdí kọ́lọ̀ ẹ̀, màá gbé engineer, màá gbé manager wá kó wá sọ kọ́lọ̀ because mo send owó sí wọn ni. I wasn't in Nigeria. Babaláyé ni mí. Ó ti yé ẹ. Kọ́lọ̀ tó rà, bóyá suit ló rà ní o, bóyá aṣọ kan bẹ́ẹ̀. Suit wà nú aṣọ tí mo rà. Native wà nú aṣọ tí mo rà. Ìwọ ni kó lọ wonú àwọn aṣọ tó kó lọ sí studio. Ìtó bá jẹ́ tọ̀dọ̀ tèmi ń bẹ̀ kó dá padà. Ó ti yẹ ìwọ ni kó lọ wonú aṣọ tó kó lọ sí studio London Bridge lóṣòdì ní Sango. Mo kò dárúkọ ẹyọ kan àdàbí tí màá gbaṣọ lọ́wọ́ ẹ̀ lẹ́yìn. Àdàbí tó bá gbaṣọ lọ́wọ́ mi nìkan ló yà kù. Àdàbí tí n bá yọ ẹ́ nínú ìṣẹ́ tí mo clean ẹ up tán ló yà kù. 30,000 owó mọ́tò tí mo lọ síbẹ̀ lẹ́ẹ̀mẹ́ta owó àmì fún mọ́tò. Ó dá 30,000 yẹn tó ní o mú lọ yẹn níbo ni kí n ti yọ?
èèlò ni mo pa lórí orin wèrè, orin àrò tó lọkọ, orin ìbànújẹ́ tó lọkọ, orin òfò, orin àdánù, orin abaniláyọ̀jẹ́ tó lọkọ, èèlò ni mo pa ń bẹ̀. Orí ẹ̀ ò pawó, orin ẹ̀ ò sí, kò sówó lórí orin ẹ̀. Ìwọ gan fúnra ara ẹ̀ èèlò ló ti pa. Ìwọ gan fúnra ara ẹ̀ èèlò ló ti pa lórí orin ara ẹ̀ fúnra ara ẹ̀. Èèlò ni ìwọ gan fúnra ara ẹ̀ ti pa. Tó bá lè ṣàkáǹtì fún wa káwò bóyá o tà. Ó ti yẹ. Èèlò ni ìwọ gan fúnra ara ẹ̀ ti pa. Ó wá ṣe gbogbo rẹ́kọ̀dù tán, ó ní ìfẹ́ máa fi jóúnjẹ alẹ́. Ta ló ń fi jóúnjẹ? Kò ní dáa fún mi tí n bá fi owó orin ẹ̀ tí mo fi ra aṣọ sọ́rùn mi àbí mo fi jẹun kẹ́lẹ́dà ẹ̀dà fún mi. Ọlọ́run ní jẹ́ kí n mú owó orin ẹ̀ tí mo ti delete ẹ̀. Mo ti delete ẹ̀, ó ti di gbóréré. Èmi kò gbọ́dọ̀ gbọ́ mọ́. Ó ti yẹ, èmi kò gbọ́dọ̀ gbọ́ mọ́. Mo fẹ́ pa orin yẹn kó kú, wọn ò gbọ́dọ̀ gbọ́ mọ́. Ṣebí mo lówó mi tí mo fi ṣe. Èmi mo lówó mi. Mo fẹ́ pa orin yẹn tí ò ní exist mọ́. Tí ò ní exist mọ́, tó ò ní gbọ́ lẹ́niwé ẹ̀ mọ́. Àfi tó bá lọ ṣe mí, èmi mo lágbára bẹ́ẹ̀. Nǹkan tó bá wù mí máa fowó mi ṣe. Kò lè jóúnjẹ alẹ́ fún láyé. Kò ní jóúnjẹ alẹ́. Ìwọ tó jóúnjẹ àárọ̀ gan ló fẹ́ jóúnjẹ alẹ́ jòsì. Ó ní jóúnjẹ alẹ́ tó bá jẹ́ kó máa gbòdì nínú ẹni. Ó máa lọ ẹni fún ni. Á lọ ẹni fún débi kó máa ba yí ẹ jẹ́ ni jòsì. Orí ẹ ti dàrú. Sórí oúnjẹ alẹ́ ó máa lọ ẹ fún ni. Ìwọ aláyé bàjẹ́ yìí. Àdàbí tó bá yẹ kó ṣe ohun tó yẹ kó ṣe gẹ́gẹ́ bí ẹni. Àdàbí tó bá yẹ pé mo lágrímẹ́ǹtì pẹ̀lú ẹ. Àdàbí tó bá jẹ́ pé kì í ṣe pé mo fẹ́ ṣoore fún ẹ kí n lo nǹkan tí mo ní kí n fi help ẹ nìkan ló yà kù. Àdàbí tó bá yẹ pé mo ní kí n jèrè inú ẹ ni mo ṣe nìkan ló yà kù. Mo fẹ́ help mi ni, mo rò pé mo ti rá láàánú, ó lòun lòun promote pa. Ìwọ ló dóná ṣé mi nìkan ni mo fẹ́ help ẹ, ṣé mi nìkan ló fojú olóore gúngi ẹ ni. Àwọn QH radio ń kọ́ bàbá Mohbad, kí ló fi san fún wọn? Àwọn QH radio ń kọ́, àwọn Oríyọmí ń kọ́, Oríyọmí Amsat ń kọ́, bàbá Gbàgede mọ̀ ń kọ́, kí ló fi san fún wọn? Àfibíṣú olóore ni ẹ́, bàbá Mohbad ọlọ́pọlọ lílọ́. Bàbá Mohbad ọlọ́pọlọ lílọ́. Olórí burúkú aláyé bàjẹ́ o, bàbá Mohbad ọlọ́pọlọ lílọ́. Kò ní dáa fún ẹ, ò ní ṣoríire. Aláìní tìjú tó ń lógún ọmọ. Ìgbà tó mú ẹ kú lògùn ẹ dé. Ìgbà tó mú ẹ kú ló fẹ́ lògùn ẹ. Olórí burúkú. Ìgbà tó mú ẹ dé ló fẹ́ lògùn ẹ. Ìgbà tọmọdé ló ṣẹ̀rógo lọ, Ọlọ́run ò ní ṣe tèmi bẹ́ẹ̀. Kó kúkú, kọ́mọ kú kó gòdè. Ọlọ́run ò ní ṣe tèmi bẹ́ẹ̀. Ìwọ ló ń fojú sunkún ọmọ ó jẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ìwọ lórí burúkú aláyé bàjẹ́ yìí. Àsùnwọ̀n àṣírọ́ ló ń pa. Ṣé ìyẹn lè. Wo bí èmi kú òun ẹni tó ń fi ẹgbọ́n nǹkan tó sọ ń bí kẹ́ lè gbọ́ dáadáa. Gẹ́gẹ́ bí ẹnu òun fẹ́ help mi ni, mo rò pé mo ti rá láàánú, ó lòun lòun promote Pasuma, àṣírọ́ ló ń pa. Kì í ṣe Pasuma nìkan ni mo promote. Ó ti yẹ. Ìwọ ló ní contact wọn lọ́wọ́. Lọ béèrè mi lọ́wọ́ Pasuma, ó dá mi mọ̀ bí owó. Lọ béèrè mi lọ́wọ́ Sáfẹ́jù Àmàmà, ó dá mi mọ̀ bí owó. Lọ béèrè mi lọ́wọ́ Rẹ̀mí Sùrùtù, ó dá mi mọ̀ bí owó. Lọ béèrè mi lọ́wọ́ Dayọ̀ Amusa, ó dá mi mọ̀ bí owó. Lọ béèrè mi lọ́wọ́ Fúnkẹ́ Ẹtì, ó dá mi mọ̀ bí owó. Lọ béèrè mi lọ́wọ́ Azan, Goriola Azan, ó dá mi mọ̀ bí owó. Lọ béèrè mi lọ́wọ́ Ayọ̀ Adésọyà, ó dá mi mọ̀ bí owó. Lọ béèrè mi lọ́wọ́ Ayọ̀ Mọ́gàjì, ó dá mi mọ̀ bí owó. Lọ béèrè mi lọ́wọ́ Táyé Kọ́rẹ́nsì, ó dá mi mọ̀ bí owó. Lọ béèrè mi lọ́wọ́ Múrí Tọ́ndà, ó dá mi mọ̀ bí owó. Lọ béèrè mi lọ́wọ́ Rẹ̀mí Àlùkò, ó dá mi mọ̀ bí owó. Gbogbo àwọn tí mo dárúkọ yìí ní kó gbé pálí wọn jáde, orúkọ mi wà ń bẹ̀. Mi kọjá, ìwọ kọ́ ló bá fún mi lórúkọ. O ò fún mi lórúkọ rárá. Èmi mo fún ẹ lórúkọ. Èmi mo frame, èmi mo star ẹ. Èmi ni mo style gbogbo àwọn tí mo béèrè tí mo dárúkọ yẹn tí n bá parọ́ mi ní bọ́ta online. Lọ béèrè mi lọ́wọ́ gbogbo àwọn tí mo dárúkọ yẹn, orí ẹ̀ ti yí. Ìwọ òpònà aláyé bàjẹ́ yìí. Ṣé
òun judge book by its cover àórí ẹ̀ ti bàjẹ́ ìwọ lórí burúkú aláyé bàjẹ́ bàbá Mohbad ẹni táyé ò yẹ òpònú aláyé bàjẹ́. ṣé èèyàn lè promote Pasuma ká yí ẹ̀rí bẹ́ẹ̀ yẹn. báwo la yí ẹ ṣe rí níbi tí mo bá dé yìí báwo la yí ẹ ṣe rí o báwo ló ṣe yẹ ká yí ẹ rí èmi kọ́ ló wò àwòkọ́ṣe mi kọ́ ló wò ló fi lọ sí studio olórí burúkú ni ẹ báwo la yí ẹ ṣe rí fi ayé ẹ ìwọ ìjọ ò ló ṣe bẹ̀rẹ̀ sí ní rówó ìwọ akúṣẹ̀ tó jẹ́ pé ìṣẹ́ ti bá ẹ múlẹ̀ tó jẹ́ pé lẹ́yìn ikú ọmọ ẹ ló ṣe rí nǹkan jájẹ lẹ́yìn ikú ọmọ ẹ yìí ló ṣẹ̀ṣẹ̀ rí nǹkan jájẹ wọn ò kọ́ ẹ mówó wọn ò bí ẹ nílé ọlá wọn ò bí ẹ nílé owó wọn ìṣẹ́ ni wọ́n fi bí ẹ ìṣẹ́ bá ẹ múlẹ̀ ìjọ wo ló ṣẹ̀ lówó lọ́wọ́ lẹ́yìn ikú ọmọ ẹni àríbi tá a ti lọ mú ẹ ní Kòròdú nínú ilé ẹgbẹ́ kan tó ń gbé olórí burúkú aláyé bàjẹ́. ó wá sí Nàìjíríà ó dàbí aṣọ ọ̀nulẹ̀ ilé ìyá ẹ̀. sórí mi ni ilé ìyá ẹ̀. ẹ̀ ló dé sí kò ní dá fún wọn. olórí burúkú ni ẹ̀ ń bo ni bàbá tiẹ̀ kọ́lé sí lẹ́kọ̀ọ́ níbo ni ìyá ẹ̀ kọ́lé sí ìyá ẹ̀ wálé ayé kò ní pa bàbá ẹ̀ wálé ayé kò ní pa ìwọ gan wálé ayé ò ní pa òun jogún ọmọ ni olórí burúkú ni ẹ bàbá ẹ̀ wálé ayé ò ní pa ò jogún bàtà ò jogún ṣòkòtò wọ́n ní bọ́mọ ò jogún bọ́mọ ò bá ṣòkòtò á kan kíjì pa ò bá kíjì pa ò bá ṣòkòtò olórí burúkú aláyé bàjẹ́ ta ló fẹ́ sọ̀rọ̀ ẹ sọ̀rọ̀ now. olórí ẹbí number one iṣẹ́ Mr. Joseph Aloba ẹ jẹ́ kí n sọ nǹkan tó ń ṣe fún yín torí pé tó ń lè tó máa tó bá ti kan tó lórí ẹbí báyìí wàá dẹ̀ gbé kínní wàá bẹ̀rẹ̀ sí máa lè ṣán Mr. Joseph Aloba ọmọ yẹn ti díẹ̀ she has dared you ó yẹ kó bọ́ síta like ọkùnrin ni kó bọ́ síta lọ lè ṣán yẹn is because orí loopholes ó wá fi pé gbogbo public o wọ́n á padà lẹ́yìn àwọn tó tẹ̀lé yọ̀mí àwa ta tẹ̀lé olórí ẹbí àwa wá sẹ́yìn àwa ganu so God forbid ta ló sọ fún ẹ pé we go free from what is happening òwò àná tó bá justice ọmọ ẹ jẹ́ you failed your son lójú ayé ò fèlè lẹ́yìn ò fèlè ó wá bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ nǹkan tí ò yẹ kó rú jáde ló ń rú jáde yìí ẹ̀yin wèrè tẹ́ máa ṣe if you come for baba I come for you orí yín ti dàrú o ṣé kò yẹ kẹ́ mú ṣe kẹ́ fi so bàbá yín ó yẹ kẹ́ so bàbá yín náà ó yẹ kẹ́ so ní orí social media yìí kó yẹ máa ṣe nǹkan tìjú ẹ̀yin ọmọ bàbá yìí dà ẹ bọ́ síta kẹ́ so bàbá yín is he supposed to do this show? à ń sọ pé kí nǹkan tán láwo ìwọ tún gbowó ẹ̀ sí ó wá ní wọ́n fi fraka ìwọ ni king of fraka you started this nígbà tí àwọn host bẹ̀rẹ̀ sí máa bára wọn jà. ṣé látàárọ̀ tí mo ti ń sọ̀rọ̀ ṣé mo dákọ̀ bàbá Mohbad ṣé mo bú. no you did not. látijọ́ mo ti bú gbẹ̀yìn ta ló bẹ̀rẹ̀ fracas. òun ni jossy ló bẹ̀rẹ̀ jossy Aloba ló bẹ̀rẹ̀. nítorí àwọn ajá ẹ̀ tó ń gbé ìlẹ́yìn ẹ̀ wọn ò ní pè sákèésí tí wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ ń sìn. ẹ bá sọ̀rọ̀ tó bá yẹ ìwọ máa preach peace káàkiri ẹ ní sọ fún bàbá yín ó ń gbóǹsìn ẹ tètè mú kẹ́kí meaty bone àbí biscuit bone kẹ́kí bọ̀ lẹ́nu ipe kó má gbó mọ́ ṣé ó yẹ kó má ṣe nǹkan báyìí wọ́n tó yẹ kó dojú bolẹ̀ ẹ̀sìn ṣé bàbá lélẹ̀ àbí sanwó ná nonsense man tó bá ti wọn kó ṣe ṣòkò náà òun ṣépè fáwọn ọmọ ẹ tó kù lẹ̀ ẹ ṣeun sáré orí ẹbí ẹ má bínú ẹ̀yin ẹ mọ omi sùúrù tí brother Lati number one ni brother Lati and we follow him. Thank you. ẹ wo bí ìwọ tó bá wà ní UK ìwọ tó wà ní UK mò ń bọ̀ o ìwọ tó wà ní UK
tó ò níwèé tó kàn jókòó sí UK, I will advise you máa bọ̀ ní Dublin. Mi ò ẹ̀yin fáǹsì mi ni mò ń já o. Ìwọ tó wà ní UK, tó wà ní UK, àná ẹ̀ ń ṣe mí kò yé àbí. Ìwọ tó wà ní UK, àgàgà wọ obìnrin, àgàgà wọ ọkùnrin tó ń wò mí, tó wà ní UK tó níwèé, tó dẹ̀ jókòó síbẹ̀ láti jọjọ́ yìí, jókòó síbẹ̀, ṣó ti gbọ́? Continue kó jókòó síbẹ̀ kó ní dúdú lọ́wọ́, kó máa expect dúndù. Wàá rí pé dúndù ló máa gbà last. Jókòó síbẹ̀, jókòó, kó máa ṣiṣẹ́ láì níwèé lọ́wọ́, kó má contact mi kí n lè gbé ẹ débẹ̀. Jókòó síbẹ̀, kó máa wàá rí pé dúndù náà máa gbélé ẹ lọ́wọ́. Dára tí màá pè yín jáde. Ó wà ní UK ń bẹ̀ yẹn, ní UK ń bẹ̀ yẹn tó yẹ kó yọ kẹ́rẹ́kẹ́rẹ́. Àwọn ẹgbẹ́ ẹ wọ́n ti wà ń bì báyìí, wọ́n ti ń tolé ayé wọn. Ìwọ ni kó jókòó síbẹ̀, ṣùgbọ́n kó máa retí dúndù. Wàá bá dúndù ẹ níbodè. Aláta. Má wà kẹ́rẹ́kẹ́rẹ́ kó o ṣe kí ni. Ó dìgbà tí ó fẹ́ kí n sọ̀rọ̀ bóyá máa lọ. Kí máa ṣàlàyé fún ẹ àbí? Kí máa ṣàlàyé online? No, wá gbé mi kí n ṣàlàyé online bó ṣe fẹ́ ṣe. Wá gbé mi. Torí wo mọ bó ṣe ń ka kúrò tó bá yẹ ní àwò àkàwé ọpọlọ dẹ̀ wà. Àkàwé àbí? Jókòó síbẹ̀ kó máa ní ìwé mi wà ní home office. Ìwé mi wà I'm expecting home office. Ìwé mi kó máa pa irọ́ ọdọọdún. Irọ́ every year. Irọ́ ọdọọdún ni kó máa pa. Má jókòó, má dìde, má gbé bọ́dì kó UK nílẹ̀ ńbẹ̀ yẹn sí Dublin. Abẹ́lé yóò mọ bóyá ń lọ ni. Jókòó síbẹ̀, mi ní sọ jù bẹ́ẹ̀ lọ, wàhálà àtọ̀dọ̀ tiẹ̀ nìyẹn. Ifá Fúnmiláyọ̀, àfi Ìsúnmi. Anyway, mo babe. Ọmọ. Èmi náà ni, ẹ káàsán jáde. Ọmọ. Ó yá di twins, ó yá sọ. Ẹ káàsán ò gbogbo ilé. Ẹ káàtàárọ̀ wọ́dà láti. Ìràsì àmọ́ akọ́bẹ̀ iná pé ẹ má bínú. Máa yẹn ẹranko ni bàbá yẹn. Aláìgbọ̀rọ̀ lọ́wọ́ bí a ti sọ. Ẹnìkan ó dọ̀jọ̀, ẹnìkan elegant ni I have a lot that have relocated to Dublin. Truly, okay. Má dà wọn lóhùn, jẹ́ kán jókòó síbẹ̀, kán má lọ wá bọ́n yẹn fẹ́ ṣe. Kẹ má béèrè bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe, jókòó síbẹ̀. Àwọn ẹgbẹ́ ti gbàwé, wọ́n dé lánàá, wọ́n ti gbàwé ń bì báyìí. Wọ́n fún wọn refugee status lóríṣiríṣi. Má wàá jókòó síbi kó máa bímọ lémọ, kó máa bímọ bí eku ẹ̀dá. Jókòó síbẹ̀ yẹn. Mo ń gbọ́ ẹja rẹ̀ the twins. Bàbá Mohbad, Joe Frame, Josie the carpenter, bíi 3 weeks ago 4 weeks tí Wùnmí ń bọ́ta tó wá ń fún ẹ jẹ. O bọ́ta o wá fún Wùnmí lésì òṣẹ́ ní tìǹbù. Àwa ló lè halẹ̀ mọ́. O rí Wùnmí gbé o. Ọwọ́ rò bí àwa wá kéré lórí platform yìí tó lè jáde fún ẹ̀jẹ̀ àgbẹ̀. Ṣé o bí a sinmi fún ẹ ní àgbàgbé ẹ̀? A tún fẹ́ jẹ́ kó bẹ́ síta ni. Ṣé olórí burúkú ni bàbá Mohbad? Ṣé ẹ̀ lọ́pọlọ ni? Ṣé ti kọ́ ọpọlọ yín lọ ni? Pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ̀yin wá bọ́ta, ẹ rò bí olórí ẹbí tiwa lẹ fẹ́ fi ta yín, ẹ ti ya wèrè sà. Ibi tí bàtà ti ń ta yín lẹ́sẹ̀, wọ́n bá yín bò òróró òtura sí. Ẹ wá ní òróró òtura yẹn ò tó. Kọ́ lọ mú òróró ẹran wá, kán bá yín bù sí, orí yìí ti yí dànù. Ẹ̀yin àgbò òṣì àgbàjá ti jà, àti ṣé èyí tó kọ̀ fún ilẹ̀ bọ́ta lẹ wá ṣe yìí. Torí ẹ ti opportunity kékeré pé Ìrọ̀mí àti kinní kan wọ́n ń jà, ẹ wá bọ́ta ẹ fẹ́ fi yẹn sọ̀rọ̀. Ẹlẹ́sìn ni bàbá, ẹ lọ àrẹ́sì Wùnmí. Kẹ lọ kọ́ wọn tó wà lé tọ́mọ̀ pa ikú ọmọ yín. Ẹ má bọ́ta wá ṣẹ̀sìn mọ́. Ẹ̀sìn tẹ ṣì ń ta àtìtọ́ ẹ kó gbá wọlé. Gbogbo tọ́kú dá fún yẹn ti ná gbogbo ẹ̀ wọ́n ọ̀dẹ̀ bá yín fà á mọ́. Kí lẹ ń wá kiri? Kí lẹ ń wá káàkiri bàbá burúkú játijàti? Àwítẹ́ sọ pé ibì kan ò dá. Ilé wo lẹ̀yin ní? Ìlú yín tó kéré lẹ̀, ilé wo ni bàbá yín àti ìyá yín fi lẹ̀ fún yín bẹ̀? Ṣé báwọn ìyá wọn tẹ̀ yọ́ ìjogún ìyá wọn? Àdúrà tá máa ń gbà náà nìyẹn, ká jogún ìyá wa àbí bàbá wa, ẹ̀yin fẹ́ jogún ọmọ tiyín ni. Tó bá ṣe pé nǹkan tó pín fún yín kò pé yín ẹ̀ ní bọ́ síta. Torí gbogbo ẹ̀rí tẹ rí gbà tẹ lọ sílé Mohbad ẹ̀jẹ̀ gbogbo ẹ̀ tẹ rí. Ẹ bọ́ síta ẹ̀ ṣàlàyé fún wa. À ń pọ́n pín owó gidi kan yín.
ọ̀rọ̀ yìí ò ní déta náà owó tó kàn yín ló jẹ́ kọ́rọ̀ déta ló jẹ́ káwa náà máa ganu sí ẹ̀ríyàn tó ra aṣọ fún yín ó ra singlet tó ra gbogbo ẹ̀ fún yín ẹ lọ sí studio lọ́fẹ̀ẹ́ lófò ṣebí studio náà lẹ́yìn náà nìyẹn ṣé ó lè wá sí studio tí yín lọ́fẹ̀ẹ́ lófò kẹ má charge ẹni yẹn kẹ má gbowó ẹ ń fi ibi iṣó lóore káàkiri ṣé bọ̀dà láti nìkan lẹ ṣe fún ni Bukky Jesse gan tó jẹ́ Bukky Jesse gan ẹ bojú ẹ̀jẹ̀ sọ̀rọ̀ sí ẹ bọ́ táwọn fi ṣe yín ni ẹ lọ bá wa gbé Wùnmí nǹkan táwa fẹ́ ni máa rojú òṣì ń tà mọ́ jẹ́yẹ tá bá tún fún yín 7 days tá bá jáde fún yín lórí ìkànnì 7 days bàbá ẹ máa wọ kómà èmi kàn wá já yín gbẹ́rọ̀ pàkókè jẹ́ kó rí yín kó pé ẹ dákẹ́ báyìí ná. Ẹ káàsán bọ́dà láti ẹ káàsán gbogbo ní o ẹ káàsán comment section. ẹ hold on náà mi fún mi ẹjọ ẹ hold on má bínú wa hello. àwa ni. ayé ẹ máa bàjẹ́ ni ó máa bàjẹ́ ogún ọmọ ẹgbẹ́ sọ pé kó o lò kó o lè dìde ẹlẹ́dàá ọmọ yẹn ni ò gbà kóògùn yẹ kó bú fún ẹ ayé ẹ máa bàjẹ́ jòsí alọ́ba ó máa láre kú ni ìwọ ló pa ọmọ ẹ jòsí ìwọ ló pa Mohbad kó o lè rí ògo rẹ̀ lò kò wá wúlò fún ẹ ó wá láre kiri orí mídíà ayé ẹ máa bàjẹ́ wọ́n sọ èyí máa ń gbàdúrà ní pé Ọlọ́run ò jẹ́ kí n jèrè ọmọ jèrè ọmọ jòsí o ayé ẹ ti bàjẹ́ ìwọ ń lé ogún ọmọ títí ẹ ò ń lé ọmọ máa ń lé ogún bàbá ẹ ni. Ní Sàlàfí ẹ bá wa gbé fọ́tò bí tẹ́ ti lọ mú ní Kòròdú tí wọ́n ti kún wọn lórí kárùnkọ rẹ̀ tó ti wọ síngílẹ̀tì tó jókòó sínú yàrá ẹ bá wa fi sẹ́yìn ibẹ̀ yẹn ká wá wo bẹ́ẹ̀ ṣe tún gbèsè ayé rẹ̀ ṣe bí bó ṣe wà yìí jọ́sí ayé ẹ̀ máa bàjẹ́ ni olórí burúkú olòṣì wá ní wọ́n jókòó ìyá wọn wọ́n rí ìyá wọn ṣiṣẹ́ rẹ̀ fọmọ nì ìyá wọn ṣiṣẹ́ rẹ̀ wọ́n ni wọ́n ṣe sílẹ̀ fún ọmọ títí ẹ ó pa ọmọ ẹ ó torí ojú kòkòrò ó lè wọn bílíkì ó fi balẹ̀ ayé ọmọ gbogbo tó tarẹ̀ ó fi balẹ̀ ayé wọn jẹ́ ó rí àdúrà mi ni àárín ọlọ́pàá mọ̀ pé wù mí sórí pé ayé ẹ ti bàjẹ́ ẹni tó wá lè dààmú lọ wá ń re ìsanmọ́ lọ wá ń re ìsanmọ́ ayé ẹ dẹ̀ máa bàjẹ́ nítorí olórí burúkú olóṣì. Thank you kò lè dé mi mú o jòsí àwọn bí tá a ti lọ yọ ẹ lélẹyìí o àwọn ìdọ̀tí tó ń rìn tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn àkísà tó ń wọ̀ àṣà 2024 o tí mọ̀ pé ó máa trend ó sì wà nínú ilé tí yà ń jẹ ìyá ẹ ìsúnmi ó yá ẹ sọ̀rọ̀. Jàre gbogbo ẹ̀yin if you come for bàbá ó dàbí pé kì í máa ń ríran nígbà tí bàbá yìí bá ti bẹ̀rẹ̀ títí ẹ̀ ṣùgbọ́n ìgbà tí wọ́n bá wá bẹ̀rẹ̀ sí ní fún lésì ìgbà yẹn lẹ máa fọ́ síta lẹ máa gbé picture ìgbà yẹn lẹ máa wá bí tí gbogbo orúkọ èèyàn wà káàkiri lẹ máa gbé síta lẹ máa wá àtàmọ́ especially Comfy ṣé o máa ní o rí pé bàbá yín báyìí sìn ó ti lọ ṣe show ó ń believe pé òun ọ̀rọ̀ wà lẹ́nu ẹ̀ tó fẹ́ sọ ṣé ìyẹn nọ́mbà ẹ sọ nísìn nọ́mbà wọ́n ní kẹ́ ẹ ṣàkáǹtì owó tó wà ní àkàtà yín ẹ rí àkáǹtì owó yẹn ṣe instead kẹ́ ẹ ṣàkáǹtì owó tí gbogbo public nínú làágùn oníkálukú àwọn aráàlú òyìnbó ló dájú nínú owó tó tà ń sọ̀rọ̀ ẹ̀ yìí wọ́n dẹ̀ dìmáàndì fún pé báwo lẹ ṣe náà ẹ jẹ́ ká gbọ́ títí di ọ̀la ẹ̀rá àkáǹtì ṣe tó bá máa sọ̀rọ̀ wọ́n á ní ṣe bóun lọ́mọ ẹ̀ kú ṣé ó wá dáa kó jẹ́ wípé nǹkan burúkú òun ni wọ́n máa fi máa ṣàjúwèé yín pẹ̀lú owó lọ́wọ́ torí wọ́n ń pe bàbá ṣé 59 àbí 60 kan lẹ ṣẹ̀ṣẹ̀ wọ̀ ni ṣé àgbà wa kọ́gbọ́n ni gbogbo ayé ń pariwo bàbá yìí sùn ọmọdé yìí pẹ̀lú bó ṣe ń ṣe ẹ́ yìí bàbá yìí kí ni nǹkan tó pa ọmọ ẹni kó máa béèrè kúrò lẹ́yìn DNA ló máa lọ takú títí dẹjọ́ ẹ̀ ní àmàrí nǹkan tó jẹ́ DNA
àwọn tó mà ní tó ní ọ̀rọ̀ lẹ́nu láti sọ tí wọ́n pè ìwọ bàbá yìí sẹ́yìn wípé ìṣe ni kò wá ikú tó pa ọmọ ẹ fi DNA lẹ̀ ó ní pé tó bá rí DNA wàá sọ ikú tó pa ọmọ ẹ ó dàbí pé ìlú burúkú tá a wà tó jẹ́ pé a ní òfin ṣùgbọ́n kò sí ẹni tó fẹ́ implement ẹ̀ ni if not statement yẹn lásán ó yẹ kó ti tiẹ̀ mọ́ gáló ló yẹ kó ti máa sọ̀rọ̀ ní ọjọ́ èní yìí wípé òkè bàbá ẹ mọ ohun tó pọmọ yín ẹdẹ ń gbẹnu dákẹ́ ó yá ẹ wá lọ ṣàlàyé ṣùgbọ́n nígbà tá a wà nílùú tó jẹ́ wípé oníkálukú kàn ṣe ìtorí ni kò jẹ́ kí ẹ mọ gíráfìtì nǹkan tó wà nílẹ̀ yìí ẹ wá ń jà fún ogún gbogbo ayé ń pariwo ẹ jà fún pé kí ló pọmọdé yìí ìwọ bàbá yìí gbogbo ìgbà tó bá jáde ṣé ọ̀rọ̀ ló wá wà lẹ́nu ẹyẹ ó wá sọ wípé kí ni ogún ọmọ ẹ tó máa pín tí ò ní kàn yá ẹ̀ which means pé ẹni tó kú di tiẹ̀ gbé ọmọdé yìí ó ṣiṣẹ́ kalẹ̀ fún yín ẹ rò pé máa fi rọrùn jẹ́ àtìkíní àtìkejì gbogbo èyí tẹ̀ ń gbọ́kànlé nǹkan tó fi sílẹ̀ ẹ ní rí lò lágbára ọlọ́run òun rèé ó rúgbó bọ̀ ó jẹ́jẹ́ lọ lórí ẹbí tó jókòó ẹ̀ sílẹ̀ tó tún lọ ń tró ṣọ́ọ̀bù o kò dẹ̀ sí ẹni tí wọ́n máa sọ̀kò sí tí ò ní wá òkò kó fi sọ̀yà láyà onítọ̀hún kó fi sọ padà sí ó rúgbó bọ̀ o gbogbo ẹ̀yin ajá ìfìkọ́fọ̀ bàbá ojú yín ò fọ etí yín ò dí o ẹ dẹ̀ wà lórí ṣóò yìí tẹ́ ẹ̀ ń gbọ́ gbogbo nǹkan tí wọ́n ń sọ ẹ pé ẹ bá sọ níbi tí wọ́n ti ń báyàn sọ o ò lè dè èèyàn tán lẹ́ni kó o dẹni tó ń dá irun déédéé kí irun ò pọ́n mọ́ lórí mọ́ tó wá kó wá jẹ́ pé èèyàn tó gbẹ́ ẹ léyìn èèyàn tó sọ fún ẹ pé báyìí ni kò ṣe ṣe kí wọ́n náà ní ìsinmi ọkàn òun ló wá di ọ̀tá lọ́jọ́ ti tèní kò sí bí àlọ́ bá lọ àbọ̀ àbọ̀ o ní agbára ọlọ́run ọba bí àlọ́ bá lọ àbọ̀màbọ̀ ẹlẹ́dàá ọmọdé yìí gan kò dẹ̀ wá ní fi ẹ̀yin náà gbogbo ẹni tí ò ṣe dáadáa kò ní fi yín sílẹ̀ kò ní jẹ́ ká rí ọ̀nà gbégbà ọ̀nà ẹjọ́ ọ̀nà wàhálà òun náà lẹ máa náwó yẹn sí gbogbo owó yẹn ẹ bá ná nínàkúnà ẹ ní fi gbọ́ nǹkan rẹ̀ ẹ ní fi gbé nǹkan rẹ̀ ṣe because ó rúgbó bọ̀ sí kò sẹ́ni tó sọ nǹkan kan ó ní ìgbà tẹ́lẹ́gbò bá wá ń jẹ ṣinṣin tá a bá bẹ̀rẹ̀ sí ní attack tó ní kálukú náà ń dá padà fún yín ìgbà yẹn la máa sunkún kiri orí social media béèyàn gbé fọ́tò mi lọ́wọ́ tó wà yìí defamation of character àwa gan ti mọ ibi tá a fẹ́ lọ a ti lọ rìpọ́ọ̀tù yín látún lọ́sì àwa gan máa bẹ̀rẹ̀ sí ní máa serve yín petition ní nàìjíríà tí kò sí ọwọ́ abroad kankan bẹ́ẹ̀ tẹ́ bá ní ẹ̀yà wèrè àwa gan sọ fún yín pé àwa gan ti forí gbálẹ̀ rí so ẹ bá sọ níbi tí wọ́n ti ń gbọ́ ibi tó yẹ ká jà sí kọ́lẹ̀ ń jà sí àlè ló pọmọ bọ́ síta sọ fún wa àlè tó pọmọ kó jẹ́ àkúrò nídìí ẹ̀ tí ìbá jẹ́ pé ìwọ náà fẹ́ máa dọ́gbọ́n máa gbowó díẹ̀ ó mọ̀ yí pé àlè ló pọmọ kí ló dé tó sọ láti yẹjọ́ yìí tó sì wá ń dúró de DNA kan tó sì wá lọ wọ kóòtù kan lọ ṣe gbogbo ẹ̀ iye mílíọ̀nù tó wà lákàǹtì yìí ǹjẹ́ ẹ̀yin bọ́ta kẹ́ sọ pé iye tí lágbájá gbàre iye tí lọ́ọ̀yà yìí gbàre iye tí ẹni tí ò ṣe lọ́ọ̀yà gbàre iye tá à ná lọ tá à ná bọ̀ lélẹ̀ ó rí VDM ni wọ VDM náà NGO tó gbé dání láì kìí ṣe pọ́mọkú wọn lọ́wọ́ ó gbé síta gedegbe ni ó ní kóòdù tó máa tẹ̀ gbogbo ohun tó wà lákàǹtì yẹn la máa rí ẹ̀ẹ́rí yẹn ṣe àfi kẹmàlọ́mà throw stone ọwọ́ tó gbẹ́ ẹ lẹ́yìn ìkòkò wà surprise sí anybody àkànṣọ náà ni torí àwọn KH radio lọ́jọ́ kìíní àná tí wọ́n risk life wọn tí wọ́n wá sí nàìjíríà tí wọ́n wá kó owó iyebíye tí wọ́n wá kó fún ẹ bí kì í dẹ̀ ṣe pé wọ́n fẹ́ jèrè lórí ẹ̀ kí lẹ fi sọ fún wọn gbogbo alápàbàrú gbogbo ẹ̀ náà jésù yìí náà la máa kígbe ṣé ìwà tí jésù tó ní pé kí wọ́n tó bá pèrè lójíṣẹ́ ọlọ́run kẹ́ máa wù ṣóun lẹ gbé dání bàbá Mohbad ṣé ìwà tí jésù yìí tó ní pé kẹ́ máa wù òun lẹ gbé dání ẹ máa pe jésù ni pásítọ̀ ní ẹ̀wà máa daṣọ bo lẹ́gẹ̀rẹ̀jẹ̀ aṣọ funfun ló ń wọ̀ jáde ṣùgbọ́n inú dúdú ló fi ń wọ aṣọ yẹn sọ́rùn if not àwọn tó ń bẹ wá báwo ni ọkàn ṣe máa balẹ̀ títí ayérayé lórí ọmọ tó kú lọ́wọ́ ẹ̀ àwọn yẹn ló wá sọ di ọ̀tá àwọn yẹn ló wá rò bí ipò máa fi ṣe show ó ti gbàgbé pẹ́ni tó fẹ́ fi ṣe show yìí ìyálà ìyá blogger ni anywhere anyhow lọ́bẹ̀rẹ̀ ẹ̀ lóṣòdì antecedent ẹ̀ ó dáa gidi gan ni ní àdúgbò tẹ́yìn wà orúkọ wo ló ń sọ yín ṣé ká sọ síta
ṣé ká sọ orúkọ tó ń jẹ́ síta bàbá Mohbad because ẹ bá ń ṣe nǹkan ẹ máa ń believe pé bóyá àwọn èèyàn ò rí yín ẹ máa ń believe pé bóyá kò sẹ́ni tó mọ̀ ẹ́ àbí kinní kan eégún mọ́ ni èèyàn ò mọ̀ ni o ọdẹ mọ̀ mí dáadáa so gbogbo tẹ bá fẹ́ bọ́ta tẹ bá fẹ́ máa sọ ẹ jẹ́ kí orí yín máa pé ẹ lo nọ́mbà 6 yín ẹ bá wa wá ikú tó pa Mohbad ẹ bọ́ sọ́dọ̀ ọlọ́pàá ẹ lọ sunkún sí wọn lọ́rùn láti ìgbà tá a ti ń ṣe protest yìí pátá àti apá kìíní ìkejì tó ní kálukú risk ilé ayé ẹ ìjọ wo lẹ bọ́ta àtàbúrò àtẹ̀gbọ́n àti ọmọ ọkọ àtọmọ ìyàwó èwo nínú yín ló jáde síta tó wá jà fún ọmọdé yìí ṣùgbọ́n owó iṣẹ́ tó ṣe kalẹ̀ ó dùn ún ná inú owó iṣẹ́ ọ̀rọ̀ jáfáfá lẹ́nu yín láti sọ jáde ẹ rí i pé orí yín ò pé rárá ẹni tó rí ẹ bá pé kan kò ní lọ ṣe interview kó máa pọ̀ gbogbo orú ọ̀rọ̀ yìí jáde Wùnmí díà ìwọ bàbá yìí several times ṣó jáde ni Wùnmí díà ò fẹ́ kú fọ́mọ ìyá ọmọ ò fẹ́ kú fọ́mọ àwọn ẹ̀gbọ́n kan ìyàwó gan ò fẹ́ kú fún nítorí pé gbogbo yín ẹ ti sọ di àgbájọwọ́ ńgbọ́ngbọ́ yín kó máa gbọ́ báyìí o ń sọ lọ́wọ́lọ́wọ́ o ẹ má ta fèlèfèlè débi o nǹkan táwọn gbé dání lórí pílátífọ̀mù yìí ó ju gbogbo rádaràdà rédèrèdè tẹ́ ń bá káàkiri ó jù lọ o bó ṣe máa bẹ́tà fún ọmọ èèyàn tó máa jẹ́ èèyàn tó máa nílé lórí òun làwọn wà ń bí fún o kì í ṣe pé ẹni ẹjọ́ ọ̀la wàhálà tó bá jẹ́ yẹn ló gbé dání kọ́tínì kó máa rò ó lọ kó gbàgbé wípé ọmọdé yìí ó ní ẹlẹ́dàá titi ẹ̀ ẹ ọ padì fọnáfọṣù ìwọ tí ò tiẹ̀ yẹ kó tí ì máa wọṣọ gidi ìwọ tí ò tiẹ̀ tí ì yẹ kó máa jáde níjáde tó ní mínì òun jáde òun ṣe birthday níbi tínú tí àgbò kọgbọ́n ẹ ń ṣe birthday ọmọ sì wà níbi tó láìsí tí wọ́n ti gé pàtì ara ẹ̀ tí ò complete mọ́ ìyẹn ò jẹ́ ìbànújẹ́ fún yín ọjọ́ wo lẹ ti lọ visit mọ́ọ̀gì yẹn ìjọ́ wo lẹ ti dé mọ́ṣúárì tẹ́ ti sọ pé mo fẹ́ wá wo ọmọ mi tẹ́ ẹ gbé jáde bọ́ sí pọ́blíkì pé mo máa lọ wò lẹ́ni o mò ń débẹ̀ o àwọn tó dáwó fún ẹ kọ́kọ́ ṣe ro làgbẹ̀dẹ̀ ro pátá ní ìlú tẹ́ ti wá family house yín kí ló ṣe síbẹ̀ ṣé bàbá tó bí wọn lọ́mọ gan ṣó nílé ń bẹ̀ ilé fámílì àgbájọwọ́ èèyàn kan ló kọ kalẹ̀ tí bàbá tiẹ̀ gbé bẹ̀ láti bẹ̀ ló ti bí yẹ lẹ ti gé èèyàn kúrò ló ti wá sẹ́kọ̀ọ́ ọmọkúta ìkú òun sọ fún àwọn pọ́blíkì pé wo bí tí mò ń gbé o kò náwó fún mi o ìgbà o àwo o ọmọdé ti ra mọ́tò ẹ̀yọ kan lé ẹ lọ́wọ́ wípé kó máa fi máa kóṣẹ́ tó ń ṣe yẹ ìwọ bàbá yìí sórí tẹ bá pera yín ní Èkìtì tẹ́lẹ̀ mọ́nú bí dáadáa tẹ́ ẹ mọ́nú bí ẹ gbàgbé ẹ̀ àwọn kan wà tó jẹ́ pé ìlú tó ti jáde tí wọ́n bá sọ ọ̀rọ̀ ẹ̀yọ kan bẹ́ẹ̀ ṣe jẹ́ Èkìtì yẹn ẹ máa lọ dákú dànù ni ẹ lọ kú ẹ tọrọ kú ẹ níri kí ló dé ganan gbogbo ẹ wà ńlẹ̀ fún ẹ báyìí tó ń jẹ̀ràn ìràn ìmọ̀ ẹ lára o ò rí ìyẹn tètè mójútó nǹkan tó máa mójú ti ní àwọn igi ewédú pátákù pa ta ni pátákù pa bí ìṣàjẹ́wọ̀ ìwọ gangan fúnra lára ẹ̀ tó rà káǹtì ṣe gbogbo owó everybody dá wá fi gbogbo physically jẹ́ kárí wọ́n gbé ẹ lọ bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ rí gbogbo àṣírí ǹjẹ́ ó dá sí ẹ mọ́ títí dọjọ́ èní Yorùbá lọ̀tá Yorùbá do you understand ìwọ gangan ló dẹ̀ fọwọ́ ara ẹ ló fi ń wá ọ̀tá kún ọ̀tá instead kò wá ọ̀rẹ́ kún ọ̀rẹ́ àbá ti kúrò níbi tá a wà yìí àbá ti débi tá a lọ tipẹ́tipẹ́ ẹ wá ṣe àtàmọ̀ torí kó má bàa ṣàkáǹtì owó tó wà lọ́wọ́ ẹ wọ́n dẹ̀ ti gbàgbé ẹ̀ sí ẹ lọ́wọ́ pé ìwọ lọmọ ẹ kú Ọlọ́run ò ní jẹ́ káwárí ìfọ̀nà kọ́ wọlé kọ́ pọmọ wa nífọ̀nà fọṣu ìwọ tó rírú ẹ̀ tó tún wá sọ pé kójú ẹ má tún rírú ẹ̀ mọ́ tó wá jẹ́ pé àfi èébú àfi agídí àwọn agídí òṣì agídí rádaràda tí ò mówó jáde òun ló ń ṣe kiri kó o ní olùbásọ̀rọ̀ gbogbo àwọn tó ń bá ẹ sọ̀rọ̀ lẹ́yìn tó ń pè ẹ́ lórí fóònù tó ń bá ẹ sọ ṣé báyìí ọ̀tọ̀ níbi tó ń gbé gbà bàbá ó máa tẹ́ ni o ó máa sẹ́ẹ̀tì àwọn sẹ́ẹ̀tì ẹ pọ̀ lórí íńtánẹ́ẹ̀tì gan ó máa tẹ́ ni if you come for bàbá gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ kínní yẹn ẹ lọ pé bàbá yín kẹ lọ wọ́n ọ̀nà tó bá jẹ́ pé eléyìí là ní fi sọ̀rọ̀ pọ̀ mọ́ so be it o because etí yín ò di nísìnyí ẹ ń gbọ́ gbogbo nǹkan ẹ gbọ́ show tó lọ ṣe kí ni impact yín kí lẹ bá sọ lórí ọ̀rọ̀ yẹn torí tó bá tún dọ̀la á tún jáde síta lọ fi energy yẹn kó lọ fi fèsì ìyàwó ọmọ ẹ kó fi DNA sílẹ̀ kó bá wa wá ikú tó pa ìlérí Olúwa
because o ti sọ pé àlè ló pa wá mú àlè tó pa wá bá wa mú síta owó tó ń ná yẹn owó ẹ̀jẹ̀ ni wọ́n gan ná ó tiẹ̀ wá lẹ́nu lórí anybody tó bá gbowó J4M tó bá ná ó ní ẹnu because owó yẹn ni wọ́n náà ti fẹ́ lá ṣé àríbílẹ̀ ẹ ṣe rí ṣé ò ti tún lẹ́kùn ní ṣé ò ti ṣe géètì tuntun ni do you want me to open up here Baba Mohbad just go and mind your ways tó o bá rí nǹkan sọ lọ underground kó lọ fèsì lọ́ọ̀yà ẹ kó bẹ́ẹ̀ tẹ̀sán mọ́ bó ṣe máa rí justice fọmọdé yìí gbogbo rádaràda tó ń jáde tó wá ń sọ yìí rubbish ni àtẹnimẹ́ni àtànámànà ó ní wọ́n ti help èèyàn olórí ẹbí ò tún bọ́ta kó fi ẹ́ tàfàlà wípé ṣe báwa la ṣe báyìí fún ìwọ ló tún jáde síta fún gbajúmọ̀ ẹni tó mọ̀ délédélé tó ní aṣọ kan ló wọ̀ lórí ṣó bá délé ẹ̀ ní ṣó dé international airport rí ni kò tiẹ̀ mọ bíbẹ̀ yẹn ṣe tutù rí ní ọ̀hún kọ́ lọ já ẹ sí ọ̀hún lásán kó tiẹ̀ kọ́kọ́ gbatẹ́gùn bẹ̀yẹn ǹjẹ́ o débẹ̀ rí international airport Nàìjíríà ṣé o débẹ̀ rí ni kò síbi tó dé rí náà ó wá sọ fẹ́ni tó wà lọ́hùn yẹn tó mọ background yẹn ò rí rí ò bá lò rí ó wá sọ pé bó ṣe rí báwo ni wọ́n ṣe rí o òun là ń wò yìí o tí gbogbo ẹ̀kẹ́ ti papọ̀ gbogbo iṣan orí ló jáde síta ó ti wá dẹni tó lo airport 25,000 ó ti dẹni tó lo fóònù 200,000 plus ó ti ń lo power bank almost 80k ṣówó ẹni ṣówó ọṣẹ́ ẹni àbówó ọmọ tó kú tó ń ná gbogbo bí tẹ́ máa ná sí nìyẹn bẹ́ẹ̀ fi kọ́lé tó bá pẹ́ ó máa wó mọ́ yín lórí ni bí ìfẹ́ mọ̀ nínú yín tó ń lo owó yẹn káàkiri lẹ́yìn tẹ́ bá skátẹ̀ ẹ̀ tán ẹ̀ ní rí mú dání àfi tẹ́ bá fún wa ní justice nǹkan tá a wá yìí tí ẹ bá ti lè fún wa ní justice ṣé orí gbogbo yìí tó ń ṣe káàkiri yẹn ó máa bá wa ń bẹ̀ because àwa náà ní dákẹ́ wọn ò gbé ẹnu wa fálágbàfọ̀ tẹ́ bá sọ pé àwọn tó kó sórí platform yẹn yes téèyàn bá da ó máa lérò lẹ́yìn torí ìwà yín ni ò jẹ́ kẹ́ lérò lẹ́yìn tó lè jà fún yín àwa níbí báyìí bẹ́ẹ̀ bá ṣe ń gbé wá bẹ́ẹ̀ lẹ ṣe máa gbà á àwọn ò kì í ṣe ọ̀dẹ̀ níbí báyìí à kì í ṣe nanamú ẹ má wulẹ̀ gbé débí torí tẹ́ bá gbé débí nǹkan tẹ́ ẹ fẹ́ gbọ́ òun lẹ máa gbọ́ kẹjẹ́ kórí yín máa set síbẹ̀ yẹn gbogbo ẹ̀yin if you come for baba all of you I will speak little English I can speak now all of you had the interview that baba just went to do now and he has been throwing stone he threw a lot of stones in that interview you should call him to order or we will start with him big time we will open a show for him Comfy go and talk to him because if I ever see you out go and do this analysis of what the show we're doing today ó máa tẹ́ sí ni èmi ò tí ì padà lẹ́yìn ẹ̀ àṣìjọ wà lórí ìjà yẹn ajé a máa jà títí tá a máa fi fojú kanra wa ni èmi àti ẹ Comfy pé gbogbo àwọn sẹ́ẹ̀tì ẹ tẹ́ ń bá bàbá sọ̀rọ̀ ẹ pé ẹ bá sọ níbi tí wọ́n ti ń gbọ́ tó bá tún throw another stone nǹkan tó máa rí á ga ju ẹ̀mí ẹ̀ lọ so kẹjẹ kórì yín ń gbọ́ máa gbọ́ o ń sọ ti sọ báyìí o kẹjẹ kórì yín ó pé o ẹ múra yín ẹ ṣera yín bẹ́ẹ̀ báyìí fẹ́ ṣera yín ẹ má ta fẹ́lẹ́fẹ́lẹ́ débi o ẹ bá ta fẹ́lẹ́fẹ́lẹ́ débi ẹ máa gbọ́rọ̀ ẹ lè ní ká gbọ́ ká gbẹnu dákẹ́ wọn pẹnu wá fálágbàfọ̀ kẹjẹ kórì yín ó pé ẹja ìjọ ọmọ yìí ẹja sí the right place tó yẹ kẹjà sí ẹ ná owó yẹn síbi tá a ti máa rí justice gbogbo ìràkúrà tẹ́ ń sìmẹ́ǹtì everywhere káàkiri tẹ́ ń sìmẹ́ǹtì kiri tẹ́ ń tún gbogbo ẹ̀ ṣe tẹ́ ń wọṣọ tuntun tẹ́ ń wọ polo tẹ́ ń wọ jíǹsì káàkiri àdúgbò tẹ́ ń lo airport kiri ẹ̀ ń rówó repo sí mọ́tò ẹ jẹ́ kí orí yín kọ́ pé ẹ ná owó ọmọdé yìí ẹ máa ná ọbẹ̀ ṣe ná lọ yẹn ibi tó máa gbà lọ náà nìyẹn tẹ́ ẹ bá ti ṣe dáadáa kò ní dúró lọ́wọ́ yín ẹ ṣọ́ra yín platform eléyìí owó tì. Supervise. Ma surprise. Hold on. Bá mute tani o. On the glass screen views the better. Supervise. Ó di ẹ̀ẹ̀mejì tí máa rí àwọn fídíò ẹ̀. Mi ò mọ̀ bóyá o fẹ́ bá mi jà ni o.
mi ò mọ̀ bóyá o ní nǹkan against mi ni o because video eléyìí tá play yìí náà mo rí i pé ìwọ lo upload ẹ̀ orí page ẹ ni wọ́n ti download ẹ̀ mi mọ nǹkan tó fẹ́ derive jáde ńbẹ̀ mi mọ nǹkan tó fẹ́ gain níbẹ̀ but ìtò ṣì ń ṣe yìí kò tí ì yé mi náà mi tí lè sọ but tó bá fẹ́ bá mi jà I will advise you to come fully kò sọ nǹkan tó bá wà nù ẹ̀ káwọn ayé kan bẹ́ẹ̀ gbọ́ ó ti yẹ ìtò ń ṣe eléyìí kò tí ì yé mi tí lè sọ bóyá ò ń bá mi jà mi tí lè confirm ẹ̀ bẹ́ẹ̀ because fídíò yìí tẹ́ bá rí ẹ rí pé Super Vibes ló upload ẹ̀ jẹ́jẹ́ pé Super Vibes ló upload ẹ̀ ìta dẹ̀ play lánàá náà àbí jẹta tó ṣe níjẹta náà mo dẹ̀ ṣe delete yẹn náà sí ni tó ní gbogbo wọn náà jalè gbogbo wọn ló lè so gbogbo eléyìí tó ṣe ń ṣe yìí tó bá mọ̀ pé ó fẹ́ bá mi jà come out straight ó ti yẹ so ọkùnrin ni ẹ mi ò dẹ̀ rò pé mo ní issue pẹ̀lú ẹ̀ nǹkan tí mo bá máa ní issue pẹ̀lú ẹ̀ bóyá ń jọ tí wọn náà gbé lọ́ọ̀yà wá bíbá tó ní ká endorse lọ́ọ̀yà tá endorse lọ́ọ̀yà bóyá ó dẹ̀ ti di wàhálà ni o kẹjẹ ká mọ̀ so because mi ò rò pé mi àti ẹni issue rí débi pé wàá máa throw jab wàá máa throw gbogbo ẹ̀ no so kò jù bẹ́ẹ̀ lọ so this is making twice méjì ẹ̀ fídíò ẹ̀ méjì mo ti rí o tí come out tán o kàn ṣe ń ṣèdì ẹ̀mí tí ìbílẹ̀ pé mi ló ń bá wí because èmi àti ò ní issue rí so ìyẹn ni mo fẹ́ sọ ọmọ níbo ló wà the twin iṣẹ́ ti sọ̀rọ̀ ẹ bá ti sọ̀rọ̀ ẹ jẹ́ kí mi náà máa lọ. bọ́dá láti ẹ má bínú mo fẹ́ àbí nǹkan kan sí nǹkan tí everybody sọ ẹ ó dàbẹ̀ ni pé ara ń kan Mr. Joseph Aloba ni ó dàbẹ̀ ni pé kó má ti lọ kú sí wàásù mọ́ ọ lọ́wọ́ ẹ jọ̀ọ́ bàbá ẹ lọ wá ṣẹ́kún because with the video he did and he's talking about music and all this thing ara ń kan wọ́n gan-an seriously bàbá ẹ lọ wá ṣẹ́kún ṣe ọmọ yín jà ní. bóyá owó ti kú wàásù. Ó possible. ti tẹ́lẹ̀. owó tí wàá wọlé ẹ̀rọ ní tẹ́lẹ̀. ṣóṣẹ́ ìrántí pé mo ṣe studio fóun ni ṣóṣẹ́ ìrántí ni nítorí nǹkan tó fi mú tó fa fáìlì yíyọ lónìí kò yé mi ṣàṣẹṣe orin ni orin how many years to this time. ó ràrò kan ni. ẹ jẹ́ wá fowó yín rálẹ̀ o ẹ má dáwó fún. ṣó ti calm lónìí. no kò sí wàhálà bàbá mi. ó ṣe prophesy tó fún mi lánàá ó ṣe. ṣe ẹ rántí nǹkan tí mo sọ lánàá ó ní máa kan tó pè lánàá yẹn pé torí pé mo mention bàbá yìí pé anywhere tán bá ti mention bàbá yìí pé mo máa ń like kan ta sí bàbá yìí mi ò understand bó ṣe sọ lánàá yẹn mo máa like kí máa yẹn tún pè léni kó tún gbẹnu sí mic léni náà mi ò wá mọ̀ bóyá ó ti pè ó ti gbẹnu sí mic kí n tó dé online o but I will appreciate that man tó pè lánàá tó sọ pé ó dà pé prince ní máa yẹn mo máa like kí máa yẹn tún pè léni ká gbọ́ opinion tiẹ̀ náà so ká lè nǹkan tó fi lórí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí I will very appreciate it Mr. Lat wọn wá ní káwọn náà sọ opinion tiwọn wọ́n ní nǹkan tí àgbàlagbà ń wò tó ọmọ kékeré bá gungi kò lè rí àwọn people
Mr. Lati mo ní ẹ máa wòran sẹ́ ọ̀rọ̀ mi máa dàbí prophecy ni tó ríran tó máa ṣẹ gbogbo àwọn pípù yìí èèyàn tó lọ́mọ gan ìwàkiwà pọ́nwọ́ ẹ wá wò pé àlejò tí èèyàn tí ò mọ̀ rí òun ni ìwà gidi máa pọ́nwọ́ tiẹ̀ dey play mo ti jáwọ́ lórí ọ̀rọ̀ bàbá yìí ló jẹ́ kí gbogbo ẹ̀sùn mi láti last year ìwàkiwà tí bàbá yìí ń wù a real Yoruba man is not supposed to behave like that anytime tí n bá across fídíò bàbá yìí mo máa ń stroke kọjá ni mi ò fẹ́ máa rójú bàbá yẹn because bàbá yẹn òun ṣàbíyamọ gidi kò hùwà gidi kò hùwà tí Yorùbá èyí ó rí Yorùbá máa should have kò yẹ kó wù bàbá yìí ló yẹ kó dúró tán kó sọ pé no I want justice for my son but ṣé ìwà gidi ni lẹ́ni wò ẹ jẹ́ ká sọ̀rọ̀ tíbi tọ́rọ̀ wà. You are right, sir. You are right. ṣé ìwà gidi lẹ́ni wò lèèyàn kan máa sọ pé òun gbọ́rọ̀ yẹn sórí òun fẹ́ gba justice ẹ jẹ́ ká sọ̀rọ̀ tíbi tọ́rọ̀ wà náà bàbá gan tó ní nǹkan ó ní òun ò fẹ́ nǹkan kan pé owó lòun fẹ́ ẹ wá sọ pé èèyàn kan tí ò wá láti ibi kankan ló fẹ́ nǹkan ju èèyàn tó bí ọmọ ẹ lọ ẹ má jẹ́ ká tọrọ wa ibi tá a tọra wa dé Nàìjíríà yẹn ó ti tó. ká yé máa tọ. ká yé máa tọra wa that is the gospel truth but wọ́n ní èèyàn tó bá sòótọ́ òun ní òṣèkà ìlú that's it bàbá yìí kò fẹ́ nǹkan kan ìyá ò fẹ́ nǹkan kan bàbá ò fẹ́ nǹkan kan àlejò ló wá sọ pé òun fẹ́ gbèrú ẹ̀ lẹ́rù òun fẹ́ sòótọ́ ẹ má jẹ́ ká máa parọ́ tọra wa Bàrà Láti ẹ jẹ́ kí n ní sùúrù. ẹ káàsán gbogbo ilé. Mariam mo ti sọ̀rọ̀ látàárọ̀. Mo ṣẹ̀dí láti fi ṣẹ̀dí ẹ káàsán ẹ pàtàkì Mr. Easy ohun ẹ ṣe sà ẹ pẹ́ fún wa ẹ kú àgbà ṣẹ́rí tá a bá sọ àwọn èèyàn ò ní jẹ́ ká sọ àwọn ká máa ní if you come for bàbá we will come for you bàbá yẹn máa lọ́mọ ẹ kù wọ́n ti wá sọ kínní yẹn wọ́n ti sọ di ọdún eégún wọ́n ti sọ di normal thing all because of pé ẹwà emotional èèyàn ń ṣe nǹkan tí ò dáa ẹ dẹ̀ máa support ẹ̀ ìdè mo fẹ́ kí gbogbo wa máa mọ̀ pé lákọ̀ọ́kọ́ kò kí ń ṣe àbáyẹn gangan ló jáde pé òun wá justice fọmọ òun o bàbá ti gba kámú ó ti lọ sin ọmọ ẹ̀ kò tó bá pé lóòótọ́ bàbá yẹn ó ní intention láti wá justice fọmọ yẹn ọjọ́ yẹn tó ti délé tó ti rí condition ọmọ ẹ̀ tó ti rí condition tọmọ yẹn wà ló ti máa pariwo pé sẹ́ẹ̀ ọmọ mi mo fẹ́ mọ̀ nǹkan tó ṣe kí ló dé ńgbà tó sì kí ló dé tẹ́ pè mí bọ́lá báyìí ti gba kámú ó ti lọ sin ọmọ yìí àwa public la ní àwọn èèyàn gbà tó ń rí condition tí wọ́n ọmọ yẹn lọ nínú ikú ọmọ yìí ó ní kọ́ sọ́wọ́nú ẹ̀jẹ̀ má gbàgbé pé nǹkan tó jẹ́ káwọn èèyàn gan bẹ̀rẹ̀ sí ń pariwo ní pé ọjọ́ tí wọ́n lọ sin ọmọ yẹn tí wọ́n débẹ̀ tí àtọ̀lé tó jáde tó lọ́dọ̀ bàbá Adi freeze because níbi bẹ́ẹ̀ yẹn làwọn èèyàn ti ń jẹ́ ká wà bíi pé àwọn ẹbí ìyàwó ẹ̀ wọ́n ní kọ́lọ́fín nínú bẹ́ẹ̀ yẹn làwọn èèyàn sọ pé ẹbí ìyàwó ẹ̀ ni gbogbo nǹkan ìyàwó ẹ̀ ni ló jẹ́ kí àwọn èèyàn máa rò pé ṣé kú tọmọ yìí kú ṣó natural àtọ̀lé tí wàá lọ sọ́dọ̀ Adi freeze ó bẹ̀rẹ̀ sí máa sọ pé ó ra ilẹ̀ kan ó ra kinní kan ìyẹn ló prompt àwọn èèyàn tó fi wò pé ikú tọmọ yìí kú kò kí ń ṣe natural ikú kò kí ń ṣe àbá ló jáde bàbá ò fìbí kan pariwo kó tó di pé public jáde pé ẹjọ́ kọ́bù wá kú tó pọmọ òun ti dé police station ìyàwó ẹ̀ ní police report lọ́wọ́ pọ̀ fóun bàbá ò jáde wá pariwo ọ̀ǹtí ìgbà táwọn ọmọ Nàìjíríà ń sọ wípé no ikú ọmọ yìí ó ní kọ́lọ́fínú ni bàbá ṣẹ̀ wá jáde ọ̀rọ̀ tí bàbá yẹn ń sọ níjọ́ tó lọ interview ẹ̀ first time tọmọ yẹn kọ́kọ́ kú ni pé nǹkan wo nílé tóun gbé ìrùn bàbá òun ya ọmọ òun ò fóun lówó rí kọ́wọ́ nǹkan tóun wọ̀ òun bàbá celebrity òun kíníkan wọn nígbà yẹn gbogbo wa à ń pìtì bàbá yẹn pé gbogbo wa like we are emotionally blind about it la fi ń pìtì bàbá yẹn ẹ wá wo at the end of the day náà bàbá tọmọ ẹ̀ kú wọ́n dá $26,000 the whole of $26,000 fún yín rí kọ̀ọ̀kan mú jáde nínú ẹ̀ àgbà pé Lagos state government ẹ sọ pé àwọn police ò dá àwọn police ò ṣe kíníkan ìtẹ́ bàbá yìí gangan ṣe nínú ọ̀rọ̀ yẹn òun ló jó òun èyí tí bàbá yìí ṣe gangan
nínú ọ̀rọ̀ yẹn gbogbo ẹ̀yin if you come for bàbá I will come for you gbogbo yín ayé yín máa bàjẹ́ tó bá dárúkọ mi àbí tẹ́ bá jí láàárọ̀ tẹ́ bá bomi àbí tó wáyé pé inú ẹ̀jẹ̀ kan làwọn ọmọ yín ti jáde nìkan ní tó bá dárúkọ mi ni ó máa la náà ní tó lè ní gbogbo yín ìgbà tí bàbá yìí ń ṣe ẹsẹ̀ gbé kò sí kankan nínú yín tó sọ fún bàbá yẹn pé nǹkan tí bàbá yìí ń ṣe ò dáa mo máa ń sọ kíní kan tó bá jẹ́ pé lóòótọ́ ẹ mọ̀ pé ìyàwó yẹn òun gangan ni ó ṣe nǹkan yìí àwọn ẹbí yẹn bàbá yẹn wọ́n like property náà bàbá yìí àti gbogbo àwọn tó wà nílé yẹn ó lè ní wọn alátẹnujẹ ni wọn gbogbo yín lẹ like owó àti bàbá àti ìyá àtàgbọn àtàbúrò Mohbad gbogbo yín pátápátá ló lè inú ilé yín gbogbo yín pátápátá la alátẹnujẹ kò sí tí ò like owó nù yín gbogbo yín ẹ love ẹ̀gbọ́n yín ẹ love àbúrò yín nǹkan tó ní yẹn property yẹn gangan òun ni gbogbo yín wà after not because of anything ṣé ìyàwó yẹn ṣé owó yẹn náà ló ti fi bribe gbogbo yín tán tó fi wá di wípé ẹ lè sọ tọrọ Wùmí ti jáde fún yín nìsín kò kíṣẹ kan kò kíṣẹ méjì kò kíṣẹ mẹ́ta lọmọ yín ti jáde fún yín pé tẹ bá mọ̀ pé bàbá yín ṣẹ̀ ẹ ní kí bàbá yín jáde kó wá sòótọ́ gbogbo yín ẹ blind ẹ ní sòótọ́ all because of ẹwà ọ tẹbí tí wọn bá wá justice yín kí máa ń pity anybody you don't leave any stone untouched gbogbo wọn pátápátá tó wà nearby Mohbad gbogbo wọn pátápátá ni ó yẹ kó wà accountability but one side justice ni gbogbo yín fẹ́ tó bá yá ń sì rí olórí burúkú kan tẹ́ pé wọn ò ní làákàyè ẹ sọ pé yẹn wọ́n ti gbówó fún wọn one side Wùmí ni wọ́n ṣe kíníkan ni I don't care but tọ́wọ́ tẹ́ fẹ́ máa gbọ́n yẹn a máa sọ fún yín gbogbo nǹkan tó yẹ kí bàbá yín ò rán ṣe DNA ẹ lulẹ̀ tó bá yẹ pé lóòótọ́ ẹ jáde ẹ ní ẹ àwọn àlè ẹ̀kọ́ mú different story different narration àlè ló pa ọmọ yín àlè tó pa ọmọ yín yẹn kí ló yẹ tẹ̀ ṣe point ẹ̀ jáde but ẹ ti rí òkú ọmọ yín as a point of making money ẹ̀yin náà ń cash out ẹni ogun àwọn gbogbo èèyàn ló ti fọmọ mi cash out wọ́n fọmọ mi pawó ṣé yóò fọmọ yín pawó ni bàbá ta ló wà nínú ilé yín tí ò fi ọmọ yín tí ò fi òkú mọ̀ tí ò fi pawó ẹ̀yin fi pawó ìyá Mohbad fi pawó ìyá ẹ̀ fi pawó àwọn ẹ̀hún àǹtí ẹ̀ fi pawó ọ̀nkù ẹ̀ fi pawó gbogbo yín pátápátá òun lẹ fi pawó kò sí tó yàtọ̀ nínú yín ẹ̀ẹ́dẹ̀ tí wàá more aláìmoore ni yín aláìmoore ẹ̀dá ìgbà tẹ́ rí yàmàyàmà tẹ́ jẹ́ nǹkan kan tẹ́ ẹ̀ ń ṣe ẹni yìí ló kọ́kọ́ ẹni yìí ló gbé yín lọ sí stúdíò tó raṣọ fún yín tó bá yẹ pé owó yín iṣẹ́ òògùn yín lẹ ṣe tẹ́ ẹ kó lọ sí stúdíò yẹn ẹ ní bọ́tà lónìí kẹ́ bẹ̀rẹ̀ sí máa ṣẹ́nu yàmàyàmà because mi mọ̀ ẹ̀yin àgbàlagbà mi wá ní àgbàlagbà ni ẹ má sọ̀rọ̀ sí àgbàlagbà mi tẹ́ bá gba tí ṣòpin lára tí ò kì í ṣe àgbàlagbà àbí bẹ́ẹ̀ ń ṣe jẹ́ baálé ilé kan kọ́ ni bàrà láti jẹ́ baálé ilé kan because àwọn ọmọ kan ṣì máa jáde wọ́n ṣì máa sunkún obviously wọ́n bú bàbá Mohbad ni wọ́n sọ̀rọ̀ sí bàbá Mohbad ń sọ̀rọ̀ sí bàrà láti ní ìsìn gbogbo yín sùn ẹ díjú ẹ mọ̀ kó ń sọ̀rọ̀ sí bàbá but tá bá wá rí ta líè ta bẹ̀rẹ̀ sí ń bú bàbá Mohbad ẹ bá máa ní ẹ wọ́n fi bàbá Mohbad wọ́ wọ́n jẹ́ kọ́ bú bàbá Mohbad lórí platform bàrà láti lọ sí mú bàbá Mohbad o èmi sọ kínní kan gbogbo yín olè gbogbo yín nínú ilé yín àtàwọn kan náà tó pé àwọn ní apá àwọn wá justice olè irọ́ ń parọ́ fún wọn ló pọ̀ nínú most of you irọ́ ń parọ́ fún wọn ẹ̀kọ́ ń lo mental health àwọn èèyàn ẹ̀ ń lu àwọn public lórí ẹ̀kọ́ ń fi wọ́n cash out ni ẹ̀ ń fi wọ́n pawó gbogbo ètò ẹ̀ jáde nísìnyí ẹ lọ rìn àjò láti bí oṣù mẹ́ta tán ní ìyàwó ọmọ yín jáde fún yín tó ní ó tún ọmọ yẹn jáde confidently ẹ rí pé ẹfọ́ntì yẹn pọ̀ gan ó ń wò pé kò sí nǹkan kan ó tó yọ mọ̀ pé ẹ̀yin gan nínú ikú ọmọ yìí ẹ ní pàtì tẹ tèkì nínú ẹ̀ because kò sí tọ́lá pé lóòótọ́ ẹ̀wọ̀n wá justice kò sí nǹkan tó tèkì yín Mohbad kú náà ó fi kú ṣàgbà gbogbo yín ọmọ 27 years kí wàá ní ẹ̀yin ọmọ 50 something máa nípa ẹ̀fẹ̀ kú ní pé ẹ̀mọ̀ kọ́ alágbára kọ́ wà ń bẹ̀ you have a lot of people that you are protecting in your house with public ṣé ìbára àti ṣé gbogbo system tí a bá yìí ń yóò jáde ó tún fẹ́ sọ di fracas ni so that gbogbo right question tó yẹ káwọn èèyàn béèrè lọ́wọ́ wọn ò ní béèrè lọ́wọ́ wọn lọ́tún ṣe mú fracas ni. mi ò mọ submission ẹ̀ tó ń bá bọ̀ mi ì mọ nǹkan tó bá dé ọ̀dọ̀ eléwédú àti pátákópa. bọ́dà láti fracas ni wọ́n ni. ṣé recent ni fídíò yẹn ni. recent ni. ẹ má dààmú ara yín wọ́n ti sọ fún wa tí wọ́n bá ti rí pé ìgbésẹ̀ kékeré kan ń bọ̀ wọ́n á ní kí bàbá jáde tí wọ́n bá ti bàbá jáde wọ́n ti Wùnmí jáde kó wá distract public nǹkan tó ń ṣe nìyẹn bàbá àti Wùnmí they are together wọ́n ń deceive public ni so wọ́n máa ń wá nǹkan tó máa fi distract ni ẹ̀ẹ́dẹ̀ mọ̀ pé yìí náà number one nìyí
so kò sí bí wọ́n ṣe ní sọ̀rọ̀ yín wọ́n máa wéyàn tó máa mú sẹ́nu so that à lè máa jẹ́ lọ nǹkan tó ń ṣe nìyẹn because látijọ́ ọjọ́ yìí drag wọn ó yẹ kó oníkálukú ti wà lórí ọwọ́ ẹ̀ learn to go move on with your life. bẹ́ẹ̀ni. bá wọn sọ̀rọ̀ àwọn náà bá yín sọ̀rọ̀ so kí ló tún fa eléyìí lẹ́nujọ́ mẹ́ta yìí wọ́n ti wò ó lọ síbi pé àtàtún ni àwọn tún lè fi distract o so that àwọn èèyàn ò ní rójú ráyè sọ pé kí tiẹ̀ lọ tún sọ lánàá o kí ni ṣé wéè kékeré kan wà ń bẹ̀ wọn ò fẹ́ ká ríran rí anything so bàbá lọ́tì jáde tó bá di next one ọ̀hún mi á jáde tó bá tún yá bàbá máa jáde wọ́n ń pín jáde ni ṣóye yín bọ̀ ẹ máa fún wọn lésì wọn a dẹ̀ máa ṣe continue because we are hopeful bọ́ fẹ́ bọ́ kọ̀ bí ìjọba ò fún wa ní justice á dún lára gbogbo wọn tó dẹ̀ ń dún lára wọn already wọn ò ní nísìmí ọmọ yẹn ti sọ ẹ ní nísìmí ẹ̀dẹ̀ ní nísìmí lórúkọ Jésù gbogbo ẹ̀yin tẹ́ ní ọwọ́ nínú kú ọmọ yẹn ìsinmi máa jìnnà sí yín ni pẹ̀lú àwọn tó jẹ́ pé wọ́n wá ń disguise ara wọn wọn ò jẹ́ kíṣẹ́ yìí kó lọ síwájú wọ́n ń distract àwọn èèyàn one way or the other gbogbo nǹkan tẹ́ bá fọwọ́ yín tùjọ́ ló máa dànù because nípa àwọn justice fún Mohbad kò ń ṣọ̀rọ̀ eré rárá àràárọ̀ gbogbo everybody máa wà lórí different platform just to know what is going on ẹ̀rọ bó easy ni ó ti sọ èèyàn náà bóyá ó ti ẹ̀ mọ̀ nǹkan tó jẹ́ pé ó máa ń kó sínú èèyàn ní every now and then to say okay justice yìí ọlọ́run ò dẹ̀ bá wa rí so distraction ni sọ ẹ̀ kó jẹ́ padà kẹ́ continue show yín maybe from tomorrow tó bá ṣe pé wọn ò lójú tì wọ́n ní ọmọ kú àwa tá a mọ̀ yín rí à ń wá kú tó mọ pọmọ ẹ̀yin tẹ́ lọ́mọ. ìwọ ló wá àtàkà ìwọ ló tún àtàkà àwọn tó ń bẹ ṣe ọ̀rọ̀ ọmọ ẹ̀ tó gbowó lórí pláfọ́ọ̀mù yìí ẹ rí pé lórí burúkú ẹ̀dá ni. wọ́n gbàbọ̀dé ni tọ́ba gbàbọ̀dé ṣọ́ máa ṣe bẹ́ẹ̀ ni èèlò lọ́ọ́ bá tiẹ̀ fún yín gan tẹ́ fi máa gbàbọ̀dé fún kú ọmọ yín kí lẹ́yìn dúró ṣe láyé tẹ́ bá lè kú torí ọmọ yín tẹ́ bá ẹ̀dẹ̀ kan tọ́ra yín náà ní ikú náà lẹ́sìn máa fi ṣe lẹ́sìn máa fi jẹ lẹ́sìn máa mi tẹ̀ mọ́ mi fẹ́ sọ Yorùbá yẹn ikú náà sì ní ẹ̀ ń di gbogbo ẹ̀ because ẹni tọ́wọ́ yóò bá ti mọ́ tẹ́ bá ti ṣòdodo life yín wà at stake nǹkan tẹ́ gbọ́dọ̀ mọ̀ nìyẹn tí bàbá Mohbad ò bá ti ṣòdodo life wọn wà at stake kọ́ máa tètè gbọ́ ẹ gbọ́dọ̀ ṣòdodo ìgbà yẹn gangan káwọn kí bàbá Mohbad lọ kọ́gbọ́n nínú kéèsì gẹ̀ẹ́dìṣànà ó lọ ṣe ẹ̀wọ̀n ẹ̀ ó dé ọlọ́run dé ládé tí bàbá Mohbad bá wá justice Mohbad wọn ò lè jẹyà for the entire life àwọn ọmọ tí wọ́n bílẹ̀ orúkọ alọ́ba ló yẹ kó máa ṣílẹ̀kùnlẹ̀ fún gbogbo ọmọ tí bàbá Mohbad bí bàbá Mohbad torí ìjẹkújẹ ó mú orúkọ alọ́ba ó dílẹ̀kùn gbogbo ẹ̀ ó yẹ káwọn èèyàn gbọ́ alọ́ba ní ẹ̀kọ́ ṣiẹ́ lóore ni ní nǹkan tí ọmọ Mohbad yẹn ti ṣe sílẹ̀ tó bá jẹ́ bàbá Mohbad ò gbàbọ̀dé ni tí àwọn ọmọ yẹn bá dẹ́ níwẹ̀ lọ́jọ́ iwájú tó bá gbá lọ́ba ó yẹ káwọn èèyàn máa ṣe wọ́n lóore ni bó bàbá yìí kò ronú gbogbo àwọn ọmọ tó kù kò ronú àwọn ọmọ tó wà ńlẹ̀ wọ́n ń ronú nǹkan táwọn fẹ́ jẹ nísinsìnyí ta ló máa gbá lọ́ba tó máa ṣe wọ́n lóore mọ́ nítorí ta ni nítorí bàbá yìí ọmọ yẹn dẹ̀ ti ṣiṣẹ́ sílẹ̀ tó jẹ́ pé kò yẹ kí yà jẹ gbogbo yín mọ́ tẹ bá débì kan báyìí ó yẹ kọ́nà máa ṣílẹ̀ fún yín ni àwọn nǹkan tó kan wọ́n fi tàn yín wípé kẹ wà against ọmọ yín ẹ̀yin náà ẹ wà against ọmọ yín ẹ máa jẹ̀yẹ ẹ lè escape ẹ̀ ìrandíran nǹkan tí bíbélì sọ yóò rí bàbá Mohbad ló ṣe máa jẹ ìrandíran lẹ máa fi jẹ̀yà ń pẹ́ gba justice fọmọ yẹn gbogbo ẹbí yín tí ẹ bá ti gba justice fọmọ yẹn ẹ máa jẹ̀yẹ ẹ lọ wò náà ṣé gbogbo àwọn tó ṣèbàjẹ́ ṣé wọn ti cast lẹ́nìí bàbá Mohbad ẹ ti cast ẹ tún máa jẹ̀yà gbogbo ìrandíran yóò máa jẹ̀yà yẹn because justice ọmọ yìí òun ló yẹ kẹ́ wá fún ọmọ yìí kí ọ̀nà ọba lè là fún ẹ̀yin àti ìdílé yín forever ni kí ló gbélé yín lọ́wọ́ wọ́n fún yín nílé wọ́n fún yín mọ́tò ṣé yẹ wá jẹ́ wealth ni ẹ máa bọ́ táwọn èèyàn tó ti ṣe gbìyànjú tó bá tẹ̀ láwọn ò ṣe mọ́ ẹ máa bú wọn ẹfọ́ntì wo lẹ ní láti máa sọ̀rọ̀ táwọn èèyàn tó ṣe yín lóore náà mo ti hate ungrateful people kéèyàn ṣe nǹkan fẹ́yàn kó má tiẹ̀ lè rojọ́ kan téèyàn yẹn fi ṣe nǹkan fún yín ẹ lè rojọ́ kan yẹn mọ́yàn yẹn lára kẹ́ let's go ẹ sì padà wá ẹ wá máa bú èèyàn yẹn kò tó yín ẹ̀yin tẹ́ ìjà mọ́ nǹkan kan ṣáàrùn tíjọ́ tó kọ́kọ́ interview yín lé yẹn singlet yín ó ti gbó ni kí ló dé singlet tẹ wọ́n jọ yẹn ó ti gbó ó ti ṣá àwọn èèyàn wọn gba ṣé bàbá Mohbad lélẹ̀ ṣé dì ní kí ló yẹ tí Mohbad ò tọ́jú bàbá ẹ̀ ṣé wọ́n dì lọ́wọ́ mú ni kò fi wọ́n ti bàbá ẹ̀ ni àwọn èèyàn wọ́n wá papọ̀ wọ́n wá ní káwọn tọ́jú yín kẹ́ má fìlì pé ẹ lùsọ ọmọ ológo àwọn èèyàn fẹ́ kẹ́ lùsọ ń pé kẹ́ fìlì pé ẹ lùsọ ọmọ ológo làwọn èèyàn ṣe ń tọ́jú yín náà wípé nǹkan tí Mohbad ò dúró ṣe fún yín àmọ́ á ṣe fún yín àwọn èèyàn wá ń gbé yín gẹ̀gẹ̀gẹ̀
wọ́n wá ń pé kí láwọn lè ṣe fún yín ẹni tó fẹ́ ra mọ́tò fún yín ẹni tó bá ń pòkè ẹ wá ṣe báyìí wọ́n ṣe báyìí fún yín ẹ wá ní ṣéǹjì lọ́wọ́ táníkà ṣòro help sister èlò ló wà lọ́wọ́ my bàbá sister Mohbad tó ń pariwo ṣó ní 200 million nínú àkáǹtì ni ṣó orí wọn dàrú ni èlò ló wà lọ́wọ́ wọn tí wọ́n ẹ jẹ́ kí misbehave. bá yín fi kún ẹjọ́ ẹ má bínú tí anybody tó bá ní èèyàn kan ní ìdílé ẹ̀ tó ń jẹ̀yà kó wà very careful láti help ẹ̀ iṣẹ́ ọwọ́ ẹni ẹlẹ́ni yẹn ń jẹ lọ́wọ́lọ́wọ́ èmi tí mo wà ń bì èmi náà mo ṣerú oore yẹn fún èèyàn kan very close to me èní ó fi oore tí mo ṣe fún ó fi iná yẹn fi mi lábẹ́ Nigeria people I'm sorry to say this thing be careful of family who to help àgàgà àwọn tí ìyà bá ń jẹ nínú wọn yẹn stay away from them stay far away from them I'm sorry to say this one my elder brother very close the same mother the same father I don't know maybe he will be hearing me wherever he is today somebody that is even working in the farm I brought him out of that farm I took him to Canada tomorrow since 24 years ago he never talked to me again he called me source of name the kind of name that no one have ever called me in my life he called me today as I'm talking to you guys. You guys need to be careful who to help in your family. Who to help. Be very careful. Because this, especially the one that's suffering among the family people, stay away from them. They are evil. They are waiting for one opportunity so that they can have the wings back. Baba Mohbad. Yes, sir. Baba Mohbad. From this, èmi mo gbé ẹ dé this. From ibi eléyìí, ẹ wo picture yo. Èmi mo clean ẹ up báyìí. Ṣé rí iṣẹ́ tí mo ṣe? Mr. Easy, ẹ rí. Orí nǹkan tí èmi tí mò ń sọ̀rọ̀ ó yé mi bàbá mi. Mo mọ nǹkan tẹ́ ẹ sọ. Nítorí ó sọ pé aṣọ òmùra. Ẹ mọ̀ nǹkan tó yẹ wá ń dùn yàn àwọn tí wọ́n ṣe àánú ẹ̀ àwọn lọ́jọ́ máa jókòó pọ̀ máa bú olóore ẹ. Yes, the same thing. Nítorí ló jẹ́ pé even gan nǹkan tí Mr. Easy sọ mo lè relate bí mo yẹ wà yìí téèyàn bá béèrè nǹkan lọ́wọ́ mi mọ́ mi kì í ṣe. Mo ní ẹ̀gbọ́n tó òun náà bí tẹ̀lé mi sẹ́ẹ̀. If you don't I'm ask, saying this thing online. I'm saying this thing online. Nígbà tẹ́ ẹ ń pè pé kó wá lọ Canada, wọ́n jọ máa wá papọ̀ ní ìsìn. They call me names. One naira. Bí kẹ wálẹ̀ làdúrà tó ń gbà fún yín. That's it. Mo ní tí n bá play voice note tó send sí ọmọ ẹ̀gbọ́n mi ìkan tí mo tẹ̀lé tí n bá play voice note yẹn fún gbogbo aráyé débi ticket yẹn. I bought the ticket, that was 2023. I bought the ticket around 2.5 million naira. Air Canada ni mo rà fún. Ó tún fi bú mi pé why tí mo fi máa ra Air Canada fún because Air Canada tí mo rà yẹn ó ní stopover in London pé mo fẹ́ kàn deport ó ní mo ṣe ra Air Canada fún. People are evil. I know what I'm saying. Èmi mo ṣe visa o, kò mọ nǹkan tó ń pè ní visa o, kò mọ bí tó ti ń gba visa o. I do the visa. I buy the ticket. I give him money. I do everything. Till tomorrow. Now the same mother, the same father. Only firstborn, one ọkùnrin. Tomorrow, as I'm speaking to you, it's my blood. I'm telling you, I'm using my own to do example to people. Tomorrow now, I'm the evil. All too sọ fún wọn pé ṣebí olówó ilé yín ti broke. When I went to Nigeria 2024, he revised it to me because I visit home. I visit my own house. Tí mo fowó mi kọ́. Mo lo 2 months ilé because mi ò kí ń lo bẹ́yẹn ilé ó ní ṣebí olówó ilé yín ti broke. He said it to people. So you people to be careful of who to help, especially we Yoruba. We are evil. We are evil. Stay away from family. This family, they are not good. Tó bá jẹ́ ọ̀tá mi ti kú ní kọ́kọ́ ṣẹlẹ̀ sí mi tí gbogbo ìkànnì wá ṣẹlẹ̀ lẹ́yìn mi èmi gan máa ké ni pé wo èèyàn tí mo forí ṣe fọrùn ṣe fún Mohbad ibi tó wà lẹ́ni báyìí kò lè inú ẹ̀ ò lè dùn. Mo ní mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé bí mo ṣe wà yìí mo náwó mi bó ṣe wù mí ni. Anytime I like, I spend my money. I don't give a fuck about anybody anymore. I enjoy my life.
I do anything I like. máa sọ pé òun lòun fọmọ ogo òun ni Mohbad ń lò tó bá jára Because these people they are evil. àtọkọ sọ Tí bàbá yìí ó yà mí lẹ́nu gan, tí mi ò lè rí bàbá kan kó sọ pé òun fẹ́ kú fọ́mọ ìṣẹ́ kó sòótọ́. Ẹ̀yin náà ẹ máa wò ọmọ ẹ̀ Blessing ó pe bàbá yìí kò sọ nǹkan tí Blessing sọ fún Dọ́là. He never say it. Ìyá kò ní ìyá gidi, kò ní bàbá gidi, kò lábúrò gidi, kò lẹ́gbọ́n gidi. Ṣé àwọn ọmọ yìí ṣe ẹ̀yin ni? And this kind of family, if my own, that's what nǹkan tí mo sọ yìí is I'm a living witness. If this kind happen to me, this kind people around me too, they can also do the same thing because of money. So people need to be careful for family. That is a very good advice. Stay away from them. mo máa fún yín ẹ try láti ẹ believe pé mo ní similar experience náà ṣe ń gbọ́ ẹ believe pé nǹkan tẹ́ ṣe fún àbúrò yín àbẹ́ ẹ̀gbọ́n yín yẹ Ọlọ́run kọ yín fún yín láti ṣe at that moment ẹ má rí ìrò mọ́. Mi ò ríro mọ́ but mi ò ríro mọ́ but. lọ́rọ̀ àwọn tó kì í mọ̀rẹ̀ yà àwọn ungrateful people yìí time will tell lọ́rọ̀ wọn ẹ gbàgbé. Time will tell but as I am my sister as I am mi ò lè ever fi ẹnu lásẹ̀ fẹ́jú fún màá fi ata sẹ́nu tó bá sọ pé kí n fẹ́jú fún màá fata sẹ́nu màá fi fẹ́ ojú fún ni. It's eye for eye but I stay away from them. àwọn èèyàn kan wà wọn 50,000 ló ń pà ní Nàìjíríà ó wá gbé wọn sí London ó wá bẹ̀rẹ̀ sí pa £2,000 kò sí bí wọ́n ṣe ní wá sọ̀rọ̀ sí ẹ padà ẹ ti understand experience tèmi ni ẹni tó jẹ́ tíṣà tó ń gba 50,000 tó gbé wá sí UK nígbà tó dé UK ìwọ ló fi pé òun fẹ́ máa compete pẹ̀lú ó ń bínú pẹ̀lú ẹ̀ wọ́n máa bínú ẹni kò sí bó ṣe fẹ́ ṣe. No ó wò pé òun máa wáwó ńlẹ̀ ni èèyàn èmi tí mo ti gbé abroad more than 15 years ìwọ tó ṣe dá abroad 3 years. ẹni ní àti ràlẹ̀ràlẹ̀ tẹ bá ti gbé wọ síbì kan báyìí ṣe tó bá yẹn pé àwọn tó yẹ pé wọ́n ti ṣiṣẹ́ owó wọ́n mọ̀ nǹkan tí ṣe owó jẹ́ tẹ wá help èèyàn bẹ́ẹ̀ tóun náà ń ṣiṣẹ́ Nàìjíríà tó mọ what it takes ó máa appreciate ẹ̀ bọ́ ṣe wá rà wọn ràlẹ̀ràlẹ̀ yẹ sá fún wọn lọ́rọ̀ wọn o tó bá mú ràlẹ̀ràlẹ̀ tó bá lọ fẹ́ mú ogun òkè báyìí bó ṣe máa pull ẹ̀ down ló máa wá ogun yẹn máa ti pọ̀ jù ṣẹ́rí bàbá bàbá ti ṣe wà yìí ìgbà tó ti mọ̀ pé change wà lọ́wọ́ ọmọ yẹn lọ́mọ yẹn ti bẹ̀rẹ̀ sí níṣòro pẹ̀lú bàbá àtóbi lọ́mọ gangan change tó ti mọ̀ pé ó wà lọ́wọ́ ọmọ yẹn ṣóyẹ yín ọmọ yẹn ti bẹ̀rẹ̀ sí níṣòro inú wọn ò dùn sọmọ yẹn you understand iye tí wọ́n ń retí kọ́ lọ́mọ yẹn ń kó fún wọn so inú wọn ò dùn so gbà tọmọ yẹn kú gan àkútúkútú ẹ̀ lọ́nà ọ̀run gan ló wà nínú bàbá ẹ̀ if not ni the way tó ṣe máa bara jẹ́ tó ṣe máa yarí wọn ò ní máa sọ rọ́bìṣì tó ń sọ yìí àwọn pípù yìí gan wọn ò ní ní infantry láti lọ sọ́dọ̀ Daddy Freeze kọ́ wá lọ máa kú gọ́mú ẹ. gbogbo wọn náà kẹ́ gbogbo owó tó ń jọ wọn lójú yẹ because what they are expecting kọ́ ló ń fún wọn. ìyá ọjọ́ iwájú wọn ló fi ń ṣeré yẹ gbogbo owó tí wọ́n jọ wọn lójú yẹ ó máa tó fly away ìyá ọjọ́ iwájú wọn ló fi ń ṣeré yẹ èyàn ò sọ̀rọ̀ yín láti jọjọ́ yìí ẹ máa bọ́ta ẹ sọ̀rọ̀ pé ẹ ń wá justice ẹ bá wa bẹ̀jọba o fún forensic yìí wọn ò tí ì ṣe o ẹ wá máa tákùn àwọn tó ń bá yín wá ikú tó pọ̀ mọ́ yín I don't understand. So tẹ má dẹ̀ wò náà àwọn tó ń wá justice náà lọ ń tákùn nínú ìrìnàjò yìí àwọn tó wá justice gan wọn ò lọ bú wọn rí now because the same thing ni wọn ò jọ wá justice ni wọn jọ wá justice ní tó Ọlọ́run kí Mr. Lati ẹ fún wọn jẹ lẹ́nìí kẹrara fi wọ́n sílẹ̀ ká continue àwọn programs tá a máa ń ṣe kò wọ́ọ̀ tiẹ̀. Because mi ò mọ jẹ́jẹ́ ni wàhálà máa jókòó sí jẹ́jẹ́ ni wàhálà mi ò dákọ̀ ẹ̀ láti jọjọ́ yìí mo tiẹ̀ ti move on mi ò tún mọ̀ pé ó tún máa lè drag mi wọnú mẹ́sì yìí again. Èèyàn tó péré lágbàlagbà àgbà játijàti àgbà òpònú àgbà tí ò tó lé láti jọjọ́ yìí mo tiẹ̀ ti gbàgbé ẹ̀ mo ti move on. Ṣágbà lélẹ́yìí ṣé lè ń wá justice ṣé bọ́n yẹn ń wá justice lélẹ́yìí ó lọ sọ́dọ̀ QH radio ó fi ibi ṣú wọn bẹ̀ ni ó lọ sọ́dọ̀ bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ó fi ibi ṣú wọn bẹ̀ ni ó lọ sọ́dọ̀ Oríyọmí ó fi ibi ṣú wọn bẹ̀ ni ó wá sọ́dọ̀ wa ń bì báyìí ó fi ibi ṣú wa ń bẹ̀ ni sọ ẹni tó fi ibi ṣú. ọ̀dọ̀ Bukky Jesse gan ó kàbùkù ń bẹ̀ ó dèèyàn 6
lórí ló pò fún wá kọ́ jọ́sì. ìyá ọ̀ṣọ́bà ìyá wòlíì yẹn ń kọ́ ẹ ìyá wòlíì wòlíì tó kan báyìí. kọ́kọ́ gbé ẹ tó kọ́kọ́ lọ kọ́ ẹ bọ́n ṣe ń gẹrun tó kọ́kọ́ lọ gẹrun fún ẹ wòlíì tó kọ́kọ́ lọ gẹrun fún ẹ tó bẹ́ẹ̀ dá irun ẹ láyé ẹ first irun tó máa kọ́kọ́ gẹ̀ ó fi bí ṣú wọn bẹ̀ ni. ṣé Yèyé àwọn Kúdí gbẹ̀tìgbẹ̀tì ó náà ń ta yam. Yèyé Kúdí. Yèyé Kúdí ó wá sí Nàìjíríà ó pọ́n ilé báyìí ó fi bí ṣú wọn bẹ̀ ni ta ló fi bí ṣú irú ẹ̀ ló wá ń jáde ló wá ń sọ̀rọ̀ ló wá rò pé ó lọ́rọ̀ mi lẹ́nu orí ẹ̀ ti bàjẹ́ èmi ni mo ní kó má jó kí bàbá ẹ má fogúnlẹ̀ fún ẹ àbí kí pọ̀rí máa pọ́pọ̀ bàbá lákù yàrá yá ẹ kó má fogúnlẹ̀ fún ẹ onílara olóòórùn ó wọ stúdíò mi tà ní stúdíò òun náà ó wọ stúdíò mi tà ní stúdíò ẹnjìníà mi ló wèrè tún gbà olórí burúkú aláyé bàjẹ́ ṣérú ẹ ló yẹ kó tún máa sọ̀rọ̀ sí mi tó bá tiẹ̀ ń sọ̀rọ̀ yẹn gan ó máa ń jẹ́ kí n lọ máa rántí àwọn wèrè tó ṣe ni ó wá ní olórin lọ́dọ̀ mi kò ní dáa fún ẹ kò ní dáa fún orin tó ní lọ́dọ̀ mi wá gbórin tó ní lọ́dọ̀ mi wá gbà á play kí n wò ó náà ó dẹ̀ máa play bóyá mo sọ fún ẹ pé orin ẹ̀yẹn ó wúlò fún mi bẹ́ẹ̀ bí ó ṣe wúlò fún mi yẹn màá pa màá bàjẹ́ bí ó ṣe kò wúlò fún mi mi ò dẹ̀ fẹ́ kíà owó mi ni nǹkan tó bá wù mí ni owó mi ni mo ná lé ẹ lórí àbí mo gba $1 wèrè à ń ṣí owó à ń ṣí bíi 4 million ta ná lé rẹ́kọ̀dù wèrè ó ń ṣí 30,000 naira wèrè ń ṣí 30,000 naira ní lórí sọ pé ó bá ẹ débì kan 30,000 naira olórí burúkú jẹ̀ǹtẹ̀ tún gbọ́. ìwàdúrà fún wa sí lọ́kùnrin nìsín ilé sáré pé àlàtí ẹ wo lágbára Ọlọ́run gbogbo àwa tá a wà níbí báyìí wá 425 a níjogún ọmọ o a máa jẹun ọmọ ni lágbára Ọlọ́run kò sí kankan nínú wa tó máa jogún àwọn ọmọ wa because tí èèyàn bá bímọ èèyàn máa ń gbàdúrà káwọn ọmọ èèyàn jogún èèyàn ni oúnjẹ ọmọ la máa jẹ a dẹ̀ máa jẹ dalẹ́ ni bàbá Mohbad ẹ kú òṣì ẹ kú ìranù ẹ jogún ọmọ yẹn tó sọ pé tó wáyé pọ́n ti kógún yẹn fún mi ṣé mi wà ní fún ìyá ẹ̀ ń bẹ̀ ni what a pity ẹ wá ń lanu ẹ̀ ń sọ èèyàn tó jogún ìyá ẹ̀ bára tí jogún ìyá wọn ni gbogbo àdá la ń gbàdúrà pé káwọn ọmọ wa jogún wa a ní jogún àwọn ọmọ wa lágbára Ọlọ́run o oúnjẹ ọmọ la máa jẹ kò dẹ̀ ní kòrò lẹ́nu wa lágbára Ọlọ́run. Ó dàbẹ̀ ni pé show tẹ ṣe ń sìn that's what he reacted to show ẹ̀ ní tá à ń ṣe show tẹ́ ń ṣe lọ́wọ́ ẹ̀ ló fi react ló fi lọ san live àbí àbó ti ṣe tẹ́lẹ̀. ṣó wà ókè ṣá ṣó ti mú tí ni. bẹ́ẹ̀ ni mo mọ tí ni sà. ó ti wà tí tó tì. bẹ́ẹ̀ ni. mo fẹ́ mọ reaction ẹ̀ ni tó fi react tó yẹ. mi ò mọ nǹkan tó react ó yá ẹja gbọ́ bóyá wà ká tún gbọ́. ká tún mọ nǹkan tó ṣe react. ó yá. nǹkan ṣé mo kí ọ̀dájú bẹ́ẹ̀. nǹkan tó kàn yà mí lẹ́nu ni pé ẹni tó upload kínní gbogbo ẹ̀yin tẹ̀ ń wò ẹkún rí o mi ò ní issue pẹ̀lú super vibes I don't think I have any issue with you ó ti yẹ mi ò rò pé mo ní issue pẹ̀lú ẹ rí mi ì dẹ̀ rò pé bóyá mi àti ẹ dà nǹkan kan pọ̀ rí yàtọ̀ sí ijọ́ kan tó wá bí tó gbé lọ́ọ̀yà Kanu wá ń kọ tó gbé lọ́ọ̀yà yẹn wá síbí ìjọ ẹ̀ lèmi mo lè rò pé èmi àti ẹ àjọ ní nǹkan àjọ afẹ́ ní nǹkan bẹ́ẹ̀ nǹkan tó wá fa gbogbo eléyìí mi ò tí ì lè sọ o mi ò tí mọ̀ bóyá mi ló ń bá wí àbí bóyá mi ló ń wá fún so màá rọ̀ ẹ́ tó bá pè mí ló ń wá fún kó wá straight away kí n lè mọ̀ straight away so màá lè mọ nǹkan tó pa wá pọ̀ nǹkan tó gún wa pọ̀ torí pé mi ò rò pé bóyá mo wá sí platform ẹ wá control ẹ or what you do on your platform are you getting me so mi ti lè accuse ẹ mo sì ń sọ pé kò lè rí bẹ́ẹ̀ náà ẹ gbọ́. ó wá lọ ń sọpọ́ọ̀tì ẹnìkan ṣé mo kí ọ̀dájú bẹ́ẹ̀ ni ṣé mo lè gba ẹ̀tọ́ ọmọ mi kó má kan ìyá ẹ̀ ni. Can you imagine ṣé mo lè gba ẹ̀tọ́ ọmọ mi
mi ò tiẹ̀ gbọ́ gbogbo bí báyìí bí tọ̀dọ̀ tèmi mo gbọ́. Ṣé mo lè gba ẹ̀tọ́ ọmọ mi kó má kan ìyá ẹ̀? So ogún lẹ́tẹ̀ fẹ́ jẹ. So torí ogún ni gbogbo wàhálà tá à ń ṣe láti ọjọ́ yìí. Wunmi, ó ti yẹ, má sign any document. Ó ti yẹ, má sign any document tó bá ti jẹ́ bẹ́ẹ̀ ni. Ó ti yẹ, èmi rò pé àwọn justice ni. Èmi rò pé justice làwọn abájọlẹ̀ ṣe dákọ̀ justice mọ́ ló fi jẹ́ DNA test lẹ́ ń pariwo. Ṣé mo lè gba ogún ọmọ mi kó má kan ìyá ẹ̀? Abájọlẹ̀ yẹn bí ìṣe fẹ́ bayé ara yín jẹ́ lẹ ṣe fẹ́ para yín lórí ogún ọmọ lọ́mọ. Can you imagine? Bàbá Mohbad, abájọ ló ṣe ń bínú pé mo jogún ìyá mi. O ò ní tìjú. Ìwọ fẹ́ jogún ọmọ. Ẹlẹ́dàá tèmi ò ní jẹ́ káyé mi dà. Ìgbẹ̀yìn ayé mi kó má dàbí ti jossy aloba o. Ìgbẹ̀yìn ayé mi kó má dàbí ti jossy aloba o. Ó jogún ọmọ ẹ̀ lẹ́yìn tọ́mọ ẹ̀ kú o. Ó jogún ọmọ ẹ̀ lẹ́yìn tọ́mọ ẹ̀ kú o. Ìgbẹ̀yìn ayé mi má jẹ́ kó dàbí jossy aloba o. Àmín. Ẹgbẹ̀rin. Ìgbẹ̀yìn ayé mi má jẹ́ kó dàbí jossy aloba o. Ìgbẹ̀yìn ayé mi má jẹ́ kó dàbí jossy aloba o. Ó jogún ọmọ ẹ̀ lẹ́yìn tọ́mọ ẹ̀ kú o. Ó jogún ọmọ ẹ̀ lẹ́yìn tọ́mọ ẹ̀ kú o. Ìgbẹ̀yìn ayé mi má jẹ́ kó dàbí jossy aloba o. Àmín. Ẹ bá rántí ọjọ́ tí mò ń sọ ń bí báyìí pé Fọláṣadé ó lọ ṣe show ó ní lọ́wọ́ yìí àwọn ò tiẹ̀ wá DNA mọ́ ogún yẹn làwọn fẹ́ máa jà fún báyìí. Mo sọ ń bí báyìí lọ́jọ́ yẹn wọ́n sọ pé irọ́ ni mò ń pa òun ló jáde yìí sìn. Ẹ wo bí tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni lẹ ṣe fẹ́ ṣe ń gbà yẹn nítorí ọlá owó tẹ́ gbà ń bì báyìí a sì lẹ́nu níbẹ̀. Sórí Wunmi, má sign any document, any DNA test, má ṣe any DNA test. No DNA test, no anything. Ó ti yẹ, no DNA test, no anything. Ọlọ́run á bẹ̀ tọ́jú ọmọ ẹ̀. Àìmọye ọmọ tí bàbá ẹ̀ ti ṣánkú láti kékeré. Àmọye ẹni ọmọ àlè ń ta. Kí ni kí wọ́n ṣe sí i? Ìwọ dẹ̀ mọ ẹni tó bímọ fábì oní Mohbad ni. Ó dáa àti gbọ́ngbà yẹn. Ṣé Mohbad ló bí fún? Kò sí problem. Ẹ lè sọ pé wọ́n ti wá sọ ó fèmí náà o. Orí yín ti bàjẹ́. Ẹ gbọ́ ọ̀rọ̀ tí bàbá yín sọ. Wàhálà táwa ń ṣe over 3 years. Àṣé gbogbo wàhálà bàbá Mohbad lórí ogún ni. Ọ̀rọ̀ gbogbo lórí ogún ni. Bàbá Mohbad lórí ogún ni. Ọ̀rọ̀ gbogbo lórí ogún ni. Ẹ tún gbọ́. Ṣé màá gba ẹ̀tọ́ ọmọ mi ò ní pín fún ìyá ẹ̀? Ẹ̀yin ajá bàbá Mohbad ṣe ti gbọ́. Ẹ ráyé yín. Justice ti wá tán nìyẹn o. Ogún ló kàn. Kí ló wá dé tẹ́ wá cooperate pẹ̀lú Wunmi? Kẹ́ lọ bẹ̀ Wunmi. Nígbà tẹ́ mọ̀ pé fẹ́ gbógun. Wunmi o, tí bàbá Mohbad ò bá ti bẹ̀ má gbà kó lọ ṣe fídíò mélòó ló ní kó ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà. Màá wá bá yín dá wàhálà yẹn sílẹ̀ gan. Ẹ mọ̀ pé number 1 náà ń pè bí báyìí. Wunmi kún gbọ́ mi direct. Fídíò mélòó ló ní kó ṣe? 20. Èwo ni 10? 20. Wo bí ní kó ṣe 50. Kó ṣe show 50. Kó lọ sí radio station 15. Ó ti yẹ tí ò bá ti pé má bá wọn ṣe DNA test. Ó ti yẹ ìwọ náà ṣé Mohbad ló bí ọmọ ló lọ́mọ? Ìwọ náà ṣó dọ́gbọ́n sí. Ó ti yẹ ṣó tí ò bá ti ṣe 15. Ó ti yẹ kó dẹ̀ ṣe 50 show torí show tó fi drag ẹ òun ló jẹ́ ká máa drag ẹ gbogbo ìgbà yẹn. Ó ti yẹ òun ló jẹ́ ká máa drag ẹ. Information tó ń dà síta nígbà tá à ń tẹ̀lé. Information tó ń dà síta làwa ń tẹ̀lé àmọ́ pé ó ń tàn wá ni àmọ́ pé ogún ló fẹ́ jẹ. So information ó ti yẹ information tó ń dà síta òun làwa ń tẹ̀lé ló ń lọ ń tì wá gangan.
Ọlọ́run ló ní kí n sọjí mi. Ẹlẹ́dàá mi o, ẹlẹ́dàá mi o, ẹlẹ́dàá mi ló ní kí n sọjí mi, ẹlẹ́dàá mi ló ní kí n sọjí mi, ẹlẹ́dàá mi ló ní kí n sọjí mi. Bàbá Mohbad ò bá ti kó bá mi, bàbá Mohbad ò bá ti kó bá mi. Ẹlẹ́dàá mi ló ní kí n sọjí mi, ẹlẹ́dàá mi ló ní kí n sọjí mi, bàbá Mohbad ò bá ti kó bá mi, bàbá Mohbad ò bá ti kó bá mi, mi bá ti lọ ṣẹ̀wọ̀n ní pàǹtí o, bíi ti àwọn àrífà, bíi ti tàwọn Veron, bíi ti tàwọn ta ló tún lọ, bíi ti tàwọn ta ló tún lọ, bíi ti tàwọn bàbá Mohbad ò bá ti kó bá mi, bàbá Mohbad ò bá ti kó bá mi. Ó tún fẹ́ jẹ́ kí n máa sọpọ́ bá ni, ó tún fẹ́ jẹ́ kí n máa sọpọ́ bá ni. Ọba ló bí Liam kí n sọ síta, ọba ló bí Liam kí n sọ síta. Èmi ò gbọ́ tí ń tán bá ń sọ, èmi ò gbọ́ ohun tán bá ń sọ. Kọfí Tọ́lání yìí ló gbọ́ ohun tán ń sọ, òun ló sọ pé ọba ló bímọ. Èmi ò bá wọn síbẹ̀, mi ò sọ bẹ́ẹ̀ o. Ẹ ṣẹ̀ bẹ̀rẹ̀ wò ẹ wò ládùúrò owó tẹ́ gbà ń bì báyìí, mo lè fi yín ṣe àrà tó bá wù mí, àrà tó bá wù mí ni mo lè fi yín dá. Ṣebẹ́ láwo òwúlò mọ́ Wùnmí o wò mo nírú ẹ lábúrò, mo nírú ẹ lọ́mọ, ọmọ mi, mo nírú ẹ lọ́mọ. Ó ti yẹ, mo nírú ẹ lọ́mọ. Sórí èmi rò pé justice là ń wá láti jọjọ́ yìí. Ó ti yẹ, èmi rò pé justice là ń wá not until tí bàbá Mohbad confam ẹ̀. Ẹ̀yin YouTube ṣé nǹkan tiẹ̀ kẹ́ bá mi lẹ fọ́tò bàbá Mohbad mọ́. Ó yẹ máa gbọ́ nǹkan tí bàbá Mohbad sọ. Ó yẹ ará àdúgbò ẹ wá gbọ́. Ayé á bàjẹ́ sí mi lọ́wọ́. Òun dá. Ó wá lọ ń sọpọ́ọ̀tì ẹnìkan. Ṣé mo kí ò dájú bẹ́ẹ̀ ni? Ṣé mo lè gba ẹ̀tọ́ ọmọ mi kó má kan ìyá ẹ̀ ni? Ṣé ń gbọ́? Ẹ gbà mí. Àmì ìṣe bá worú irú èèyàn wo ni bàbá yìí jẹ́? Ṣé bàbá yìí lè mú mínírààsì ń ta kó má rà á nínú ilé? Nígbà tá a jọ jẹ́ tọkọ-tìyàwó. We spent 12 years together. 12 years lèmi àti ìyá Mohbad àtijọ́ lò. We spent 11 years in a room. Betty was 8 years old when Mohbad was 7 years. Adra was 2.5 years. Nígbà tó fi wọ́n lẹ̀. Odidi ọdún kan sà, mi ò mọ ibi tí obìnrin ń tọ̀ sí. Ẹ tún fi ẹ̀fẹ̀ ṣọgbọ́n. Mi ò mọ ibi tí obìnrin ń tọ̀ sí. Ṣé mi pé ilé aṣẹ́wó wà mi ò lè débẹ̀ torí owó tọ́mọ mi máa fi jẹun. Odidi ọdún kan ní ìgbà tí sickness tó wá mú mi. Dókítà kan wá sọ fún mi pé sà, ìjọ́ wo lẹ ti ṣe? Ẹ máa wo tànìyẹ ìgbọ́kúnlẹ̀ ẹ̀dẹ̀ mute. Ẹ máa wo inauguration àbí kí ló máa ń pe kíní tó máa sọ inauguration ẹ̀ tó ń bá bọ̀ o. Illustration. Bóyá illustration tó ń bá bọ̀ o. Ṣé rí i pé kò jọ mọ́ ọ̀rọ̀ mi o? Àbí òye yín? Ṣé rí i pé kò jọ mọ́ ọ̀rọ̀ mi o? Ṣé rí i pé narration tó ń bá bọ̀ kò jọ mọ́ ọ̀rọ̀ mi o? Kí ló wá kan ti tèmi ń bẹ̀ tó fi fẹ́ máa drag mi lẹ́yìn látijọ́ ọjọ́ yìí tí mo ti fi ẹ́lẹ̀ pé jẹ́ǹtì ẹ̀ fi bàbá yìí lẹ̀ tí mi ò dárúkọ lórí burúkú bàbá yìí, bàbá jogún ọmọ yìí. Ẹ máa gbọ́ o, bóyá máa yà bàrà o. Ọmọ pé sà, ìjọ́ wo lẹ ti ṣe àjọṣepọ̀ mọ́mọ́ ní ó ti ju ọdún kan lọ. Ó ní ẹ má para yín. Àwọn tí ojú mi rí nítorí ọ̀rọ̀ ọmọ yìí, ẹni tó bá tún wá padà wá gbógun tì mí báyìí, ó sọ pé ohun tí mò ń béèrè yìí àbí tí wọ́n bá yọ̀ mí pọ̀ jù. Ọ̀run máa gbógun tì rẹ̀ ní bẹ́ẹ̀ o. Mi ì mọ̀ bóyá ẹ bá lè bá mi pàṣẹ mẹ́sẹ̀gì. Ṣé ti rí bó ṣe yà? Mi ò mọ̀ bóyá ẹ bá lè bá mi pàṣẹ mẹ́sẹ̀gì yìí sí èmi. Ọ̀run á gbógun tì ẹ́ bàbá Mohbad. Ó ti yẹ. Ó máa pòfo ni, ó dẹ̀ máa ròfo. Ó tún máa gúnlẹ̀ sí èbúté òfo. Ó ti yẹ. Ogún Mohbad tó fẹ́ gbà ò ní rí gbà. Wùnmí o, wàláì
màá ró ẹ̀ gan má ṣe DNA test gangan mọ́. Ó ti yẹ mo mọ̀ pé ó láìkí fracas àbí bàbá Mohbad ṣèbó láìkí fracas ṣó mọ̀ pé wọ́n ló kọ́kọ́ bẹ̀rẹ̀ fracas yẹ màá wá ṣe fracas fún ẹ. Ó ti get started now bí tá a bá wá bá dé yìí lémi o mi ò sọ ẹ̀yin tí followers mi o lémi o èmi o mo pálàṣẹ Wùnmí ò gbọ́dọ̀ ṣe DNA test gangan mọ́ nígbà tó ti jẹ́ pé ogún ni bàbá tá a rò pé justice ló ń wá láti jọjọ́ for past 6 to 7 months kò kọrin justice mọ́ orin ogún ló tún kọ lọ́wọ́lọ́wọ́ báyìí èmi ò dẹ̀ bá wọn lọ́wọ́ sí ogún tó o bá jẹ ogún o jẹ́ gbé nìyẹn nǹkan tó o bá jẹ o jẹ́ gbé o bá jẹ́ lè Mohbad gbé o jẹ́ gbé wàhálà tọ̀dọ̀ títí ẹ nìyẹn kò kàn mí ikú tó pa Mohbad lèmi ń wá. Ó ti yẹ èmi ò bá yín lọ́wọ́ sógún mi ò dẹ̀ bá ẹ lọ́wọ́ sí DNA test o ò dẹ̀ rí fọ́tò ọmọ ẹ lórí ìkànnì yìí wípé o rí fọ́tò Liam lórí ìkànnì yìí o ò rí rí. Ó ti yẹ ìyẹn mí pé I'm not support child molestation mi ò support the child abuse mi ò support the child bully mi ò support àwọn rédèrèdè bẹ́ẹ̀ yẹn ìtorí ẹ̀ ní ṣe náwó gan fọ́tò ọmọ ẹ̀ lọ́wọ́ péjì mi láti A to Z ìyẹn bẹ́ẹ̀ yẹn lọ tọ́jú ọmọ ẹ̀ fúnra rẹ̀ kó o mọ̀ pọ̀ ọmọ ẹ̀ ò ní bàbá kó o dẹ̀ máa tọ́jú ọmọ ẹ̀ àìmọye ọmọ tí ò ní bàbá ní homeless house ọmọ tí ò ní bàbá kún homeless house. Ó ti yẹ so whoever tó bá fẹ́ court bí báyìí ẹ lọ court ẹ wàhálà tọ̀dọ̀ tí yín nìyẹn. You know what? I don't give a fuck about anybody. Nígbà tí bàbá ti ní fracas lòun fẹ́ sọ òkú ọmọ òun dà olórí burúkú ààrẹ kò sọ bóyá fẹ́ sin ọmọ ẹ̀ bó ṣe fẹ́ jogún nǹkan tó ṣe retain òkú Mohbad tí ó ṣe kọ̀ láti má sin òun nìyẹn ìdí tó fi kọ̀ láti má sin òkú yẹn òun nìyẹn lọ jẹ́ kó fi ṣe bọ́gà ọ̀ kó fi ṣe barbecue. Ó ti yẹ o sí o wàhálà tọ̀dọ̀ títì ẹ nìyẹn ó lè ní ẹ ọ̀gbágbá fìrìgbàgbà jogún ọmọ. Can you imagine? Èmi má rò pé justice là ń wá láti jọjọ́ yìí èmi má rò pé justice là wá àṣógún là ń jà fún. Ọlọ́run ló ní kí n tètè pẹ̀dọ̀ fún mi àti òróǹro mi Ọlọ́run ló ní kí n tètè pé padà justice lèmi wá èmi ò wá ogún o. Wùnmí o sign property o sign property o wàhálà tọ̀dọ̀ títí ẹ nìyẹn kò kàn mí. O ṣe DNA test o ṣe DNA test o wàhálà tọ̀dọ̀ títí ẹ nìyẹn kò kàn mí. Bí nǹkan tó kan èmi ikú tó pa mí. Mr. Lati reason why tí justice yẹn tí mo fi sọ fún yín pé ó máa hard àwọn aráalé pípù yìí gbogbo wọn pátápátá wọn mọ ikú tó pa ọmọ yẹn. Wọ́n ti ń bàjẹ́ fúnra wọn kájọ bàjẹ́. tó èmi tí mo sọ pé easy àwọn fúnra wọn ti ń bàjẹ́ fúnra wọn jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ àjọ bàjẹ́ náà ni tó bá tún ṣe àjọ máa tún wọn ní ìdí justice kankan fún ọmọ yẹn. wọn ní ìdí àwọn èmi náà ti rí ìtorí ẹ̀ náà lọ ṣe arrest àwọn èèyàn. that's why tí mo fi sọ pé tí ará ìta kan bá sọ pé òun fẹ́ gba justice kan irọ́ ni kò sọ̀rọ̀ ń bẹ̀ báwo la ṣe máa sọ̀rọ̀ yìí fún àwọn èèyàn gan. dọ́nà báwo ló ṣe fẹ́ gba justice. mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ni. dọ́nà báwo ni ẹ ṣe fẹ́ rí justice ṣé Wùnmí ló lè fún yín ní justice Wùnmí tó ń ná owó tó ń arrest àwọn èèyàn lọ́wọ́lọ́wọ́ yìí àbí bàbá Mohbad tó ń ṣorí burúkú àtòṣì káàkiri ṣé yẹn ló máa fún yín justice. Ẹ jókòó síbẹ̀ kẹjẹ kọ́ lọ arrest yín kẹjẹ kọ́ lọ gbé yín bàbá Mohbad náà òun náà tó máa tó arrest àwọn èèyàn òun náà máa tó máa ẹ kọ sílẹ̀ bàbá Mohbad náà máa tó máa arrest àwọn èèyàn ẹ kọ sílẹ̀ ẹ̀yẹ kọ sílẹ̀. Bọ́lá Láti ẹ mọ rísì tó ṣe lè wá justice nígbà tá a dáwó tí wọn ò ṣe autopsy àti toxicology ẹ mọ rísì tí wọn ò ṣe wọ́n mọ nǹkan tó pa ọmọ yẹn so wọn ò lè kówó yẹn lọ ṣe anything because they already know what happened to that guy. Baba Mohbad o ìyàwó ẹ̀ ni o gbogbo wọn mọ nǹkan tó ṣọmọ ṣé téèyàn bá dẹ̀ mọ nǹkan tó ṣọmọ ṣó máa sanwó toxicology fún kíni nítorí ẹ̀ ni wọn ò ṣe sanwó. tó bá san àwọn tó máa ṣe bàbá gan ó máa fara gbẹ̀wọ̀n.
so kí lẹ̀ ń sọ yìí wọ́n ti mọ nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá ọmọ yẹn máa yẹn ṣẹ̀wọ̀n wọ́n náà kàn ń da public ní àmù ni kò sí kankan nu wọn tó lè sọ nǹkan tó ṣẹlẹ̀ sọmọ yẹn. Bàbá Mohbad nígbà tí wọ́n accuse ẹ̀ pé wọ́n san 4 million sí àkáǹtì ẹ̀ téèyàn bá ń wẹ̀ kan tó bá mọ̀ pé ó fẹ́ yán kọ̀ọ̀kan o lè gbá àkáǹtì ẹ̀ jáde at that early stage láti sọ pé àwọn ò sanwó fún mi o ẹ ti understand gbogbo wọn lọ́dìmọ̀ ẹrù tó dìmọ̀ ẹrù gbogbo wọn pẹ̀lú ìyàwó àti bàbá kò sí kankan téèyàn gbọ́dọ̀ máa dúró sẹ́yìn ẹ̀ anybody tó bá ń tẹ̀lé àwọn méjì yẹn wọn ń ṣe woman being wọn lack empathy for humanity anybody tó bá wà ní right senses ẹ̀ kò lè wà lẹ́yìn Wùnmí or kó wà lẹ́yìn bàbá Mohbad àwọn méjèèjì yẹn wọ́n lack empathy. kò séèyàn tọwọ́ ẹ̀ mọ́ ní gbogbo wọn. mọ́ṣúárì for 2 years plus ó ti ń lọ sí 3 years by June la wà in 3 months time ó máa pọ́dún 3 tọmọ yẹn ti wà mọ́ṣúárì kò lè kun kankan mọ́ wọn ò tiẹ̀ lè mọ̀ pé woman being ló wà ń bẹ̀ mọ́ wọ́n dẹ̀ ń jà lójoojúmọ́ kò sẹ́nibọ̀dì tó lè tẹríba fún èèyàn kan láti jẹ́ kí peace wà Wùnmí ò lè tẹríba fún bàbá ò lè tẹríba fún Wùnmí láti jẹ́ kí peace wà so àwọn á lè lọ sin ọmọ yẹn kó kan wọn nǹkan tó kan gbogbo wọn ni wọ́n selfish including the wife she is so selfish and bàbá náà wọ́n lack empathy àwọn náà ó lè ní wọ́n so kò tiẹ̀ sí kankan nu wọn tó ṣe é gbè lẹ́yìn ẹ̀ because tí bàbá bá ń ṣe bó ṣe ń ṣe yìí Wùnmí náà lè ṣèṣe ọmọlúàbí àti ẹbí Wùnmí tó bá jẹ́ bí rere lòun náà ní ni wọ́n á ṣèṣe ọmọlúàbí wọ́n á ro nítorí ọmọ yẹn ìjọ tọmọ yẹn ti ṣe dáadáa sí wọn ìjọ tọmọ yẹn ti múnú ẹ̀dùn wọ́n á lọ tẹríba fún bàbá ọkọ ẹ̀ láti sin ọmọ yẹn láti achieve èmù yẹn nìkan òun náà lè ṣe ó ń dúró dòun pé bàbá ọkọ òun sẹ̀ ó máa wá bẹ̀ òun bàbá ọkọ ẹ̀ náà wọn ò mọ nǹkan tó lè fi jẹ́ kí everything kò settle láti make sure pé Mohbad kan gan a gbọ́dọ̀ lọ sin ọmọ yẹn ṣe rí àwọn méjì yẹn èèyàn ní láti show ẹbí méjèèjì ní any form of empathy ẹbí rádaràda ní àwọn méjèèjì tó bá wùn kó má ṣe DNA tó bá wùn kó ṣe DNA gbogbo owó yẹn sẹ̀ ó máa fẹ́ dànù ni lágbára Ọlọ́run kò sí iye tó lè rí lórí Mohbad ó máa fẹ́ dànù ni money has wings tó ń sọ yìí ó lè jó lówó 2026 kó di 2028 kò tọrọ jẹ bó ṣe máa rí fún wọn nìyẹn. bóyá bọ́lẹ̀ yẹn má jẹ́ ń gbé ṣépè bó ṣe bọ́lẹ̀ yẹn ìwọ̀rà tẹ́ yẹn mo mọ̀ ọ́rin ẹ̀gbọ́n Kúnlé kí ẹjọ́ Mr. Lati ṣé máa tó pè lánàá yẹn ṣé wọ́n pè lé ní ẹjọ́ ṣé wọ́n dá sọ̀rọ̀ tó wà nílẹ̀. ókè àpòyè bí rà tẹ́ tó yìí kí mo ibi ọmọ rà tẹ́ tó yìí yẹn ni. Bra Lati mo ní ṣé èèyàn tó pè lánàá tó dá sọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lánàá ṣó dá sọ̀rọ̀ yẹn lé ní ègé ìnẹjọ́ mo fẹ́ mọ̀ ni. ọmọ ẹ̀ta ni. tán pè lánàá pé tán bá ṣe ọ̀rọ̀ bàbá ni pé kán má gbé ti bàbá pé kìnnìkan ó dà pé the prince ni lórúkọ máa yẹn. prince wọn tí ì pè. kò lè pe kò lè pe ó gbọ́ gbogbo tí ó tà ń ṣe yìí wọ́n lè pe alábòsí làwọn ènìyàn alábòsí. wọn pè lónìí o prince ẹ pè wọlé. mo fẹ́ gbòpin náà ẹnu wọn lé níṣẹ́ wọ́n gbọ́dọ̀ pé o. prince wọn ní kẹ́ ẹ pè. prince ṣe ti rí ọ̀rọ̀ bàbá prince ẹ̀yin lẹ máa ń gba ọ̀rọ̀ bàbá lẹ́nu mi tẹ́ bá máa ní bàbá yẹn nǹkan tí màá bẹ́ẹ̀ bá pè yín màá pè yín mo ń bọ̀ jẹ́jẹ́ ń bá yín pè wọ́n. bàbá mo ń bọ̀. wọn ò ní gbé kọ yẹn.
ó ṣépè ni. Wọ́n máa gbé tó tọ̀. Wọ́n gbé o. mo mọ nǹkan tí mo sọ wọn ò ní gbé. Prince ẹ̀ gbé tó tọ́ tó tọ̀. Prince ò gbé o. Anyway, Títílayọ̀. mo mọ nǹkan tí mo sọ wọn ò ní gbé. Títílayọ̀. wàhálà wà jẹ́. Níbo ni wàhálà ti wà? Níbo ni wàhálà ti wà? Àwọn ò ní rí wàhálà ń bí o. Please ẹ gbágo tó tọ́ tó tọ́ ẹ máa gbágo. ẹ kú àtàrọ ṣàṣẹrí ìjọ tèmi àti yín bá gbà pé bàbá ni game master ọ̀rọ̀ yìí. Bàbá ò fi ọjọ́ kan sòdì fún ọ̀rọ̀. Òun ló ń fún àwọn ọmọ yẹn láyọ̀yọ̀. Níjọ́ tí bàbá bá sọ ojú abẹ́ ń kó, ẹ máa rí pé ọmọ yẹn life rẹ̀ á change lọ́jọ́ yẹn. Bàbá ò sòótọ́ ọ̀rọ̀ ẹyọ kan. Ọmọ tó ń sọ pé bàbá sá. Hello ma. Ọ̀rọ̀ bàbá tẹ̀ ń sọ lọ́wọ́, wọ́n stream yín o. Wọ́n ní wọ́n máa píkì onílé o, Báyọ̀ bílíọ̀nù máa arrest onílé. Ẹ̀sọ́ tó nílé kó wà careful. Èwo ni àbọ̀ kí ló nílé ṣe fún wọn? Ṣó nílé ló pa Mohbad? Èmi ò mọ̀ fún o, tó níbẹ̀ ń dàgì bàbá, ó ló máa arrest onílé. Ṣó nílé ló ń sọ̀rọ̀? Ẹ má dá wọn lò, wọ́n stream lọ́dọ̀ Àdùkẹ́. Ṣó nílé ló sọ̀rọ̀? Bàbá yín tó sọ̀rọ̀. Bàbá yín tó sọ̀rọ̀. Bàbá yín tó sọ̀rọ̀. Ẹ sọ fún pé nǹkan tó ń sọ kò lọ́pọlọ. This matter. Ẹ̀yin tẹ́ lọ́pọlọ yìí. That's why gbogbo settings yẹn mo ti understand lánàá ni mo ṣe fọ́ gbogbo ẹ̀ lójú níbí. Èmi tí mo sọ̀rọ̀ ó yé mi kò tí ì yé àwọn èèyàn kan ó dẹ̀ máa yé wọn with time but mi ò fẹ́ kí bọ̀dá láti wà in part of it. ṣé wọ́n tiẹ̀ ti jókòó rò pé báwo ni Mohbad ṣe máa rí báyìí báyìí kó tiẹ̀ rò pé ọmọ yẹn tó bá wà mọ́ṣúárì kí ló máa kù lára ẹ̀ téèyàn bá ronú Mohbad wàláì èpè ló máa gbá àwọn méjèèjì ṣẹ pẹ̀lú ìyàwó àti bàbá èpè lèèyàn máa gbé wọn ṣẹ ṣé wọ́n ní ìránṣẹ́ kan máa ń tẹríba fún ìránṣẹ́ kan ni kò sí anybody tó lè tẹríba nítorí ọmọ yẹn kọ́ tiẹ̀ lọ sin ọmọ yẹn ẹ ti understand. Olórí burúkú ni wọ́n. Àwa tí a ti ẹ̀ rí Mohbad rí a ní imagine bí ọmọ yẹn ṣe máa rí. Wọ́n fẹ́ kí bàbá wọn bú mi kí n dẹ̀ dákẹ́ kí n má sọ̀rọ̀. Ibi tí bàbá yín ti bú mi lórí fóònù ẹjọba mute lọ́dọ̀ yín bẹ́ẹ̀. Ibi tí bàbá yín ti bú mi lórí fóònù yìí is more than 10 places. Ibi tó dẹ̀ ti debunk ipe mi àtòun a ní agreement kankan ó wà ní a lot of places. Ó ti yẹ mi ò dẹ̀ lágreement mi ò dẹ̀ mú orin bàbá yín kò sí nǹkan tí mo fẹ́ fi ṣe kò ń ṣe career téèyàn ń run owó lé lórí. Ògo tó ti dead on arrival ni ògo àná ni so mi ò dẹ̀ mú career ẹ̀ dání sórí ẹ kó ti blow lẹ́yìn tẹ́mi ò ṣorin mọ́ kí ló dé kò kọrin mọ́ ni ṣógo yẹn ti atọ́ nìyẹn ni no ṣé ògo yẹn ti tọ́ ni. Ojú Nigerians ti là ní ojú Nigerians ti là wọ́n ti rí. kò blow mọ́ ni kò kọrin mọ́ ni orí ò trend mọ́ lẹ́yìn tí mo ti ṣe èwo ló tún trend nínú orin bàbá Mohbad tẹ́ gbọ́ níjọ́ tí mo ti yọwọ́ lọ́rùn ẹ orin ẹ̀ wo ló tún wà ń ta òun dá promote ẹ̀ fúnra ẹ̀ òun dá gbọ́ fúnra ẹ̀ àwọn fans ẹ̀ mélòó ni Comfy ló ń play lórí show ẹ̀ nínú ẹ̀ yàtọ̀ sí ẹ bá mi bẹ̀ wọ́n ẹ bá mi bẹ̀bẹ̀ o ẹ bá mi bá láṣejù kò jẹ́ rojú ṣe lé ìyẹn náà ń bẹ̀ promote torí ìyẹn náà fẹ́ gbọ́ ìyẹn náà ń bẹ̀ promote
ẹ wá bá mi bẹ̀ wọ́n, ẹ wá bá mi bẹ̀bẹ̀ o, ẹ wá bá mi bá aláṣejù kò jẹ́ orójú ṣe jí owó public, ẹ wá bá mi bẹ̀ wọ́n o, ẹ wá bá mi bẹ̀ wọ́n, ẹ wá bá mi bá aláṣejù kò jẹ́ rówó jí owó public, ẹ wá bá mi bẹ̀ wọ́n kò lè jówó public. Orin ẹni tó tún trend lẹ́yìn tí mo ṣe fún ẹ, èwo ló tún trend nínú orin ẹ? Mélòó náà bẹ play? Àwọn tó ń ṣe justice níjọ́ tí n ti play mọ́, mélòó náà play nínú orin ẹ? Mélòó náà fi ń ṣe show? Ìyẹn mi pé mi ò ní agreement pẹ̀lú ẹnjọ́, mo dẹ̀ ti yọwọ́ mi, mo ti da orin ẹ, mo ti dà sí bin, because tí n bá lọ ń promote ẹ mo tún ṣe ra mi ni, tí n bá lọ upload ẹ mo tún ṣe ra mi ni. So ó ti kú, ìwọ ló lórin ẹ, tó bá wùn ẹ lọ tà fún ẹrú ọwá, bó bá wùn ẹ kó lọ tà fún Netflix, wàhálà tọ̀dọ̀ títí ẹ nìyẹn. Club promote ẹ kó máa gbọ́ kẹ́ lọ gbọ́n family house yín. Wọn ò ní family house olórí ẹbí torí wọn ò jogún family house, wọn ò jogún bàbá wọn. Bàbá yín ló kọ́kọ́, mo ti fi bàbá yín lẹ̀ for very long time tí mi ò tiẹ̀ rántí ẹ̀. Ó tún wọ́ mi sínú mess yẹn again. Ó tún padà wọ́ mi sínú mess yẹn again. Ṣóun ṣàánú ara ẹ̀, òun gan ló ń fòkú ọmọ ẹ̀ ṣe fracas. Tó bá òun kó sin ọmọ ẹ̀, tó bá òun kó má sin, tó bá òun kó lọ dín kó jẹ́. Ó ṣàrà àwọn málàm tó ń jẹ́ èèyàn kó náà lọ jẹ ọmọ ẹ̀. Ó ṣáà ti jogún ẹ̀ kò lè jẹ ọmọ ni. Kò lè jẹ́ ogún nìkan ló máa fẹ́ jẹ, kó má jẹ egun ọmọ yẹn náà. Kò lè yọ kókó inú ẹ̀ kó fi ṣàkúṣàkú sílẹ̀. Ó gbọ́dọ̀ jẹ́ togúntogún tọmọtọmọ kó jẹ́. Aláìnítìjú ẹ̀dá. Aláìnítìjú ẹ̀dá. Mr. Aloba tó jogún ọmọ ẹ̀. Aláìnítìjú ẹ̀dá. Aláìnítìjú tó ń jogún ọmọ, mi ò gbọ́ rí. Ṣé tèmi ò wá bẹ́tà tí mo jogún ìyá mi? Ó rí nǹkan tí mo sogún ìyá mi dání. Ó rí ni, mo sọ di company, mo sọ di iléeṣẹ́ táwọn èèyàn ń benefit mẹ́, tí wọ́n náà lọ benefit mẹ́. Tí wọ́n náà lọ benefit mẹ́. Láti mẹ́sẹ̀gì sí oléwédú àtòní pátákópa pé ohun tí wọ́n tọwọ́ bọ̀ yìí pẹ́yìn wọn ò ní dáa tán bá jáwọ́. Ẹ̀yin ò ní dáa, bàbá Mohbad. Ẹ̀yin ẹ máa bàjẹ́. Ẹ̀yin ẹ máa korò. Ìkorò ló máa gbẹ̀yìn ẹ̀yin ẹ. Ìbànújẹ́ ló máa gbẹ̀yìn ẹ̀yin ẹ. Òfò àti àdánù ló máa gbẹ̀yìn ẹ̀yin ẹ. O ò ní rọ́mọ gbẹ̀yìn ẹ. Bó o ṣe rọ́mọ ràgàbù ẹ nísìn bẹ́ẹ̀ lẹ́yìn ìgbẹ̀yìn ẹ ṣe máa rí. Òkú ẹ máa wà lásán ni, kò ní sọmọ tó máa claim òkú ẹ. Àdúrà ò ní claim òkú ẹ. Blessing ò ní claim òkú ẹ. Àǹtá ló tún kù. Àwọn ọmọ ẹ yòókù ò ní claim òkú ẹ. Wo lórí burúkú aláìnítìjú. Wo bí tí mo ti mú ẹ. Wo bó ṣe rí ńgbà tí mo mú ẹ. Tó dàbí àwọn tó ń ti ọmọ láńké lóyìnbó. Ẹrú ọwá. Àfibiṣó lóore. Ẹ wá wáyé àfibiṣó lóore. Ẹ wá wáyé àfibiṣó lóore. Ẹni tí ò lè dúpẹ́ lọ́wọ́ èèyàn, kí ló fẹ́ fi ṣèdúpẹ́ fọ́lọ́run tó dá gan? Ẹ wá wáyé àfibiṣó lóore. Ẹ wá wáyé àfibiṣó lóore. Ẹni tí ò lè dúpẹ́ lọ́wọ́ èèyàn, kí ló fẹ́ fi ṣèdúpẹ́ fọ́lọ́run tó dá gan? Torí gbogbo tí mò ń ṣe, wọ́n fi ṣe fracas. Ọmọ Àtìbà, mo fẹ́ mọ̀ bóyá o máa ń sọ, mo fẹ́ test knowledge ẹ lónìí. Torí àwọn èèyàn díẹ̀ ń wò wá, wọ́n dẹ̀ ni wọ́n ń stream wa kó lè kárí. In fact, mi lè Má parọ́ bò fún mí yín. o, má bò mí. Ó ti tójọ́ tí mo ti bú bàbá Mohbad. Ó ti pẹ́, ó ti tójọ́ mẹ́ta kan. Ǹjẹ́ tó bá jẹ́ pé bàbá tó lọ́pọlọ, ǹjẹ́ kò ní máa dúpẹ́ pé wọ́n tiẹ̀ ti ń yọkùn lọ́rùn òun ti ń nísinmi.
ṣé wàhálà tó ti kú kọ́ ló tún lọ jí ǹjẹ́ mo tún deserve eléyìí tó tún gbé síta ẹ̀ ṣé ó jẹ́ ká tún gbọ́ eléyìí síta tó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ tó wà in pains torí èmi kọ́ mo pa ọmọ ẹ̀ èmi kọ́ ni mo ní kó fojú sunkún ọmọ èmi kọ́ ni mo ní kó pa ògo ọmọ ẹ̀ dànù mi ò mọ̀ pa kú ọmọ ẹ̀ oore ni mo ṣe fún bàbá yìí mo ṣe fún physically directly kẹtùn kí ni mo tún fẹ́ sọ náà o ṣé directly lẹ́yìn directly nǹkan insidely both left and right ó ní iye tí wọ́n gbà fún bàbá yìí lórí platform yìí. dálà tí in fact ó ní iye ẹ wo bí tí bàbá yìí nígbà tí mo máa mú bàbá ẹ wo nǹkan tèmi sọ́dà níjọ́ tí mo máa mú leléyìí ẹ wo nǹkan tèmi sọ́dà lọ́dọ̀ tèmi ẹ wò ṣé òun leléyìí ẹ wo nǹkan tèmi sọ́dà. ìtùnú bàbá ìtùnú ọ̀ràǹdà náà ń gbọ́ yìí. ṣé kà ni mo ṣe fún bàbá yìí. ó ga ọ. ẹ wo bó ṣe rí. ọba màá wá picture yẹn màá gbé wá ó wà bóyá ó wà ní fóònù tí mò ń lò yìí ni màá wá picture yẹn màá gbé wá òun ni ẹ wo bí bàbá ìṣe rí ńgbà mo mu. torí ẹ̀yin tẹ́ ẹ fẹ́ gbé onílé tẹ́ ẹ fẹ́ gbé onílẹ̀. dálà tí kí ni a ti ẹ̀ ń sọ nípa ẹ̀ gan pẹ̀ládúrú tó wà nílẹ̀ láti 2023 tí Mohbad ti kú tọmọ yẹn wà níbi tó wà tẹ́ ẹ̀ jẹ́ kó jẹ́rú ayé tẹ́ ẹ̀ jẹ́ kó jẹ́rú ọ̀run gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí sista Rẹ̀mí sọ àti fámílì ìyàwó àti fámílì ọkọ ṣé n tó wà níwájú yìí gan ṣé kò tó gan kò tó ẹ̀yìn gangan rán tó fi wá jẹ́ pé àwọn tó wà lórí online tí wọ́n tó ń sọ̀rọ̀ justice for Mohbad ó ní bàbá Mohbad máa wá máa kọjú ìjà sí ó ní bàbá Mohbad máa sọ òkú ọ̀rọ̀ sí ẹ̀yin náà wá dúró ọ̀rọ̀ ẹ̀yin followers náà ń follow because tó bá yá ní ìṣẹ́ máa ní if you come for baba you come for me tí gbogbo wa tá a bá fìmọ̀ ṣọ̀kan ṣé Mohbad ò ti ní gba justice onílé ẹjọ́ ẹ bá wa mute ṣé Mohbad ò ti ní gba ìdájọ́ òdodo tí gbogbo wa tó bá jẹ́ pé ẹnu kan la fi ń sọ̀rọ̀ abiyamọ wo ni ò ní kàánú Mohbad abiyamọ wo ni ò ní ṣàánú Mohbad kí ló kàn wá pẹ̀lú lóòótọ́ a mọ̀ pé bàbá ọmọ bàbá lọmọ ẹ̀ kú o bàbá tọmọ ẹ̀ kú náà ló ń sọ jáde yìí pé ṣé tí wọ́n bá fóun ní property ṣóun ò ní fún ìyá Mohbad níbẹ̀ meanwhile Mohbad wà níbi tó wà níbẹ̀ yẹn àti ìròjútù meanwhile ẹ̀yin fámìlì yìí ẹ mọ̀ kú tó pa Mohbad. wọ́n rí ọmọ Àtìbà wọ́n rí tail òkú Mohbad láti fi claim ogún náà ni wọ́n rí tail òkú yẹn wọ́n ò dòkú yẹn láti fi claim ogún jáde ni because ẹjọ́ ń bẹ lọ́rùn o wọ́n ti release ọmọ láti jọjọ́ ìpè kan lọ sin ọmọ yìí. bùrọ̀dà tilẹ̀ wá ń fèsì ètò yẹ kó tẹ́ ẹ rán Wùmí ṣoríṣiríṣi bàbá yìí ò fijọ́ kan sùn Wùmí oríṣiríṣi ló ṣẹlẹ̀ ṣe nǹkan kan ẹ wá ń sọ pé DNA kíní kan ṣé DNA ló wọlé tó pa Mohbad lọ́jọ́ Sunday tọmọ ọlọ́mọ lọ sí patí tí ò jáde tó dòkú sínú ilé ni sòfà tí Mohbad ò jáde nígbà tó wà láyé kó sọ pé òun kọ́ lòun ni Liam kí ló kàn wá ikú tó pa Mohbad làwa ń béèrè náà wá ṣèyẹn fún wa ẹ máa wá bọ́ síta ṣe báwọn followers yìí náà ń gbọ́ ṣe bí voice ló ń jáde yìí tọ́gbọ́n tó ń tẹnu bàbá jáde because tó bá yá ní ìṣẹ́ máa ní if they come for baba if they come for you they do this they come this is not good. Kí ló dé tí Kúnlé abiyamọ tá a ṣàánú Mohbad báyìí láti 2023 nítorí Ọlọ́run fámílì ìyàwó n kò ṣàánú Kúnlé abiyamọ àwọn ẹbí Mohbad náà ṣàánú Kúnlé abiyamọ rántí ọjọ́ àti sùn. olórí burúkú yìí ó ní iye ọ̀sẹ̀ tí Wùnmí fi drag wèrè ara ẹ̀ kò tó bọ́ ta kó wá fún létí. kí láǹfààní ẹni tó jogún ayé tó pàdánù ọ̀run Mohbad tó ní gbogbo property dà lónìí
property tẹ́ ń jà fún ṣẹ́yìn náà ò ní lọ síbi tí Mohbad lọ tó bá dijọ́ kan ni property tẹ́ ń jà fún dà ìwọ jòsí ìwọ ló jáde tó sọ fún wa tó ní tó bá ṣe DNA wàá sọ kú tó pọ̀ mẹ́ ó mọ kú tó pọ̀ mẹ́ kí lè tó sọ jáde tó ń dúró de tó bá ṣe DNA àgbọ́ pé àgbọ́ nínú kankan kan sọ pé o ìgbà tí Mohbad wà láyé o òun àti Wùmí o wọ́n jọ jà sí Liam o wọ́n jọ jà sí kinní kan o àṣírí láàrin ọkọ àti ìyàwó ni tó bá yẹ pé Mohbad kan ló bí fún kò kàn wá àníkúwo ló pa Mohbad làwa ń jà fún ẹ̀yin ń jà fún property ẹ ṣe ya ìka ẹ̀dá báyìí. abẹ́rẹ́ wàhálà téèyàn ń ṣe láti ọjọ́ àṣẹ property ni bàbá ẹ̀ ń jà fún tèmi rò pé àṣẹ property lẹ̀ ń jà fún ẹ wá níṣẹ́ táyé bá gba gbogbo ẹ̀kọ́ ọmọ yín ẹ ní fún ìyá Mohbad níbẹ̀ ni. Can you imagine? Àwọn tí ò wá ta sí yín tó jókòó ẹ wá jáde ẹ wá ń sọ òkú ọ̀rọ̀ ẹ láìkí fúrákàsì bàbá Mohbad ẹ̀yin gangan lẹ̀ ń dá wàhálà alẹ̀ láàrin gbogbo wa ẹ̀yin gangan láìda tó ń gbé ní èèyàn tó fi ń pè láìda ẹ̀yin gangan nìkà ẹ̀yin lẹ̀ máa ń jẹ́ kí gbogbo wa bára wa jẹ́ ẹ̀yin lẹ̀ da íńtánẹ́ẹ̀tì rú ni ó láì kó máa manipulate ẹ̀yin lẹ̀ da íńtánẹ́ẹ̀tì yìí rú ẹ̀yin lẹ̀ sọ òkò jà sáàrin wa nípa ọ̀rọ̀ ẹnu yín wọ́n fi yín joyè àwòdì ẹ̀ lè gbá díẹ̀ gbogbo àgbáyé dìde ìrànlọ́wọ́ gbogbo èèyàn dìde ẹ̀ ṣàánú ìkúnlẹ̀ abiyamọ ẹ̀ ṣàánú gbogbo wa láti 2023 àìsàn àìwò ó kálukú online ẹni tó wà ní Nàìjíríà ṣe mọye tó fi ń ra dátà ni bọ́ọ̀tà kẹ́ appreciate ẹnìkọ̀ọ̀kan nínú wa ọmọ àtìgbà ó lè mi rí bákan ẹ máa gbọ́ wèrè ó ní mi rí bákan ó ní tí wọ́n bá wo bẹ́mi ó sì máa ṣí plẹ̀ débẹ̀ pé èmi rí jàtìjàtì bàbá Mohbad kí n tó clean ẹ̀ báwo ni wọ́n ṣe rí kí n tó clean ẹ̀ ọ́ ẹni tó ń búyàn bó lẹ ṣe rí tó fowó public tó fi gàzọ́ lọ. ẹ wá dúró owó tó dá fún yín gbogbo rìsọ́ọ̀tì òfo lẹ̀ mú wá fún wa rìsọ́ọ̀tì àrí rìsọ́ọ̀tì kankan rìsọ́ọ̀tì rọ́lẹ̀ mú wá fún wa ẹ wá mú orí yé ẹ ń sọ ọmọ bí ẹ mórí bí ẹ ń sọ lu é gbogbo wa wá bára wa jà àmọ́ra wa rí ó wá di èpè ńláńlá and you are okay with that you are comfortable with that ìkà ẹ̀dá ni yín bàbá Mohbad tó bá fìyàn jẹ aṣíwájú tó fìyàn jẹ lídò ó tọ̀ máa ń dúró ní dúró rẹ̀ ni ṣèbẹ́yìn náà máa ń wá sí íńtánẹ́ẹ̀tì ẹni fẹ́ kàkà tẹ́ fi wá máa ń wò wá ní bíbà yìí tá a bá jà lórí ìkànnì iṣẹ́ ẹ̀rí bó lórí ẹbí ṣe máa ń gbé bó lórí ẹbí ṣe máa ń tò ní tá a bá ń sọ pé èèyàn olórí ẹbí tá a bá sọ tá a bá pè lólórí ẹbí ó tó bẹ́ẹ̀ la fi pè lólórí ẹbí ó tó fi jẹ olórí ẹbí la fi jẹ olórí ẹbí torí pé ó mọ bó ṣe ń ṣe láàrin wa táàrin tiwa fi ń gún ní bíbà yìí tẹ́yìn bá jáde ẹ máa sọ ku ọ̀rọ̀ ẹ máa sọ bọ́ǹbù àwọn tí ò yẹ kí wọ́n jà wọ́n bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ ó máa di wọ́n máa gbé ohun pé ẹ lágbájá ló gbé bàbá Mohbad o tàmẹ̀lú a máa bára wa jà tá a mọ́ra wa rí lórí ipa jáde ipa àbèrè ikú tó pa Mohbad ikú tó pa Mohbad là ń wá o nígbà tẹ́ ẹ tún rí o ẹ tún dá ìfá tiwa lọ síbi DNA tó bá jẹ́ pé Mohbad gangan ò lè ṣe ń kọ́ tóun àti Wùmí jọ mọ̀ pé ó yá jẹ́ ká jọ ṣe báyìí tó jọ wà láàrin àwọn méjèèjì Ọlọ́run ló mọ ọmọ ọkọ nínú ọmọ àlè Liam ò kàn wá ikú tó pa Mohbad làwa ń béèrè ikú tó pa Mohbad ló kàn mí o ọmọ ni Liam ó wá sílé ayé láti wá ṣègbésí ayé ẹ̀ ni jẹ́jẹ́ rẹ̀ ló jókòó tó pè wá ó wá sí láìvẹ̀ láti wá ṣe ìgbésí ayé tiẹ̀ ni ẹ bá wá sọ in tó wọlé tó pa Mohbad Ọ̀túnba lásán ó níye wọlé ẹlẹ́rí dúdé ọmọ àtìbà ẹ mọ Ọ̀túnba náà ó níye ọdún tí Ọ̀túnba tó fi drag wèrè ìkọ́mọ̀ Ọ̀túnba kò lè ever ṣe kò fi dídòdò báyìí rí èmi ló wá fẹ́ máa halẹ̀ mọ́ onílé ló fẹ́ máa halẹ̀ mọ́ bíbá Wùmí ń gbé ẹṣẹ́ pè ńláńlá Wùmí ń sọ gbogbo ẹ̀ ó dẹ̀ sọ pé ó dẹ̀ fíjọ́ kan kó jáde kó sọ pé ó olórí burúkú Báyọ̀ bílíọ̀nù yẹn nígbà tí Wùmí tó ń dragi wọn tó ń sọ wọn tó ń ṣe bàbá yín yamayama olórí burúkú ara ẹ̀ ó kàwé tó ponú ó mọ̀ pé ó yẹ kẹ́ ṣe kán gbà yẹn àwọn panelist àdúrà gbẹ́nu lé àwọn olórí burúkú aláyé àdúrà wà nù lẹ́gbà tí Mohbad kú ó wá àdúrà kó pe gbogbo kó arrest àdúrà pé kó sọ kú tó pa ẹ̀gbẹ́ ẹ̀ nínú ilé
Ìyábọ̀ Òjó sọ̀rọ̀ náà ó ní Mohbad die inside the house inú ilé ni Mohbad kú sí Kuramed hospital ní brought in dead òkú náà gbé wá sí hospital wá sí Kuramed hospital so definitely Mohbad inú ilé ló kú sí 100%. Ọjọ́ Monday dẹ̀ ni Mohbad kú. Kí ló dé tẹ́ ẹ máa dá wàhálà lẹ̀ lójoojúmọ́ láàrin gbogbo wa? Kí ló ṣẹlẹ̀ gan bàbá? Kí ló ṣẹlẹ̀ bàbá Mohbad? Ẹ̀ṣẹ̀ kí la ṣẹ̀yìn lórí online tá a wà yìí lórí ipa jáde àbẹ̀rẹ̀ ikú tó pa Mohbad. Tẹ́ bá wá sọ òkú ọ̀rọ̀ ẹ ti máa mọ̀ pé àwọn blogger yín á gbé àwa náà bíbà yìí àtẹ́jọ òkú ọ̀rọ̀ sí àwa náà nígbà àwa di gbàgbós àwa mọ̀ bára wa jà lójoojúmọ́ day and night and day. Ẹ̀yin dẹ̀ náà sẹ́lẹ̀ nínú pálọ̀ yín ẹ̀ ń fowó public jà so ẹ̀ ń jẹun tó wù yín ẹ̀ ń ṣe falafolo kẹ́ ẹ mọ iye owó tẹ́ ẹ ti gbà lórí ìkànnì kí ló dùn ìtàwọn yòókù náà bá gbowó ṣé ẹ mọ iye tó ti dá fún yín ni tẹ́ ẹ rí accountability ẹyọ kan tẹ́ ẹ rí ṣe báyìí fake result lẹ gbé jáde fún wa fake result lẹ gbé jáde fún wa ẹ fi wá lọ́rùn sílẹ̀ lórí TikTok ẹ fi wá lọ́rùn sílẹ̀ online ẹ tó bá ń wá justice fún Mohbad ẹ jẹ́ kó wà pẹ̀lú fọkànbalẹ̀ bàbá Mohbad ẹ fọ lórí ẹbí lọ́rùn sílẹ̀ kò ta sí yín kí ló dé. wọ́n sọ bí wọ́n ti ṣe result autopsy wọ́n sọ hospital yẹn dọ̀la. àgbọ̀n kankan. Government owó àsọ̀rọ̀ rẹ di kalẹ̀ kalẹ̀ ó sọ̀rọ̀ rẹ di tòótọ́ kọ́wọ́ ní. wá dúró owó tó gbà ṣé lórí ẹbí gba dúró owó bẹ́ẹ̀ yẹn àbí Yọ̀mí ló gbarú owó bẹ́ẹ̀ yẹn tó fi sọ pé igi ewédú àti pátá pupa tó sọ wọ́n lórúkọ tí wọn ò sọ wọ́n bàbá oní fúrákàsì àkọ́bí fúrákàsì. You are a wicked man. Kò yẹ kí wọ́n bá ẹ nínú irú nǹkan báyìí láyéláyé. Òpònú ni. Tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo bó ṣe ló nífẹ̀ẹ́ Mohbad gbogbo ẹ̀gbin gbogbo òwọ̀sí tó bá ta sí ẹ lára wàá fi sọ̀sùn wàá fi para ní wàá máa kígbe fún ìdájọ́ òdodo fọ́mọ yẹn. Kí wá ló wá ṣẹlẹ̀ níbo la ti bára wa tá a bára wa níbi oní DNA test ẹ wá gbà mí ni ṣé DNA ló wọlé tó pa Mohbad ní gbogbo àgbáyé. Ṣé o rò pé gbogbo wa náà fẹ́ fún ọ̀la gbogbo wa pátá láàní ṣàbí gbogbo wa lè yàn rádaràdá ní? Àlùbáríkẹ́ èèyàn àwọn èèyàn tó wọnú èèyàn ń bẹ lórí íńtánẹ́ẹ̀tì ló wà láàrin gbogbo wa tó ń wò yìí. Oníkálukú gbé ìgò rẹ̀ lé abọ́ síta à ń jà fún Mohbad. Àwọn àbọ̀ bára wa jà o ẹ mọ́ra yín rí o èpè lọ́tún èpè lósì o ò dẹ̀ fijọ́ kan jò sí alọ́ba kó o bẹ gbogbo public kó o àdírẹ́sì gbogbo wa. Kó o sọ̀rọ̀ tùnú kó o sọ sínú gbogbo wa kí gbogbo wa ká fi ìmọ̀ ṣe kan ká gba ìdájọ́ òdodo fún Mohbad. Ṣèbí wọn náà ló jẹ́ ká mọ̀ ipe orí ẹ̀jẹ̀ bàbá Mohbad ìwà ló bọ́ sórí íńtánẹ́ẹ̀tì tó sọ fún wa pé orí dúví ẹ̀jẹ̀ Ṣadé náà dẹ̀ jáde Ṣadé lòun rí ìyá Mohbad tó ń fọ aṣọ ẹ̀jẹ̀ níbo lẹ̀jẹ̀ ti wá kí ló ṣẹlẹ̀ níbo lẹ̀jẹ̀ ti wá Mohbad làwa wà fún ẹni tó ti kú tí ò lè sọ̀rọ̀ mọ́ tó wà níbi tẹ́ ẹ ti ń fojú rẹ̀ ráre níbi tó wà. Adúrú owó tẹ́ ẹ gbà ẹ gbé 10 million naira lọ síbi tí Mohbad wà òkú 7 years ń bẹ nílùú òyìnbó ń bẹ ní Nàìjíríà tó jáwọn òkú olówó tó ń náwó gidi sí wọn lára tí nǹkan kò ní yọrun lára wọn. Àwọn tó náà lọ wo Mohbad tó jáde tó sọ̀rọ̀ lórí íńtánẹ́ẹ̀tì wọn ló ti di páálí ẹja. Bó o lẹ̀ ṣe ń dijú àti Wùmí àtàdúrà àti Blessing àti ìyá Mohbad àti Jòsí ọlọ́ba bó o lẹ̀ ṣe ń sùn lálẹ́ ogun náà fẹ́ jẹ bó o lẹ̀ ṣe ń dijú bó o lẹ̀ rí ọkàn yín ṣe ń jà. Kí láǹfààní ẹni tó jogún ayé tó pàdánù ọ̀run Mohbad tó ṣe gbogbo wàhálà dà kò dúró jẹ́ Mohbad láìsùn láìwo ẹwà àtìgbà tọmọ yẹn tí wọ́n zù fún gbèsè ayé ẹ̀ ẹwà àtìgbà tọmọ yẹn tí ń dààmú kọ́nà tó gbé ọwọ́ rẹ̀ sókè ó wá ṣe wàhálà kò wá dúró jẹ́
ẹ̀yin wá ń jà fún ogún ẹ jà fún ẹ̀mí ẹ jà fún tó ṣẹlẹ̀ ikú tó bá lójijì ọmọ tí ò síkì torí ò fọ́ tẹ́dọ̀ òdùn tí nǹkan kan ò ṣe tó lọ sí ṣò lọ́jọ́ Sunday tó wá dòkú lọ́jọ́ Monday ṣé ẹ rò pé gbogbo èèyàn ló máa sùn tó máa kọrí síbì kan náà ni ṣé ẹ rò pé gbogbo èèyàn lọ́pọlọ rẹ̀ dorí kodò ni torí mi ò mẹ̀ṣẹ̀ tá a ṣe fámílì yín o lóòótọ́ Mohbad ní kọ́kọ́ ló kọ́kọ́ kú o Timothy Adégòkè kú o àwọn ẹbí Timothy dúró gẹ́gẹ́ bí ọmọ ogun o wọ́n dẹ̀ make sure pé wọ́n gba ìdájọ́ òdodo fún Timothy Adégòkè àwọn olórí ẹbí ṣàṣeyọrí ń bẹ̀ mọ́mì òun ni gbogbo wa fi gbárùkù. mọ́mì ọ̀rọ̀ tẹ́ sọ yìí ló máa jẹ́ rántí màá screenshot asatana níyàwó Timothy Adégòkè màá send the conversation wa tó sì send sí mi lánàá kẹ́ gbọ́ o ẹ máa gbọ́ ẹ máa sọ lọ. Ọlọ́run Elédùmarè. Wicked word láwa o ilé ayé ogun ilé ayé ìkà. Mọ́mí ọmọ Àtìbà. Ilé ayé ọ̀dájú bẹ́ẹ̀ ṣe ń gba omi lójú gbogbo wa wàhálà ẹ̀ ní nísinmi àfi tẹ́ ẹ bá sọ ikú tó pa ìlérí Olúwa ìmọ́lẹ̀ ayọ̀ tẹ́ bá sọ ikú tó pa àìjẹ́ bẹ́ẹ̀ gbogbo yín ẹ̀ ní láyọ̀ gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ pátápátá nípa kú Mohbad tẹ́ ẹ̀ fi kú rẹ̀ da gbogbo àgbáyé láàmú tẹ́ ẹ̀ fi kú rẹ̀ da gbogbo wa láàmú láti 2023 tọmọ yẹn wà níbi tó wà àfàbíamọ tí ò ní jèrè ọmọ ẹ̀ tí ó fi jáde láyé àfàbíamọ tí ó sunkún ọmọ tí ó fi jáde láyé gbogbo yín pátá tẹ́ ẹ mọ̀ ikú tó pa Mohbad tẹ́ ẹ fi Mohbad da gbogbo wa láàmú ẹ ní nífọ̀kànbalẹ̀ tẹ́ ẹ fi jáde láyé ìsinmi ò ní jẹ́ ti yín gbogbo owó tẹ́ rò pé ẹ fẹ́ ná nínú ìfòró nínú wàhálà lẹ ti máa ná àfi tẹ́ ẹ bá jáde pẹ̀lú gbogbo òṣèdá tẹ́ ẹ dà láàmú pẹ̀lú gbogbo orí wa tẹ́ ẹ jẹ́ kó gbéṣẹ́ pè pẹ̀lú gbogbo ọjà pẹ̀lú gbogbo wàhálà wa láti 2023 ọkàn yín ò ní balẹ̀ gbogbo ẹ tó bá wá sọ pé à ń jáde à ń jà fún Mohbad ó kú bí tá a máa gbé gbà gbogbo tó bá ń dunnú pátá lọ́lọ́run ó fi parẹ́kún yóò wọlá omi ẹkún ojú mi láìmọye ìgbà tó sunkún tí mo sunkún fẹ́ tí mi ò mọ̀ tí mi ò jẹ́ wá náírà nínú àgùn rẹ̀ tí mo ṣàánú pé àánú leléyìí Ọlọ́run má jẹ́ kí gbogbo wa fojú sunkún ọmọ láyé irú ikú wo lọmọ ìkú pẹ̀ládùrú wàhálà tọmọ ìṣe kò sí tójú wa rí lórí ìkànnì yìí kí lẹ fi máa wá san fún wa ẹ̀san tẹ́ máa wá fi san fún wa ni kẹ́ ẹ jáde kẹ́ ẹ máa instigate ìjà láàrin gbogbo wa kẹ́ ẹ máa dá wàhálà lé every time káwọn blogger máa fẹ́ fún kó máa di gbàgbós kẹ́ ẹ máa mú orí ihe kẹ́ ẹ máa sọ́mọ́ bí that is the only thing we get from you jossy aloba that is the only thing we gain from you. ìwọ ló sọ Wùmí sí dragging now ìpẹ́ṣọ̀ tó fún wa ló jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní dragi Wùmí wọ́n ló sọ Wùmí sí dragging which níjọ́ tó lọlé tó bá òkú ọmọ ẹ̀ nílẹ̀. òun ló fẹ́ kó bá wa. ẹni tó ti ya wèrè ẹ jẹ́ kí gbogbo wa ká reason now tí ó bá kí n ṣe pé gbogbo wọn pátá wọn ti jọ lọ́rùn àjọsọ wọn mọ tí wọ́n ti jọ sọ tó jẹ́ pé bàbá Mohbad padà yarí pé bókùn ṣe fẹ́ ṣe padà kọ́ leléyìí tí 70-30 ò wọ́ọ̀kì mọ́ báwo lè yan ṣe ẹ tó ti ya wèrè torí rẹ ti yí gan wọn ò lè gbọ́ ọmọ lọ́wọ́ wèrè ẹ lọ bá wèrè kẹfẹ́ jọmọ owó wèrè gbá ká tó sọ pé èèyàn ẹ wálé ẹ wọlé ẹ bókù ọmọ ní abẹ́ staircase Wùmí wá ní bàbá o ẹ lọ rú ẹ mọ̀ ń gbèlú Èkìtì o ẹ sì gbé ọmọ yẹn náà bẹ́ẹ̀ wọn náà dẹ̀ lọ sí ẹ wá lọ police station ẹ̀wọ̀n ò fún yín ní rìpọ́ọ̀tù kan ẹ wá lọ sí bí ọmọ ẹran ẹ lọ sí bí ọmọ ajá. ẹ nà wàá fẹ́ claim ojú. ikọ̀ máa ń bẹ nílé ayé yìí o you cannot fool all the whole world you can only fool some few people tí wọ́n wà senseless tọpọlọ wọn dorí kodò but you can never fool the whole world kò possible. You know what killed your son. You know everything. They told you. And you people agreed on it. Because if not, you will never have mind. Láti lọ sin Mohbad gẹ́gẹ́ bí piece of shit. Ọmọ Àtìbà. Yes, sir.
ṣe rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ kan tó nígbà tí wọ́n pe bàbá Mohbad wọ́n ti jọ agree ní ọ̀dọ̀ lọ́ọ̀yà. Bàbá Mohbad nítorí poverty tó ti báyé bàbá Mohbad jẹ́ ó ti agree lọ́dọ̀ lọ́ọ̀yà. Nǹkan tí lọ́ọ̀yà yìí ò ṣe lè bọ́ta wá sọ̀rọ̀ dòní lónìí nìyẹn. So bàbá Mohbad kò mọ̀ wípé wọ́n tún lè hu òkú àbí public máa dìde bọ́n ṣe dìde yìí. Ó fẹ́ change agreement tí wọ́n ti jọ ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Òun ló fa gòbè, òun ló fa wàhálà láàrin òun àtàwọn ọmọ ẹ̀, òun ló fa wàhálà láàrin òun àti Wùnmí, òun ló fa wàhálà láàrin òun àtàdúrà, òun ló fa wàhálà láàrin òun àti bàbá ìyá Mohbad because wọ́n ti jọ agree. Mr. Pata tó máa ń wà lọ́dún àwọn Wùnmí, Mr. Pata ti sọ jáde rí, ó ní tó bá yẹ pé bàbá ti gbà kí wọ́n agreement tí wọ́n jọ ní kí wọ́n jọ ṣe bó ṣe yẹ kán ṣe ni kò ní di wàhálà báyìí. That is it. Rẹ́kọ̀dù ẹ̀ wà ń ta. Ó ní kò ní di wàhálà báyìí because gbogbo wọn ti jọ lágrímẹ̀nt. If not, níbo náà ti ń ṣerú rẹ̀ nílùú tó lọ́ba tó níjòyè. Báwo lèèyàn á ṣe wọlé téèyàn máa bá òkú ọmọ nílẹ̀ ńlẹ̀? Láì ṣe pé ọmọ tó ti ń síkì látogún ọdún tẹ́ ẹ ti ń retí ọjọ́ ọkú rẹ̀. Ọmọ tó lọ sí show níjọ́ Sunday tí nǹkan kò ṣe. Gbogbo èèyàn tó wà nílé ọlọ́pàá wà kó everybody. Ọmọ náà wàá kú the same day ló gbòkú lọ́wọ́ ọmọ tó níbi tó kú sí. Ó lọ takú sí police station. The next thing wọ́n fún police report. Ó wá wò pé kó lọ sin. Ó wá ní wọ́n ní ọjọ́ tá a bá rí ibi. Ó wá ní ọjọ́ tá a bá rí ibi ni bí wọlé. Irú ibi wo ni jẹ́? Ó lè fẹ́ jogún ọmọ tí bí ti wọlé. Kí bí wọlé kó jogún ọmọ. Wùmí dẹ̀ ní statement tó kọ́kọ́ sọ́njọ́ tí Mohbad kú ni pé ṣóorí bó ṣe ṣe lé ayé ẹ̀ bó ló ṣe ṣe lé ayé rẹ̀. Ayé rẹ̀ dá náà ni táyé rẹ̀ ò bá dá ẹ̀ ní mọ̀ ń jà fún property báyìí. Lóòótọ́ wọ́n pa Mohbad ṣùgbọ́n wọn ò pa spirit ẹ̀. Wọn ò pa kádàrà tó gbé wáyé torí pé ó rógolo tí ò bá rógolo ẹ̀ ní mọ̀ ń jà fún property báyìí. Ó kú lọ́mọdé tòótọ́ kò sẹ́ni tó bẹ lọ́rùn rẹ̀ ó sì ráyé wá ó sì ráyé rẹ̀ lọ níwọ̀nba tí ò bá rí ìlò tí ò rí ṣe ẹ̀yin ò ní máa jà fún property báyìí ṣèbí iṣẹ́ tó ṣe sílẹ̀ lẹ́yìn ń jà fún báyìí lẹ́ ń bá yàwó fà lẹ́ ń bọ́mọ fà lẹ́ ń bá gbogbo ẹbí fà báyìí ṣèbí iṣẹ́ tóun ṣe sílẹ̀ ni tí Mohbad ò dúró jẹ́ tẹ́yìn wá fẹ́ nà sẹ́lẹ̀ gbogbo abiyamọ ayé pátápátá tó ń gbọ́ mi lónìí ẹ ní fojú sunkún ọmọ o gbogbo wa pátá ní fojú sunkún ọmọ a ní jogún ọmọ wa ní òjogún wa nígbà tá a bá dàgbà tá a bá dògbò tá a re bí àgbáńrè lójú ẹ̀mí wa náà wọ́n wà mọ́ ṣe dáadáa nínú ayé. ọmọ Àtìbà ẹjọ ẹbú mi ò tí n bá jẹ̀bi ṣé ó wà nú èébú pé ìyá bàbá Mohbad sọ pé mo jogún ìyá mi ṣé èébú ni ṣé ó wà nǹkan rẹ ni o bẹ́yàn bá jogún ìyá rẹ o. ṣó wà ẹ máa gbọ́ ṣó wà nínú àṣírí tí bàbá Mohbad fẹ́ tú síta tó ń tẹnu mọ́ lẹ́ẹ̀mẹ́wàá pé ìyẹn ò sí nínú ọ̀rọ̀ kéèyàn jogún ọmọ ló burú o kéèyàn jogún ọmọ la burú ayé o kéèyàn jogún ọmọ gangan làgbà kó o. mo jogún ìyá mi ni ṣó wà nú èébú tó fi ń búyàn. Kò ṣẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ o. Àdúrà táwọn èèyàn máa ń gbà náà ni pé Ọlọ́run jẹ́ kọ́ ọmọ jogún mi. Àdúrà téèyàn ò gbọdọ̀ gbà láyé ni kéèyàn jogún ọmọ. Ọlọ́run ò ní jẹ́ ń jogún ọmọ mi ló máa tún jogún ẹ̀. Ìṣẹ̀dá mi ò ní jẹ́ ń jogún ọmọ ìṣẹ̀dá gbogbo ẹ̀yin abiyamọ ayé òtítọ́ àtòdodo ẹ̀ ní jogún ọmọ yín. Mọ́mì ẹ jẹ́ ká máa sọ ká máa là á ní jogún ọmọ bẹ́ẹ̀ á máa jẹun ọmọ. Àbí á jẹun ọmọ. Ogún ọmọ yàtọ̀ tó ń jẹun ọmọ. Oúnjẹ ọmọ ò ní korò lẹ́nu gbogbo wa àwọn ò ní jogún ọmọ ò ní kú ká sọ pé ogún ọmọ ló kù. Ọmọ tí ẹ wá ní kú mọ́ àwa lórí wọn ò ní pa ọmọ tiwa bí kọ́ mọ́ òkú wọ́n pa ọmọ títí ẹ̀ ní ọmọ òkú wọ́n pa ni so wọn ò ní pa ọmọ mọ́ wa lọ́wọ́. Àmì Ọlọ́run o kò sẹ́ni tó ètì ẹ o ìwọ ọwọ́ rẹ òun ló ń dájọ́ fún ẹ bàbá Mohbad o. Ìwọ ló ń fi ara rẹ ló ń fi gbogbo àwọn èèyàn ló ń fi wọ́n sí dragging o ìwọ ló ń dàrin wa rújò sí alọ́ba lórí íńtánẹ́ẹ̀tì yìí o
jòsí alọ́ba bàbá Mohbad wọn ló dá wàhálà lẹ̀ kí gbogbo ayé máa gbọ́ o. ó mọ̀ọ́mọ̀ ṣe ṣó yẹn kí àwọn ajá ilé máa dráàgì mi ó fún wọn ṣòṣe ni ó yanṣẹ́ lé wọn lọ́wọ́ kán lè máa dráàgì ó wá náà máa lọ gbé onílé bóyá onílé ni bàbá yín bú bóyá bàbá mi ò lẹ́nu tèmi. wàá mọ sẹ́kẹ̀ tó máa ń bí mi inú tó máa ń sọ ni pé wọ́n fi òkú ọmọ òun wá owó. ìwọ náà mọ òkú ọmọ rẹ ò mọyì èrè tó ti jẹ lórí íńtánẹ́ẹ̀tì yìí ni bàbá Mohbad. ẹ ní kúre tẹ́ bá wá gbé mi mo wà náà àwọn 15 people tó wà nílé ni àbí kí náà ni mo ṣe ẹ ní kúre tẹ́ bá wá gbé mi kò ní yẹ yín tẹ́ bá ti wá gbé mi kẹ wá gbé mi lọ sí station yẹn kẹ wá lọ sọ nǹkan tí mo ṣe kò ní ra gbá fún gbogbo yín látòkèdélẹ̀ tẹ́ bá ti wá gbé mi mo rí comment section oyin kan wípé wetin onílé do for them torí mo wà ní location mo wá rí comment section yẹn ni mo fi ń wò pé ṣọ́nsàn kankan pa mi náà wọ́n fẹ́ wá gbé mi ẹ ní sóríire tẹ́ bá ti wá gbé mi kò ní yẹ gbogbo yín látòkèdélẹ̀ tẹ́ bá ti wá gbé ẹ ń ṣe èrè àwọn alágbàkú ẹ̀dá ẹ lọ gbé tó pa Mohbad àwọn tó wà nínú ilé ẹ lọ kó wọn onílé lẹ fẹ́ wá gbé ẹ rí pé kà níyín ẹ tún fowó Mohbad ẹ tún fi ń dojú ìjà kọ Ọlọ́run òbí gbogbo ilé kọ̀ọ̀kan. ẹ máa gbọ́ níjọ́ kìíní àná tí onílé lọ sí corona inquest tí ó bọ̀bọ̀ yìí sọ pé bàbá Mohbad rí òun pé ó sọ pé onílé wà ń bí ẹ rántí ọjọ́ yẹn. bẹ́ẹ̀ ni ṣé ẹ rántí. mo rántí mo wà lórí show. ó jọ gàtẹ́ òjọ gàtẹ́ ń sìn ṣé kò jọ pé wọ́n ń tájẹ̀tì láti gbé onílé fún kíni. kí ló nílé ṣe o. onílé ló bá ń ṣe rẹ́kọ̀dù ni onílé ló ṣe rẹ́kọ̀dù fún bàbá yín ṣèbẹ́ mi mo ṣe rẹ́kọ̀dù fún bàbá yín mi ò dẹ̀ lágrímẹ́ǹtì pẹ̀lú bàbá yín mo dẹ̀ ti da orin ẹ̀ sí bin tó mọ ibi tó ti lè ro orin ẹ̀ kó lọ ṣe bó bá ṣe wù ú. tó nílé ló pa Mohbad ni. bóyá mi àti wọn sáìn ní kọ́ńtà tó papọ̀ àbí mo sáìn ní. ó nílé ló ní kẹ́ ẹ rí dúdú ẹ̀jẹ̀ tó pọ̀ nínú ilé tẹ́ ẹ̀ sọ bẹ́jẹ̀ ṣe jáde fún wa ṣónílé wà nínú àwọn 15 people tó wà nínú ilé ṣónílé tẹ̀lé wọn lọ ṣónílé mọ Mohbad lójú ayé rẹ̀ àníkà níyín ìka ẹ̀dá òun níyín. ara máa drag onílé ìwọ náà tó wá máa drag onílé wà tó wá fẹ́ máa drag onílé kò lè jọ. kò tí anyway ẹ̀yin ẹ try wọ́n sí kẹ wá ríjà pọ́blíkì kẹ wá rí wàhálà sígbésí ayé yín ẹ̀yin tẹ́ ẹ̀ lójú títọ́kàn yín ò balẹ̀ yí ẹ̀yin ìka torí èmi ò mọ tó nílé ṣe o èmi ò mọ tó nílé ṣe o ìsọ̀rọ̀ ní gbèsí o ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ẹ má gbèsí ẹ ní o kò sẹ́ni tó gbẹnu ẹ̀ falágbàfọ̀ o because onílé ò sílé nígbà tọmọ yín kú o. yóò wà wá lágbára o. onílé ò sí nígbà tọmọ yín kú o. ìfà mo ṣe rí reason táwọn ọmọ ládùúrà fi sá sẹ́yìn mo ṣe rí reason tí wọ́n mi fi sọ statement tó sọ ni ẹ wá gbé mi fún kíni ẹ má bọ̀ kẹ́ wá gbé mi náà ṣe tàbá ti wá gbé mi débẹ̀ o kẹ́ sọ fún wọn wípé nínú gbogbo 15 people tó wà nílé òun wà ń bẹ̀ o òun ló pa ọmọ yín o kẹ́ wá sọ bẹ́ẹ̀ náà. onílé ṣe ẹ ti gbàgbé tí Wùmí sọ ni onílé Wùmí sọ yí pé bàbá ṣé ẹ fẹ́ pa Liam bẹ́ẹ̀ ṣe pa ọmọ yín ni ṣé ẹ fẹ́ pa Liam bẹ́ẹ̀ ṣe pa ọmọ yín ni lágbára Ọlọ́run aburú ò ní ṣọmọ rẹ Wùmí kò ní ṣọmọ ẹnì kankan nù wa kò sí bàbá yẹn gan lè wà nílé lọ́jọ́ yẹn gan. èwo la wá mọ̀ báyìí o èwo la mọ̀ báyìí o ikú tó pa Mohbad ló gbé wa jáde o orí DNA náà fẹ́ fi wá gúnlẹ̀ sí o kò sí tó kàn wá pẹ̀lú gbogbo yẹn o. ẹjọ ọmọ Àtìbà ẹ má bínú ẹjọ má bínú from what baba said nǹkan tó tí baba sọ torí ẹ mo ṣe béèrè lọ́wọ́ olórí ẹbí tọrọ bí amọmọ tí no ó ní gbogbo ohun tí mò ń ṣe wọ́n fẹ́ wá sọ di wọ́n fẹ́ fi ṣe crackers baba fẹ́ fi ọgbọ́n rékèrèkè because I heard when àwọn tó rán bíi Báyọ̀ olórí burúkú Báyọ̀ tó fi ń sọ pé bàbá ló kọ́kọ́ gbé petition lọ sí Àbújá wọ́n fẹ́ fi àrékèrèkè yẹn wá gba owó lọ́wọ́ public again this man is àgbáyàwó ni Joseph Aloba that statement alone mo note ẹ mo dẹ̀ mark ẹ is that why you want to drag olórí ẹbí bàbá wàá wọ kọ́mà ẹ ṣeun gan ẹ continue ma that's what I want to tell Olórebí. torí ẹ mo ti bèrè pé ọjọ́ wo lèmi tẹ̀ ti dá sọ̀rọ̀ ọjọ́ wo mo ti dá sọ̀rọ̀ wọn last tó fi ń sọ pé wọ́n fẹ́ wá gbé mi tó ń sọ pé kinní kan máa wá gbé onílé kí ló kàn ti tèmi pẹ̀lú justice for.
ìjọ ò lèmi gan ti abẹ́ẹ̀rí ìjọ wo mo ti dá sọ̀rọ̀ yín last kí ni ti tèmi pẹ̀lú ọ̀rọ̀ kéèsì yín tó fi wá jẹ́ wípé nínú ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí tí ó kàn yín lọ́wọ́ kàn yín lẹ́sẹ̀ yẹn lẹ́wà ń rí sọ ok ẹ fẹ́ máa fi ọlọ́pàá silence àwọn èèyàn àbí ẹ fẹ́ máa fọlọ́pàá intimidate àwọn èèyàn bring it on ẹ má bọ̀ kẹ́ wá gbé mi ọ̀dẹ̀ lèmi náà mùmú ni mí ṣe mọ̀ pé wèrè ni mí mi ò léyàn kankan fẹ́ wá gbé onílé fẹ́ gbé mi fún kínní ẹ jẹ́ mọ nǹkan tẹ́ ń sọ. òun lè ti gbọ́ láti ẹnu nílé yìí ẹ wá gbé o. onílé gbẹngbẹlẹ kù ni gbẹngbẹlẹ kù ni kẹ́ ẹ lọ gbónílé ẹ̀yin tẹ́ẹ̀mì tó kàn ẹ̀yin ìka ẹ̀dá ẹ lọ gbé àdúrà ọmọ yín tó ń bẹ́nu iléeṣẹ́ ti fọlọ́pàá gbé ìyàwó ọmọ yín tó wà nínú ilé gbà tí Mohbad kú sí ti fọlọ́pàá gbé. ọmọ Àtìbà ẹjọ́ ẹ̀kọ́ ṣebí tí ó bá sí ẹjọ́ Yọ̀mí tó lọ dá wàhálà lẹ̀ Yọ̀mí ló fún lọ́rọ̀ sọ ẹjọ́ ẹ̀kọ́ ìyẹn ló ṣe nǹkan tó expect náà ni pé kájà àgbà tí ò tolé àgbà rádaràdà. bẹ́ẹ̀ni wàláì. Like clean it or not? òun náà ti rí i pé Mr. Abbas yẹ mute o. You want me clean it? ẹjọ́ ẹni tó wà bẹ́ẹ̀ Abbas. ẹjọ́ sà kíní screen record ibi tán ti sọ statement yẹn ẹjọ́ ẹ bá mi send ẹ èmi fúnra mi máa dá lágbọn. wọ́n ní Báyọ̀ ló sọ èmi ò mọ èmi bí lèmi wà. ẹni tó sọ náà ibi tán ti sọ ẹ bá mi send ẹ èmi fúnra mi máa dá lágbọn lọ́jọ́ Monday máa lọ make report lé lórí ó dàbí pé ń ṣe èrè mo jẹ́ ọ̀dẹ̀ àbí mo jẹ́ nánàmù máa fọlọ́pàá nílùú tó lọ́ba tó ní tóyè tó níjọba. bandit ń gbé àwọn èèyàn ọlọ́pàá lẹ́yìn náà tó fẹ́ fi gbé àwọn èèyàn orí yín ti yí dànù abẹ́ẹ̀rí. wọ́n dín chinchin lórí wọn ni. kí wàá lọ fagolo bọ́ǹfìtà borí àgbà. Dàrósà ń bẹ́nu ilé ẹ̀ àrẹ́sì Dàrósà spending tán jọ lọ patí tán jọ wọlé tó pe nọ́ọ̀sì ẹ̀ àrẹ́sì spending. Wùmí tún sọ̀rọ̀ ní tíìmù àwọn Wùmí wọ́n ní jáwọ́ lè rí kí bàbá yìí sọ̀rọ̀ nípa nọ́ọ̀sì wọ́n ló sọ̀rọ̀ nípa nọ́ọ̀sì tí wọ́n ló wọlé torí according to the story fíìmù olórí burúkú tẹ̀ ń kọ fún wa láti 2023 fíìmù rọ́ọ̀yín tó yẹ pọ́lọ̀ ló mọ rọ́ọ̀yín tí gbogbo ayé ó dẹ̀ padà mọ́rọ́ tẹ̀ ń pa tẹ̀ wà nínú òkùnkùn tẹ̀ ń tafà sínú ìmọ́lẹ̀ tẹ̀ ń dísìfù pọ́plíkì tẹ́ ń kọ fíìmù wèrè tó yẹ pé tẹ́ bá kọ sísìn fíìmù olórí burúkú yín tẹ́ ń kọ sísìn fíìmù sísìn fíìmù tí ò ní bá yín dalẹ̀ tẹ́ ń kọ tẹ́ ń narẹ́tì ró olórí burúkú fún wa lójoojúmọ́ tó yẹ pé tẹ́ bá gbé wá lónìí bí ilẹ̀ máa gbé wá lọ́la. Wùmí níjọ́ wo ló rí kí bàbá yìí sọ̀rọ̀ nípa nọ́ọ̀sì kí ló ṣẹlẹ̀ sí nọ́ọ̀sì Fèyíṣará tẹ́ ẹ sọ fún wa pé òun ló wọlé tó fún Mohbad lábẹ́rẹ́ tó rí àti lára ẹ̀ according to story tẹ́ sọ fún wa àwo ò dẹ̀ báyìí story yín àwo ò gbà á torí tí mo tó ẹ pé nọ́ọ̀sì ló fún Mohbad lábẹ́rẹ́ níbo lẹ̀jẹ̀ ti wá ẹ̀jẹ̀ tẹ́ ló pọ̀ jossy ìwọ ló sọ bẹ́ẹ̀ olórí duvet tó soak with blood kẹ́jẹ̀ tó pọ̀ láì ṣe pé wọ́n àwọn apẹran tá wọnú ilé pa Mohbad níbo la dúró ẹ̀jẹ̀ yẹn ti jáde níbo la ti rẹ́jẹ̀ Ṣadé àbúrò ìyá Mohbad náà lòun wọlé òun bá àǹtí òun ìyẹn Bọ́sẹ̀ Alọ́ba tó ń fọdún fè ẹ̀jẹ̀ internet will never forget your family gbogbo tẹ́ ẹ ṣe pátápátá íńtánẹ́ẹ̀tì ò ní gbàgbé a dẹ̀ máa sọ gbogbo ayé dẹ̀ máa gbọ́ Ṣadé àbúrò ya Mohbad ó lóun bá ya Mohbad tó ń fọdún ve ẹ̀jẹ̀ òun wá bí àǹtí òun pé kí ló ṣẹlẹ̀ tẹ́jẹ̀ fi pọ̀ báyìí ṣé abẹ́rẹ́ tí nurse Fèyíṣará fún Mohbad ló jẹ́ kẹ́jẹ̀ máa jáde ní gbogbo ara Mohbad ni níbo lẹ̀jẹ̀ ti jáde Jossy Wùmí Àdúrà Dàrósà spending àti gbogbo ẹ̀yin tó kù tẹ́ wà nínú ilé kí lẹ ṣe fún Mohbad tẹ́jẹ̀ fi pọ̀ báyìí tádúró ẹ̀jẹ̀ tí Jossy sọ yí pé òun rí dúfí ẹ̀jẹ̀ tó sóòkì pẹ̀lú blọ́ọ̀dù tí Ṣadé àbúrò ìyá Mohbad tó fi sọ pé
Bọ́sẹ̀ ìyá Mohbad ń fọdún vé ẹ̀jẹ̀. DJ Bami gbogbo wọn tó wà nílé kí lẹ fi ṣe Mohbad. Kí lorúkọ ètò DJ Bami kí lorúkọ ètò tó náà ti sá lọ sí London yẹn gbogbo yín kí lẹ ṣe fún Mohbad. Ọlọ́run ó bí yín o. Kí lẹ porúkọ rẹ̀? Ṣé lifestyle àbí kí ló ń porúkọ ẹ̀? Lifestyle. Adé West. Àdúrà. DJ Bami. Wùmí. Kí ló ṣẹlẹ̀ sọ́kọ rẹ nínú ilé tẹ́jẹ̀ fi pọ̀? Bàbá ọkọ rẹ lòun rí dúfí ẹ̀jẹ̀. Àbúrò ìyá ọkọ rẹ ó lòun rí tí ìyá ọkọ rẹ fọdún vé ẹ̀jẹ̀. Àti Ṣèyí gbogbo yín kí lẹ fi ṣe Mohbad. Níbo lẹ̀jẹ̀ ti jáde? Ṣé nọ́ọ̀sì Fèyí Ṣará tó wá fún Mohbad ní injection lọ́wọ́ pé ẹ kàn pé nọ́ọ̀sì kó wá fún ní injection? Ṣé ibẹ̀ ládùúrú ẹ̀jẹ̀ ti jáde? Ṣé injection tí wọ́n fún Mohbad ló bí adúrú ẹ̀jẹ̀ tẹ́ ẹ rí nínú ilé tẹ́jẹ̀ kúnnú duvet tíya Mohbad náà ń fọdún vé ẹ̀jẹ̀ ọmọ rẹ̀? Ẹ ní lọ́rùn ayé tẹ́ ẹ ní náà ní ayé yìí gan ẹ̀dẹ̀ ní rí ìlú gbádùn. Àfi tẹ́ ẹ bá jáde tẹ́ ẹ sọ ikú tó pa ìlérí Olúwa. Torí pé ẹ̀jẹ̀ Mohbad ó ń sunkún ìdájọ́. Ẹ̀jẹ̀ Mohbad ó ń sunkún fún ẹ̀san. Níbi tó ti yẹ kẹ́ ẹ rò ẹ kàn rí pé gbogbo wa ń pariwo ẹ máa wò pé à ń fẹ́ fún àbí dey play. Ọlọ́run Mohbad kì í ṣe Ọlọ́run tó lè jẹ́ kí ìyà jẹ láyé. Òun lẹ ṣe máa rí pé bẹ́ẹ̀ ṣe yìn lọlẹ̀ lọ́lọ́run bá yín sókè. Bẹ́ẹ̀ ṣe ń dọwọ́ bò tẹ́ ẹ fẹ́ kí gbogbo ẹ̀ lọlẹ̀ tẹ́ ẹ fẹ́ kí everybody gbàgbé kán má sọ ń parẹ̀ mọ́ bẹ́ẹ̀ lọ́lọ́run yín sókè. Kì í ṣe àwa ẹ kàn máa sunkún ẹ kàn máa pariwo pé ẹ kàn máa palantia ni. Kì í ṣàwa. Ọlọ́run Mohbad ló ń ṣèdájọ́. Ọlọ́run Mohbad ló ń sọ̀rọ̀. Ìṣẹ̀dá Mohbad ló ń sunkún ẹ̀san torí wọ́n ikú òjijì ló pa Mohbad. Ikú àìròtẹ́lẹ̀ ló pa Mohbad. Ẹ sáré fi kú tó yára ẹ sáré fi pa ẹ sáré mú kúrò nílé ayé lójijì. Gbogbo yín dẹ̀ ti ṣe family meeting. Ẹ wọlé òkú ọmọ 26 years old. Ẹ bá lọ́ọ̀yà. Ẹ bá gbogbo àwọn èèyàn. Ẹ̀yin gangan jossy gangan sọ yí pé èèyàn tóun bá nínú ilé Mohbad ó tó 100. Wọ́n ti arrange àfáàlẹ̀. Everybody ti kúnnú ilé. Lọ́mọ tí ò sí kìtì nǹkan kan ò ṣe. Ọlọ́run mà ṣàánú o. Ẹ wá jáde ẹ wá ń kúkú sórí irọ́ fáwa. Ní tí gbogbo yín ti jọmọ̀ tẹ́ ẹ ti jókòó family meeting tẹ́ ẹ ti sọ láàrin ara yín. Tẹ́ ẹ ti mọ kú tó pọ̀ mọ́ yín. Ṣùgbọ́n torí pé wọ́n dá owó fún Wùmí lórí íńtánẹ́ẹ̀tì wọ́n ṣàánú Wùmí gbà yẹn ẹ̀yin náà fẹ́ jáde ẹ fẹ́ wá gba tiyín. Ẹ wá deceive public. DJ YK ẹ múlẹ̀ fún wa. Ẹ̀ẹ̀kan la tọ́nidó máa ń tọ́nidó mọ́ now. You cannot lie forever because kò ń ṣe gbogbo wa lọ́dẹ. Tẹ́ bá mú múgùn yín àwọn tó máa já nínú múgùn máa padà já. Ara àwọn tó já àwọn làwa wà. Àwọn ò báyìí gbogbo àìdíà olórí burúkú tẹ̀sán àwọn ò gbárọ̀ yín wọlé. Àgbá wọlé. Ọmọ lọmọ ń jẹ́ kò sí tó kàn wá nípa DNA. Tẹ́ bá sọ kú tó pa Mohbad gẹ́gẹ́ bí ẹ ṣe sọ yí pé àlè ló wọlé tó pa ọmọ yín. Ẹ dárúkọ àlè tó wọlé tó pa Mohbad fún wa. Kẹ́ wá wò bóyá gbogbo ayé ò ní fèsì àlè. Tí gbogbo ayé bá wá fèsì àlè ṣe wá máa bèrè pa DNA. Àti ìmọ̀kú tó pa Mohbad ẹ bá wá sọ̀rọ̀ kí ló kàn wá pẹ̀lú gbogbo yẹn. Ṣé Mohbad jáde nígbà tó wà láyé tó ó sọ pé nǹkan lòun bí Liam ni. Àbá agbọ́ lẹ́niwẹ̀ pé Mohbad àti Wùmí wọ́n jà sí Liam. Kí ló kàn wá pẹ̀lú gbogbo bullshit yẹn. Ikú tó pa Mohbad làwa ń bèrè náà. Ẹ tún wá divert wa lọ síbòmíì. Ẹ wá rò pé gbogbo èèyàn ló máa sùn tó máa kọrí síbì kan náà bíi ti yín. Kì í ṣe gbogbo èèyàn ló máa like tí mò ń sọ. Kì í ṣe gbogbo èèyàn ló máa accept tí mò ń sọ. That is your own cup of tea. My own opinion, my own option.
tí mo rí tí mo dẹ̀ dúró kálukú mọ tó jáde fún Mohbad fún àwọn èmi gẹ́gẹ́ bí ẹnìkan kò sí tó kàn mí pẹ̀lú DNA Mohbad kò sí tó kàn mí ọmọ lọmọ ń jẹ́ Ọlọ́run ló mọ ọmọ kan nínú ọmọ àlè sòfà tí Mohbad ò ti gbé Wùmí lọ lójú ayé kó gbé lọ sí kóòtù kó sọ yí pé òun kọ́ lòun bí Liam kò kan ayé tí Mohbad kọ́ bá ló bí Liam tó bá adopt Liam ṣé Liam ò ní right nínú property rẹ̀ ni ṣé Wùmí ò ní right nínú property rẹ̀ ni tẹ́ bá gba ìdájọ́ òdodo ṣe bẹ́ẹ̀ máa jọ ṣé bó bá ṣe tó àti bó bá ṣe yẹ láàrin ara yín ni kí wá ló wá ṣẹlẹ̀ nígbà tó wà àtìyàwó rẹ̀ fẹ́ yín fọra wọn kí lóòótọ́ bàbá ọmọ ló tọ́jú ọmọ accepted ìyá ọmọ náà dẹ̀ ṣe tiẹ̀ accepted wá lè wá jáde ká bàbá wa sọ yí pé kinní kan ló ṣẹlẹ̀ dẹ̀ pakọ̀ níbo lẹ̀jẹ̀ ti jáde làwa ń béèrè ikú wo ló pa Mohbad làwa ń béèrè kí ló fa adúrú ẹ̀jẹ̀ tẹ́ rí nínú duvet òun làwa ń béèrè kò sí tó kàn wá pẹ̀lú paternity Liam o kò kàn wá o ọmọlọmọ ń jẹ́ fọmọlọmọ lọ́rùn sílẹ̀ tẹ́ bá sọ kú tó pa Mohbad tán àlè tẹ́ ló pa Mohbad tẹ́ bá jáde tẹ́ bá sọ nígbà tó ti mọ kú tó pọmọ rẹ kí ló yẹ tó ń da public láàmú nígbà tó ti mọ kú tó pọmọ rẹ kí ló yẹ tó ń fòrò ara rẹ láì ṣe gbogbo public jáde kó o sọ àlè tó pọmọ rẹ àlè tó wọlé tó wá bẹ́ẹ̀ lọ́rùn tó wá bẹ́ẹ̀ lórí tí gbogbo ẹ̀jẹ̀ fi pọ̀ tó bẹ́ẹ̀ yẹn jáde kó o sọ fún wa tó bá dẹ̀ sọ àlè tó pọmọ rẹ fún wa àwa wò pé ìgbà tó wù mí fi tó ti ń yàn lé o tá a ti rálè tó pa Mohbad o definitely Mohbad kọ́ ni ó ní Liam ó wá lè wá bẹ̀rẹ̀ DNA kí ló sún wa débi oní DNA dé ṣé DNA ló gbé wa jáde ni tẹ́ fi ń polongo ọmọ ọlọ́mọ káàkiri lójoojúmọ́ eléyìí tí wá jẹ́ ká rí báyìí ipe property òun ni àbá Mohbad wá after Wùmí mọ́ ṣe DNA kankan tó bá yẹ pé wọ́n fẹ́ rí ọjẹ tóòtọ́ tíwọ náà sì mọ kú tó pọkọ rẹ tíwọ náà ò jáde tó jọ wà láàrin ara yín gbogbo yín pátá lọ́lọ́run òbí ṣùgbọ́n torí pé tíwọ náà ò bá jẹ́ ìkà táwọn ẹbí tiẹ̀ náà tó bí ẹ Wùmí tí wò bá kí ń ṣe ìkà tó bá yẹ pé àwọn ẹbí gidi ló bí wọ náà ilé gidi ló ti jáde wá tó dẹ̀ rántí ìpìlẹ̀ṣẹ̀ wo àti Mohbad tó rántí ibi tẹ́ ẹ ti ń jọ ń bára yín bọ̀ tó dẹ̀ rántí pé kò sí tó bá pẹ́ tó bá yá ibi tí Mohbad lọ ìwọ náà lọ́jọ́ kan tó wo wàhálà tọmọ yẹn ṣe láàárọ̀ lọ́sàn-án lálẹ́ you will please and I beg you with God do the needful gbogbo bí tó bá mọ̀ pọ̀rọ̀ ìtakú sí lọ ṣàtúnṣe o lọ ṣàtúnṣe lọ ṣe àtúnṣe o kí ọmọ yìí kó rí ìdájọ́ òdodo kí wọ́n lè lọ sin kó lè ní fọkànbalẹ̀ láti 2023 torí ìwọ gẹ́gẹ́ bí ìyàwó ìwọ gangan ló yẹ kó máa fáìtì fọ́kọ ẹ kó máa jà fún kó máa ṣe ṣùgbọ́n tẹ́lẹ̀ tọ́rọ̀ yìí ò tí ì yé mi òun lèmi máa ń wá dáadáa fún ẹ o ṣùgbọ́n gbà tó ti yé mi tí mo mọ̀ pé gbogbo yín pátápátá àti wọ ìyàwó o àtàbúrò ọkọ o àti bàbá ọkọ o àti ìyá ọkọ o gbogbo yín pátá lẹ mọ̀ kú tó pa Mohbad ẹjọ́ mọ̀ ní ẹ ti jọ mọ̀ láàrin ara yín ẹ mọ̀ kú tó pẹ́ mọ̀ tó ṣẹlẹ̀ ẹ kàn decide láti jáde wá sí public láti wá deceive public láti lè rí owó gbà ilé ta èkíní kan tá a bá fi tọ́mọ ìrì ní òwò owó ayé lówó public adìẹ ìrànà ni kì í ṣohun àjẹgbé tẹ́ ẹ̀ bá ṣe lọ́nà òtítọ́ ẹ̀ lè fi fọkàn balẹ̀ náà kì í ṣe pé kò sí bí ẹ ṣe fẹ́ ṣe kò sí tẹ́ ẹ fẹ́ fi ṣe tó fẹ́ yọrí sí dáadáa torí pé ẹlòmíì tó dá 500 naira tó dá 1000 tó fi omi ẹkún dá owó ó wà nínú owó tí wọ́n gbà ẹ wá gbàdúró owó bẹ́yẹn náà tán ojú kan náà láti ń yí àmọ́ kú tó pa Mohbad dọ́là in tó ṣẹlẹ̀ sí Mohbad nínú ilé àmọ́ dọ́là Wùmí tún wá challenge bàbá Mohbad ó ní níbo lẹ ti rí kí bàbá Mohbad sọ̀rọ̀ nípa nọ́ọ̀sì rí ẹ̀yin blogger bàbá Mohbad náà ẹ̀ kígbe pé òótọ́ ni bàbá ẹ wà kí ló ṣẹlẹ̀ sí nọ́ọ̀sì Fèyíṣará kí ló ṣẹlẹ̀ tẹ́ ẹ sọ̀rọ̀ nípa nọ́ọ̀sì tí
ó bá dẹ̀ kì í ṣe nọ́ọ̀sì kí ló ṣẹlẹ̀ tẹ́ ẹ̀ sùn Wùmí kó sọ kú tó pọkọ ẹ̀ tẹ́jẹ̀ fi pọ̀ kí ló ṣẹlẹ̀ tẹ́ ẹ̀ sùn àdúrà kí ló ṣẹlẹ̀ tẹ́ ẹ̀ àrẹ́sì gbogbo àwọn tó wà nínú ilé kẹ́ ẹ pariwo kọ́ bá yín gbé gbogbo àwọn tó wà nínú ilé DJ Bami àti Spending àti gbogbo wọn they are working free àwọn tó wá ń jà fún justice lẹ́yìn lẹ́ fẹ́ dojú ìjà kọ ṣé ẹ rí pé ìbínú Ọlọ́run lẹ ń wá ni ṣẹ́yìn gangan ká ẹ mọ́kànmọ́ tiẹ̀ sọ fún yín ẹ rí pé ìbínú Ọlọ́run lẹ ń wá torí ètò yẹ kẹ́ ẹ rán ètò yẹ kẹ́ ẹ fèsì ẹ̀ àwa lẹ wá sọ pé ẹ fẹ́ máa dojú ìjà kọ ìbínú Ọlọ́run lẹ ń wá ẹ dẹ̀ rí àjàfi tẹ́ ẹ bá jáde tẹ́ ẹ sọ ikú tó pa ìlérí Olúwa Promise Mohbad ọmọ ìwọ jossy aloba ọmọ bọ́sẹ̀ tẹ́yìn méjèèjì tẹ́ ẹ jọ rí dúfí ẹ̀jẹ̀ tẹ́ ẹ bò mọ́ra tẹ́ ẹ bá jáde tẹ́ ẹ sọ kú tó pa fún wa ló kù I mute my mic láti ẹ ṣe everybody. Ní ọ̀gá tó sọ̀rọ̀ tí tó máa lọ́jà rẹ̀. lórí ẹbí ẹ máa lọ gbogbo nǹkan tó wà lọ́kàn mi ni ọmọ àtìbá ti sọ. All right. Yeah. All right, sir. Number 1. Ẹ̀yin ajá jossy. Èmi náà tí mú sọ́wọ́ o. Ìkó ń déwájú ń dẹjọ́ ń dẹ́yìn ń dasọ̀ mò ń bá yín dè mọ́lẹ̀ o. Màá bá yín join ní gbogbo ibi tí bàbá yín ti bú mi tó ti kọ́kọ́ bú mi. Kẹ́yìn náà máa join ní tọ̀dọ̀ tèmi. Dublin tẹ́ bá dẹ̀ ní èdè àdírẹ́sì mi. Thank you, Ọmọ Àtìbà. May God continue to bless you. So, bóyá jẹ́ ni ẹ̀ mọ́ mi. Dára tí Ọlọ́run wà pẹ̀lú yín ààbò Ọlọ́run á dájú lórí yín á dájú lórí gbogbo wa o. Àmì jàre ìyá mi. Àmì thank you very much. Ẹ ṣé gan. Ó dára. All right, sir. Number 1. Send ẹ wo date. Àná ló send ẹ o. Ẹ wo ìyàwó Timothy Adégòkè bó ṣe máa ń check on mi láti ìgbà yẹn. Ó kàn máa dédé check on mi. Ẹ̀gbọ́n Timothy Adégòkè náà láti jọ justice wọn yẹn. Òun ni ó ṣàtèmi àti ẹni o. Ẹ ti rí àwọn tó mú ore nìyẹn, àwọn tó mọ̀ wá, tó mọ̀ wá, tó mọ̀ wá, tó mọ̀ wá. Àwọn nìyẹn. The mistake ló fi gòkè. DNA test. Nobody can force you. Ó ti yẹ DNA test kọ́ ló jẹ́ kí èmi àti ẹ ní issue. DNA test kọ́ ni mo fi dárúkọ ẹ. Justice for Mohbad ní ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀. Kò sí nǹkan tó kàn mí pẹ̀lú bóyá o ṣe DNA test àbó o ṣe DNA test. O ṣe o kò kàn mí. O ṣe o kò kàn mí. Wàhálà àtọ̀dọ̀ títí ẹni ẹbí kọ́ èmi ò mọ̀ pé ogún. Èmi ò mọ̀ pé ogún náà ń jà fún. Èmi rò pé wọ́n ń jà fókù ọmọ wọn ni. Ó dàbọ̀. Ó dàbọ̀.